Ara yeng ngari dis ge ye tioni kam yeng am ga dahile oye o wala dan ko gbenja o ya mama ye gala wala lo àti ẹ̀ mọ̀ bóyá ká mọ̀ dúpẹ́ ni àbí ká mọ̀ ṣàròyé ṣùgbọ́n ọpẹ́ náà là mọ̀ dá nínú àwọn méje tí wọ́n kó lọ ní Ekwa Church ní Kogi láìpẹ́ yìí wọ́n ní wọ́n ti rí àwọn méje gbà padà mo wá wò wọ́n báyìí omi lásán mi rò pọ̀n fún wọn mú ń bẹ̀. Wọ́n lọ sìnkú 31 nígbèkùn wọn àtọmọdé àtàgbà irú ayé wò lélẹ̀ ní Nàìjíríà báyìí. Ó tojú sún mi mo kí yín káàbọ̀ sínú ìpàdé aláyọ̀ tòní o ẹ jẹ́ wá tibẹ̀ kárẹ́ sọdá sí Kwara. Àná lámúròyìn kan wá fún yín nípa ìyá oníṣẹ̀ṣe kan tí wọ́n rè sọdún nílùú wọn kán tó padà dé wọ́n ti juná sí ibùjókòó wọn ní Ìlọrin. Wọ́n wá ké gbàjarì fàráyé bẹ́ẹ̀ náà ni wọ́n dárúkọ àwọn kan wípé àwọn kan náà wá dúnkokò lajà mọ́ wọn ṣùgbọ́n ẹ jẹ́ fún yín lọ́pdẹ̀tì inú wa dùn láti sọ fún yín pé àwọn ọlọ́pàá Ìlọrin wọ́n ti fi tó wa létí pé gbogbo àwọn tó ń dárúkọ pátápátá náà ti rè kó náà ti invite sí station lára wọn ní Alhaji Saliu Saka wọn lọ́mọ 63 years old ní Alhaji Abubakar Saliu wọn ní 58 years old ní Alhaji Yekini Ọlọ́run tẹ̀lé 67 láwọn àgbàlagbà yìí làwọn abáǹdì irú nǹkan báyìí ṣùgbọ́n bó ló ṣe wá jẹ́ wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n láwọn ò tiẹ̀ ní nọ́mbẹ̀ wọ́n láwọn ò faná sílé yẹn torí wọ́n ti já náà ẹ̀já gbọ́ díẹ̀ ń bẹ́ẹ̀. Ṣé lójú tó ṣẹlẹ̀ sáwọn kan bẹ tẹ fura sí àbí tẹ pé. èèyàn community bí wọ́n ti sọ̀sọ́lẹ̀ sí mi náà ni mo mọ èmi sí òní wọ́n ti sọ wí yẹn bá ti jólè mi èyí sáà kúrò níta lè kókò. ok àwọn community sọ fún yín pé tẹ́ bá jó ilé yín. ṣe bí èyí sáà kúrò lẹ́nu ìbá ká mi pé kún ṣiṣẹ́ ṣe kún kó ṣẹṣẹ kó nísàlẹ̀ kókò. ok jẹ́ pé nítorí ìṣẹ̀ṣẹ̀ wọn fi wá dáná sun lẹ́yìn. bẹ́ẹ̀ ni torí Ọlọ́run tí wọ́n mẹ́sàn-án náà. àbọ̀yọ àti gbogbo àgbáyọ a ti wà ní ilé ìyá yẹn láwàtà jẹ́ àjọ oníṣẹ̀ṣe ní Kwara State ní ọ̀dọ̀ ìyá yẹn láwa yìí tó gbogbo ilé ìyá yẹn ọ̀dọ̀ ìyá yẹn ni a wà báyìí ẹ wo gbogbo àjọ oníṣẹ̀ṣe ní Kwara State àti wà ní bíbá yẹn sọ ìyá mi ìyá tí ó ní ilé náà rèé gbogbo àwọn tí ń bẹnu lé gbogbo àwọn tí fi àwọn nǹkan owó ńláńlá gbogbo ẹ̀ ló ti ẹ̀ ń sọ. Ó náà lẹ ti rí oṣù mọ́ àwọn ọmọ Nàìjíríà wá advice wọn àtàwọn oníṣẹ̀ṣe tó jẹ́ ẹgbẹ́ wọn wípé wọ́n ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kù dìde ṣùgbọ́n kán má fi ṣe àròyé nìkan pé kán má fi ṣe ọ̀rọ̀ orí agbágbé nìkan kán náà gbégbèsè bí àwọn ọlọ́pàá ṣe wá rè mú àwọn yẹn báyìí pé kán náà dá owó jọ kán ṣùgbà tí ìyá yìí bó ṣe lé ẹjọ́ wọn ní kán gbà lọ. Mo ní ó dáa yóò ṣeé ṣe lágbára Ọlọ́run kán bẹ àwọn alálẹ̀ tí wọ́n já kó ń bẹ já wá dé Èkó lórí ọ̀rọ̀ wípé àwọn ọmọ Ìgbò wọ́n lọ sí ìlú wọn wọ́n rè sọdún Kérésìmesì Èkó ti dáhóró Èkó ti empty wọ́n mọ̀ tí ń ṣe challenge rẹ̀ mo ní tí Èkó bá tún bẹ̀rẹ̀ pẹ̀lú wọn tó kó wọn ní ìsìn tàbí tán ní kan dán mo ní wọ́n tún mọ̀ complain àwọn náà ń tọ́jà Èkó ẹ̀yin ọmọ Èkó ẹgbẹ́ ọ̀sẹ̀ kò empty. This is me live at Lagos Jibowu. Anybody wey talk say no be Igbo get Lagos na lie the person lie challenge me at the comment section. Igbo people don go Christmas see as Lagos dry see am this is Jibowu see as Lagos dry. Lagos dry wọ́n mọ̀ ṣe dirty December bẹ́ẹ̀ bó ti ẹ̀ jẹ́ wípé dirty December ọ̀hún Davido ti sọ wípé kò wá lẹ̀ tó ẹ jẹ́ wá lọ owó ohun tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ibi tí àwọn èrò pọ̀ sí ní nǹkan bíi ọjọ́ 4 sẹ́yìn kẹ́ ẹ lè bá a mọ̀ wípé àdúgbò ibi táwọn ọmọ Ìgbò pọ̀ sí ibẹ̀ ni ó ṣe bí ẹni wípé kò sí èèyàn bẹ́ẹ̀ lóòótọ́. mo rò pé léyìí ni ó ń pa wọ́n lọ́tí ló ń pa wọ́n lóyè ló ń jẹ́ kínú wọn máa dùn àjẹ́ wípé wọn fẹ́ Èkó fẹ́ rere torí ó sì jẹ́ wípé wọ́n ń sọ pé Èkó kékòó empty ṣé wọ́n fẹ́ kékòó empty ni tí kò bá kẹ̀dẹ̀ wá empty wọn ń kọ́. Please, if you don't have anything to do in Balogun market, please, I beg you in the name of God, do not bother coming to the market. And look at that white one, this one, keke almost, they didn't go. What are you people buying? ẹdún ní nègó náà ń fàyìn ó náà ń báyìn inú mi dùn pé ọmọ Ìgbò náà ló ṣe narration fídíò yìí òun náà ló gbé fídíò yìí jáde kó lọ léǹtì ẹ ní ṣé ẹ rí àwọn ọmọ Ìgbò yìí wọ́n gọ̀ wọ́n fẹnu gbogbo wọn kọ́ àbí ọ̀pọ̀lọpọ̀ wọn gọ irú eléyìí tó sí fídíò yìí wọ́n gọ̀ wọ́n fẹnu ọ̀rà ṣùgbọ́n ìkànnì wọn náà ti wá dán lóhùn inú ẹgbẹ́ APC ló ń wà òun lẹ̀ mọ́ Yorùbá pẹ́kípẹ́kí Ìgbòkúé ìmọ̀ sọ̀rọ̀ sí wọn gan pàápàá jùlọ tó bá ti kófìrí àwọn obedient ó ti dán lóhùn ó ní kò sí tó ṣèkó ẹ jẹ́ wá dé ọba lè ń dé Èkó empty ìdọ̀tí Èkó kí ló dé tọ́ba lè ń dé rí báyìí wọ́n ní kọ́ọ̀tì wọ́n láwọn tí wọ́n ti lé lábẹ́ bridge wọ́n ní wọ́n lọ wọ́n náà ń padà síbẹ̀ náà ni.
eléyìí lágbára o. Èkó náà láti wá ó níbi tá a ti kófìrí mọ́tò Toyota kan nínú ìjàmbá ojú pópónà. Ẹ wo kọ̀ǹténà tó rélu mọ́tò ó sì pa pẹlẹbẹ, ṣùgbọ́n wọ́n ní èèyàn abẹ yìí o. Ẹ jẹ́ àwọ̀ bó ṣe lọ káfojú ló ń jẹ o. God of Jesus, my two, this happening live with my two. My two now, this is happening live. Hey, it's happening my two now. No. Hey, Jehovah, I want to take this up. My two náà ló ti ń ṣẹlẹ̀ tó sì fi fọ́nrán ìránṣẹ́ sí mi. Ó ló ṣe ṣẹlẹ̀ gangan nínú January ni. Mo ní kò tiẹ̀ sáríyànjiyàn ń bẹ̀ kó à nídìí déètì. Tèmi ni wípé a fẹ́ rí mírèkù bọ́lọ́hún ṣe kó ẹni yọ. Ẹ jẹ́ àmọ́ sọ́ra wé mi súnmọ́ àwọn mọ́tò tí wọ́n gbé kínní mi súnmọ́ wọn. Mọ́ wà níwájú ọ̀ràn, mọ́ wà lẹ́yìn, mọ́ wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀ràn ni, mọ́ wulẹ̀ tẹ̀lé wọn, mọ́ rìn jìnnà sí wọn ni, mọ́ rìn súnmọ́ wọn. Ṣùgbọ́n tí mo like spirit ọmọ Nàìjíríà sí náà rè o. Pàápàá wọ́n ti ṣùgbà tí wọ́n. Àwọn náà ti ń wọ́n sáàmọ̀ wò ẹ mọ́ rọra kíkiní ìmọ̀túnrẹ́ yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá a ṣe gbọ́ o. Wọ́n ní Ọlọ́run ní ẹ̀mí arákùnrin lò. Wọ́n ní ó jáde láàyè. Kankan ò sì ṣe. Inú mi dùn, ayọ̀ mi kún. Ọlọ́run tóbi, ẹ kí hallelujah, ẹ̀yin Jésù lógo, ẹni Elédùmarè ó ṣé o. Ìwọ Ọlọ́run ní agbára o. Ó jáde o. Kankan ò ṣe o. Wọ́n ń yẹ̀ wò ni. Ẹ bu yẹ̀pẹ̀ sí lára o. Ọlọ́run ó ṣe wo mọ́tò bó ṣe rẹ́. Ìwọ Ọlọ́run sì kó yọ. Oh my God. Mo wà emotional. Oh God, thank you. Wọ́n ló dífá fún update ti Anthony Joshua mọ́dẹ̀tì bọ́ o. Àwọn ará UK wọ́n ti ń wọlé sí Nàìjíríà, pàápàá jùlọ àwọn oníròyìn wọn, àwọn journalist. Wọ́n náà fẹ́ mójú ajé kò ní sọ, àwọn fẹ́ wo ibẹ̀ gangan ibi tó ti ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá rí nǹkan rí, tẹ́ ẹ bá rí nǹkan sọ, tẹ́ ẹ bá rí àṣírí tó tú lórí ọ̀rọ̀ ti àwọn road safety náà tí wọ́n sàn wátàmọ́ àtàmọ́ wọ́n fẹ́ dá gbogbo ọ̀rọ̀ sórí driver. Ojú gbà mí tí fún road safety Nàìjíríà. À ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní pẹ́. Ẹ jẹ́ á wá dé ọ̀dọ̀ arábìnrin kan tí ń sọ̀rọ̀ lórí dirty December. Ó lóun wá lo ọ̀sẹ̀ bíi mélòó kan Nàìjíríà. Ó lóun wá disappointed nínú dirty December. Mo ní Davido náà sọ bẹ́ẹ̀. Ó ní àwọn bẹ́gàsì atọrọjẹ ó náà ti pọ̀jù Nàìjíríà. So I just got back from Dirty December. I spent 16 days in Nigeria and it was way too long. But let me tell you what I realized while being there, because I have a lot to say. One, there's no constant Wi-Fi. Wi-Fi is like Hunger Games. Service is terrible. Two, they put spice in every single thing. I get it. It's Nigeria, the motherland. But not everybody eats spicy food. I was struggling. I do not eat spicy food. Me and my stomach was going to war, okay? 3, somebody's always asking you to bless them for Christmas, bless them for New Year. What about me? I want to be blessed. I ain't got no money. I'm here to have a good time. Money has run me dry. Everyone is literally always asking for money. Náà láti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn jẹ́ kí èmi náà fọ́ balẹ̀ kí n fẹ́ yọ kan sí bá àti ẹ̀sìn bẹ́ẹ̀, ṣùgbọ́n ìròyìn tèmi náà ń gbọ́ lára àwọn tó lọ lé. Àwọn ò lọ fún dirty December, wọ́n kàn lọ sí táìmù ni o. Ẹ bá rí omi tó ń tà fún wọn. Wọ́n ní àwọn ń wá omi gidi báyìí ni. Omi nẹ́sù wọ́n láwọn ń wá. Wọ́n ní ọgbẹ́ tó tún ta ní ìsìn lára ẹnìkan tó jókòó ti ìyá kan tí ń ta ọjà, tí ń ta omi. Ó ní àwọn wádé supermarket náà ti lọ rà. Ó ní wọ́n mix box yẹn ni, kì í ṣe pé wọ́n mix box kan. Ṣé mọ̀ pé 12 ni wọ́n wà ń bẹ, ìmí 4. Kì í ṣe pé wọ́n máa kó 4 síbí, kó 4 míì sọ̀hún. Ó ní wọ́n á já, wọ́n á repackage ẹ̀, wọ́n á mix eléyìí tí ò dá mọ́ eléyìí tó dá. Ó wà ní eléyìí tó mú tí mú ọ yàgbẹ́. Ẹ ṣọ́ra yín o. Ọkọ lára nǹkan tí arábìnrin yìí wá lọ, ó ń wọ́kọ ni, ọmọ Nàìjíríà ni, ṣùgbọ́n ti pẹ́ l'Amẹ́ríkà. Ó lóun ò rọ́kọ o.
complain mi tó tún complain náà ni wípé eléyìí fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ tòun fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ òun wá jayé orí òun ni òun ò mẹ̀yàn là kí ló dé. Mo sì rántí táìmù yẹn báǹkì náà wọ́n mọ̀ kí ọ mẹ́sàn-án mẹ́wàá ni bó lọ báǹkì báyìí báǹkì lásán bó fẹ́ rí Ìgbòho sórí àwọn sójà tó wà lẹ́nu ọ̀nà àwọn sójà kékeré ní àwọn gateman wọ́n mọ̀ ṣe ṣàṣà yẹn gan-an kò ní ìwọ náà ò ní mọ̀fẹ́ fún wọn ní nǹkan gbogbo bí o bá rìn sí wọ́n mọ̀ sojú àánú fún ọ tí wọ́n ó ti mọ body language wọn pé wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ ìlòdì owó sì wà Nàìjíríà ṣùgbọ́n ṣe gbàtọ́wọ́ rẹ̀ ẹ lówó owó wà Nàìjíríà ẹ forget yẹ ẹ ń kọ́lé ẹ ń ṣe gbogbo ẹ mọ bẹ́ẹ̀ ṣe manage ẹ tẹ́ ń pa gbogbo ẹ pọ̀ ará diaspora tí ò bá gbọ́n tí ẹ bá nù mo lu fóònù pa ni ní season yìí ó lójú àwọn tí mò ń dá lóhùn ẹ mọ́ kò ń bá àní wọ́n tún máa bọ́ ọjà wọ́n mọ̀ bínú sí ọ ẹni tí ò sẹ́ẹ̀kì rẹ rí láti December èèyàn kan sẹ́ndí mẹ́sẹ̀gì sí mi ó ń check me I just want to check on you ó dé ẹlẹ́ẹ̀kejì náà mi ìgbúrò ẹ̀ mo fẹ́ check on you ẹlẹ́ẹ̀kẹta báyìí send Christmas gift to me ni mo ní sẹ́ bọ́ sẹ́ ń check èèyàn nìyẹn ó check èèyàn lẹ́ẹ̀mejì ó gbúrò ẹ̀ ó wọ̀ ha ó sì yá ẹlẹ́ẹ̀kẹta báyìí ó ń béèrè Christmas gift ṣé bọ́ kọ̀ọ̀kan check ẹ̀ wò pé ṣé nǹkan ò ṣe ó yẹ kó kọ́kọ́ gbúrò ẹ̀ náà kó tó fọbalẹ̀ báraba Nàìjíríà bá ló ń ṣẹ́ẹ̀kì rẹ lọ́wọ́ yìí ó ń ṣẹ́ẹ̀kì rẹ at your own risk ni o. I will be resting and it will be time for personal retreat. It will be time for personal retreat with God and time for me and my wife to rest. Mo rò pé ìwé orin sọ pé Christian má ti wá sinmi kí ló ń rẹ́sìtì fún èèyàn fẹ́ lọ́ọ́ rẹ́sìtì tó ń pàtẹ́wọ́ fún ṣé ẹ rí àwọn alátẹ̀wọ́ ọ̀sọ́nù ìsàn fi ṣe wọ́n Nàìjíríà ni wọ́n wà nù politics wọ́n wà nù religion wọ́n wà ní everywhere náà tí ń pàtẹ́wọ́ ọ̀sọ́nù kiri ẹjọ́ rẹ̀ rẹ́sìtì àwọn agbóhùn ti ráyè rẹ́sìtì lórí ọ̀rọ̀ rẹ̀ àwọn àjọ CAN náà suspend yẹ wípé gbogbo yàwùyàwù gbogbo ọ̀rọ̀ àlùfàǹsà tá à ń gbọ́ nípa rẹ̀ tó ń ta ẹ̀rẹ̀ bá Kristẹni tó ń ta ẹ̀rẹ̀ bá the body of Christ ó ti tó gẹ́ òun náà sọ nígbà kan òun ti ẹ̀rí ya fọ́tò pẹ̀lú bíṣọ́pù Oyèdépò wá gba fóònù òun wọ́n wá dìlítì fọ́tò táwọn jọ yà wọ́n ní dìlítì ẹ̀ ó kẹ́rẹ̀ bẹ́ni ẹlẹ́ni aṣọ àlà ni mo wọ̀ kó níyan gímọ̀ bá tèmi jẹ́ wọ́n náà ti ń kìlọ̀ fún un tipẹ́tipẹ́ wọ́n pọ̀ ń bẹ̀ nínú ìjọ owó òjọ owó tọ́pọ̀lọpọ̀ ń dá mi ò ní gbogbo pásítọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn yọ̀ǹkì ní tẹ̀ ń wò tán gẹrun wọ́n ráyè rí pásítọ̀ ṣẹ́ bá tiẹ̀ ti rí tó ti ń ráyè rí gẹ̀ẹ́sì mò ń ṣe é ni ṣùgbọ́n ẹ ṣọ́ra fún wọn ibì kan ló sọ fún mi lọ́jọ́ sí tá à ń ṣe kùrùséèdì ní dárúkọ ṣọ́ọ̀ṣì hùn à ń ṣe kùrùséèdì lọ́wọ́ ní lọ́rẹ́ rẹ̀ bá wá labárí tó wá àwọn ará àwọn mínísítà tán invite wọ́n sì ń ṣídìí fúnra wọn wọ́n sì ń ṣídìí tí yóò sì ń pè wá ta mo nídìí èèyàn mẹ́wàá táwọn èèyàn náà ń rọ́ bọ́ta àṣé àgbésùn ní hòtẹ́ẹ̀lì tán ṣe kínní sí tán fi pásítọ̀ yẹn sí ministering pastor hòtẹ́ẹ̀lì tán fi sí kì í ṣe pé mo yí ọgbọ́n o ẹni tí ó súnmọ́ mi tó jẹ́ ọ̀rẹ́ ẹni yẹn nínú kwaya lẹ́ni yẹn sọ fún nìyẹn náà wá ń sọ fún mi pé ṣé mo gbọ́n tí àwọn ará bí mo kàn rí tó ń bínú ni ó kọrin ni ṣe bí wọ́n ló yẹ kó lead lóun kọrin lónìí spirit òun down kí ló ṣe ọ́ ó ní ṣé mo kí n wá gbọ́n tó ń gbọ́ pé ọ̀rẹ́ ń tó wá láti ta kì í sọmọ chọ́ọ̀chì wa o àṣé pásítọ̀ tó fẹ́ wá mínísítà tán invite aṣọ gbé wá ni ó gbé wá sùn lótẹ́ẹ̀lì ìyẹn wá ròyìn eré tó ṣe fún un ó dẹ̀ ṣẹ́jú sí òun fẹ̀dí sí lọ́ọ̀kan níbi tó jókòó sí láàrin àwọn pásítọ̀ ló wá sọ fọ́ọ̀rọ̀ yẹn ó ń fi bíṣọ̀bù yẹn pa bíṣọ̀bù ni ó ń fi pa wípé gbogbo àdúrà tó ní kẹ́ ẹ mọ́ jáde àwọn táwọn máa náwó yẹn rè àwọn táwọn máa nà rè ó ní dọ́là tó fún ó fi hàn arábìnrin tí yẹn ń sọ fún mi. so tá a bá ń sọ àmọ́ ṣùgbọ́n àní kó wọn pọ̀ bá a ṣe kó tàn mùsùlùmí pọ̀ àní kó tàn kírísítẹ́nì náà pọ̀ ẹ jẹ́ àtẹ̀síwájú ìbáka síwájú àfẹ́pẹ́ lábala Lerefe ìròyìn pọ̀ ńlẹ̀ à ń lọ sí Rivers bẹ́ẹ̀ bá wọn ti ń ṣẹlẹ̀ ní Rivers ní ìsìn. Your Excellency, across the border. How are you? Congratulations. Congratulations. Good night, sir. Good night, or whatever is good about it.
I'm saying, yeah. So how are you? Thank you. lọ́rọ̀ kan aríbọ́sẹ̀wọlé tí ààrẹ Tinubu pé Fubara ní your excellency náà méjèèjì excellency ń pa excellency jẹ ṣùgbọ́n wọn jẹ́ àárí ń tán sọ wọn jẹ́ àmọ́ ń tán sọ abẹ́ẹ̀rí èmi ò wá mọ̀ sí ààrẹ olódòdó ti padà sí Nàìjíríà ní tí bá a gbọ́ pọ́n lọ sí kínní àbí fún iléeṣẹ́ ìjáde ni inú Aso Rock ni mò ń wò yìí àti ìmọ̀ kókó rẹ o àti ìmọ̀ detail o àmọ́ fún yín details bó bá ṣe ń lọ ṣùgbọ́n nínú ìròyìn lónìí ẹ bá pàdé bí national chairman APC mọ̀ sí gamaiki sí lẹ́nu tó sì sọ tó ní as far as they are concerned Fubara is the leader APC ní ìsìn tó ti catapult as a governor sitting governor is the leader. Bẹ́ẹ̀ náà ni àwọn tó sọ̀rọ̀ kò bá kúngbẹ́ arákùnrin kan wà tásìrí rẹ̀ tú ẹ̀yìn Fubara ló wà tẹ́lẹ̀ ó ti bọ́ sí ẹ̀yìn Wike lánàá. ẹ wà rójú àwọn àdàlúrú gangan ṣé ẹ rí kékeré ní ti Fubara àti Wike o Ọlọ́run bí Wike ṣe ní lọ́wọ́ tó kékeré ní tiẹ̀ o Fubara náà kékeré lágídí rẹ̀ o ṣé ẹ rí àwọn tó wà lẹ́yìn wọn gangan ní dàrúdàpọ̀. I think my first point is goes to this person whom I take him as a celebrity called Very Dark Man. Very Dark Man, there's nothing like a Very Dark Man in English. I don't know how you get that word. Maybe it's Ido English, but it's not in English word on the first place. And the secondly, I heard that you said 80% they are from the north. It's very wrong. You cannot clarify the whole criminal from the north. Does it mean the first from Ido State and you're from Ido State? 1983, if maybe that I mean you have yet to be born. Anini. So doesn't we all Ido? Then the people they born live in Oromi, are they born by the northerners? Please. If you are talking something for celebrity or to followers, don't convince northerners inside. After all, you don't speak English. Your English doesn't make sound. I saw how you as a celebrity and this thing, you fight inside aircraft, they drop you. Where you fight with Jollof. It's very embarrassing. From there, I take you as a nuisance. You don't know what you're doing. We are very good in the north. No state and no region doesn't have a criminal. Even your zone does don't have criminal. In the Benin where you come from, the Ido, they have criminal. So don't criticize another reason. That's why I like a governor of Anambra State. 99.9% he said they are on the Igbo. So how do you get your own figures? It's very wrong. If you are looking for followers, please look for somewhere. Don't separate Nigeria and don't make people to hate you. Because if you make this thing, you may be able to end up going to Kaduna or do a show and it will be hard to do that show. Even if you get power like a tiger or elephant. Gbogbo ọ̀rọ̀ sani Gololo fẹ́ sọ̀rọ̀ sí ó fẹ́ gbẹ́nu sí ó fẹ́ fọ́ntọ́ sí Very Dark Man ló tún kàn báyìí ó ní Very Dark Man fẹ̀sùn kan àwọn wípé 85% ti àwọn ará Fúlàní wípé criminal nìyẹn ṣé wọn ìwá ṣe wọ́n ṣe terrorist ṣé kò rí bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ ò ta gbogbo ọ̀rọ̀ ló fẹ́ gbẹ́nu sí ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti ń sanwó fóun náà as content creator. All your healing miracle pastors have doctors. All of them. Tell them I said, some of them I know they are doctors, but they don't know I know. Sometimes they will sneak and go and do medical checkup. They will choke them injection everywhere. Then they will come back and say, I can never be sick. I can never be sick. Injection don't enter body. That's why the man is bouncing. I can never be sick. I can call the name of pastors, but you don't call names. Who had to go to doctors for surgery. Who had to go to doctors for things. Who had certain conditions that medical science had to fix. I know of a particular healing miracle pastor that was in the hospital for 1 month on admission because they had to do surgery. And he had to be in the hospital under emergency to be fixed. But when he got fixed, he came out. And he said, I can never be sick. It's not a lie. It's not a lie. He's just speaking by faith based on what Christ has done. But don't deceive people and make people feel bad for going to the doctor for injection. Because injection is not a sin. Did I just say something here? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ti kú nítorí ọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì ń kú lọ àwọn kan ìgbàgbọ́ wọn kò sí iṣẹ́ ń bẹ̀ ìgbàgbọ́ tí ò sì ní iṣẹ́ òkú ní ló jẹ́ pé Ọlọ́run ló dé ìwé àti ìgbọ́ Ọlọ́run ló dá gbogbo nǹkan ebi kan àǹtí kan náà ní wọ́n ṣe ẹ̀jọ́ Ọlọ́run nípè lẹ́nu ọjọ́ mẹ́ta wípé wọ́n ní kàn ṣe kinní fún wọn transfusion kan náà máa ń pè ẹ̀jẹ̀ kan fún wọn lẹ́jẹ̀ wọ́n náà kọjá lẹ́ wọn láwọn gbà wọ́n lè gbà náà kí nǹkan ṣe wọ́n ṣùgbọ́n sẹ́rí kan máa demonize pé káwọn èèyàn máa lọ sí ilé ìwòsàn yìí ebi kan ló ṣẹ̀dé láti Ìtàlóńbì tá a tó padà sí ìlú wọn ní Gambia tó ń rè gba igi táwọn tí ò lẹ́sẹ̀ àwọn amúkùn tó ń rè gbàgí lọ́wọ́ wọn wípé kán rìn òun ò sì rìn òun wá ṣe ní surgery òun náà wá ṣe sí abẹ́ fún ẹsẹ̀ rẹ̀ ó sì rè ń gbàgí lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni ó sọ fún wọn kó advice wọn kàn náà gba ibi tó yẹ kán gbà lọ ibi tán bá lówó ẹ̀ kan gbàbẹ̀ lọ àwọn èèyàn ń ṣègbè nítorí pé wọn ò ní ìmọ̀ Bíbélì ní àwọn èèyàn mi
ẹ jẹ́ wá sáré gbọ́ ìrírí ayé lẹ́nu arákùnrin tó sọ wípé ọmọ ọdún 19 years ló ń ti wọ ẹ̀wọ̀n òun sì lò 29 years ńbẹ̀ 8 months àti 3 days kí ló wá fà ní gbogbo ayé ló mọ̀ òun. Your name? My name is Richard. Just check out now. You not search out. The video. Listen up. Make a search out. You tell the name now. Just type the boy that stay in prison for 29 years, 8 months and 3 days. For YouTube. No, the name where I go start. You go see my name, but type the body where the government deported. Like type the boy that stay in prison for 29 years, 8 months and 3 days. Okay. Are they everywhere in the whole world? So now, what's your advice for the younger one? I don't get advice because I don't get money to chop. I never see my mama. So where they sleep? What happened to your mother? One get transfer goes here. But where your mama stay? Ghana. Where you from? 29 years, 8 months and 3 days. Where you from? Nigeria. My father from Nigeria. Where? Delta. Asaba. But your mom based in Ghana? No, my mother's from Ghana. Okay, your mom's from Ghana. Sorry. I go say never see me. Where everybody, the whole world don't see me, but nobody knows about me with this. That's how you make a way. Listen, I play the code. Yes, I'm with that. Let me see. You see, I'm not true. Not true. I tell you today, the whole world, I don't say the whole world. So, guys, this is the man that's been to the prison for 29 years, 8 months, and 3 days in prison. Finally out. Since on the 19th of July 1996. For a crime he did not commit. Yes. Wow. ẹ̀yin náà ti ń béèrè pé kí ló ṣe gangan tó fi dẹ́wọ̀n ó dáa tó sì rí ó ní òun àtọ̀rẹ́ òun náà jọ wà nù ilé àwọn tí jọ ń gbélé tipẹ́ ó ló sì gbabẹ̀ kú ó dákẹ́ àwọn ọlọ́pàá sì dé ó lòun náà mú ó ní tó gbé òun dẹ́wọ̀n nìyẹn gẹ́gẹ́ bó ṣe sọ ó ní gbogbo ohun tó ń fẹ́ ní ìsìn òun ò fowó òun ò fẹ́ nǹkan kan ju wípé kán bá ń wá mọ̀mọ́ òun láti 19 years ó ti dàgbà ó ẹ̀wọ̀n ló ti ní gbogbo experience kò ní experience kankan nínú ayé ẹ̀wọ̀n ló ti ní gbogbo experience yẹn 19 years plus 29 years. ǹjẹ́ ìṣe 49 years nìyẹn irọ́ ó gbẹ́nulé 49 years nítorí ó tún lé 8 months 3 days. nǹkan bẹnu ayé yìí o kí ló fẹ́ dàmọ́ ẹni kò tí ì late kò late lóòótọ́ o kò sí ń tọ́lọ́hún ò lè ṣe kò sí ń tọ́lọ́hún ọlọ́run lè fi pamọ́ fún nǹkan burúkú ẹjá kò ń bẹ́ ẹjá wá dé inú rìsáàchì kan tó ń pín kiri sẹ́ẹ̀ ti gbọ́ wọ́n ní nàìjíríà ló máa lè pọ̀ sí jù tán bá ní paternity fraud wọ́n ní lẹ́yìn Jamaica nàìjíríà ní gbogbo àgbáyé kí láti ṣe lè ṣe sáàmù fọ́ọ̀sì àwọn obìnrin láti ṣe DNA ni. We have the highest rate of paternity in the world. Yes, it is Nigeria and Jamaica. This year, Nigeria will be #1. Next year, it will be Jamaica. But Nigeria is very underreported. Do you know over 78% of firstborns that are taken for paternity tests do not belong to the husband? The first child. Yes, the first child. There are some. The last one we did, all the children, not one, belong to the man. 4 children. The man is in the hospital now. That one is even not this matter. Let us leave that. Nigeria's population is over 200 million. Look at how many people are in Jamaica. We dwarf them. Jamaica, how many? What is that? Maybe Lagos and Ogun State is more than Jamaica. My issue is, men, you should be careful. This kind of ridiculous relationships with some women that you get into, and you know that this woman is trouble. Àyà ìwọ tún lè léyìí. Inú ògiri ni mọ́tò mọ́ wọ̀ yìí. Sẹ́nu ọ̀nà wà ń bẹ̀ ni. Yàrá ni. Ṣé wíńdò wà ń bí àbẹ̀nu ọ̀nà? Wíńdò ni mo ti rí kíní irin ibẹ̀ o. Ìwọ Ọlọ́run aṣáàgbọ́ wọn lẹ́yìn òkú sí o ẹni tó ní mọ́tò náà ń dúpẹ́ wípé God pass them yé mọ́ yíra ńlẹ̀ẹ́lẹ̀ ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ já dé ọ̀dọ̀ àwọn Biafra o àtúbá tún rí ibi tó ti ń ṣe declaration wọn náà tún ti jẹ another prime minister ní Biafra wọn o àwọn tán sọ pé kò empty ṣé bí wọ́n ṣe ń gba òmìnira náà rè òmìnira ló di ẹ̀yẹ̀ báyìí mọ̀ ga o àwọn ó sòótọ́ ọ̀rọ̀ níbi tó òótọ́ ọ̀rọ̀ wà bàbá ńlá bàbá òsì lélẹ́yìí tán ń ṣe yìí òsì rédèrèdè. Repeat after me. I pledge in declaration of allegiance. I pledge in declaration of allegiance. To maintain. Uphold. And work strictly. With the Constitution of Biafra internal government. With the Constitution of Biafra internal government. I pledge to serve Biafrans in law. I pledge to serve Biafrans in law. Truth. Sincerity. And honesty. So help me God. ó lè jẹ́ katapọ́ọ̀tù sí ọ̀dọ̀ arákùnrin Sheikh tí ń parọ́ fún àwọn ọmọ ìjọ rẹ̀ wọ́n ti máa parọ́ fún wọn rè pé wọ́n ń dí àndúró dè wọ́n ní àlìjánnà
tán máa ń rán wọn níṣẹ́ dé tòrutòru ọmọ ọlọ́mọ lèèyàn sì máa ń rán nírú iṣẹ́ bẹ́ẹ̀ bí tó tún ti wá ń sọ fún wọn ní kì í ṣe wúndíá nìkan ó ní Lamborghini kò rí kẹ̀kẹ́ márúwá lálùjẹ̀ náà ó ní Lamborghini dúró dì hàn lálùjẹ̀ náà ó ní ká ní Ọlọ́run fi ìran àlùjẹ̀ náà hàn wọ́n ní ìsìn ó ní wọ́n fẹ́ kú mo ní òun ò ṣe kọ́kọ́ kú dè wọ́n ná kó ṣáájú wọn. How many of us basically would love to drive a Lamborghini? You have 20 Lamborghinis there. You're going to have your castle, your mansion. Just imagine your mansion now. Start imagining. Gardens and roses and flowers and nice, basically like wavy roads to get there. Everything is shiny. In general, you can get whatever you want. You have on one side you have your horses and your stable. You can go horseback riding in your own hectares, not acres of land. The house is made of golden blocks, not see, they took the blocks away. You see the blocks, not some cement and mud, gold and silver. Kó wá tó kéèyàn rẹ́rìn ẹ já lọ sọ́dọ̀ Bayero kọ Ẹ̀mí Àkànú Sanusi mo máa ń wo kíní orí rẹ̀ bíi tehoro ó mọ̀ ti yí ẹnu padà ó mọ̀ ti yin ìjọba olódòdẹ àyáníṣẹ́ ìsóhun ló jáde lọ́jọ́ sí kò tí ì kóṣù mẹ́fà tó ní àwọn tí ń tẹ̀lé olódòdẹ tí ń bá wọn ṣiṣẹ́ pé ó ní wọn mọ nǹkan kan ó ní òun ní àṣírí kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn bàbá tó ní kọ́kọ́rọ́ tó sì tó ń tì ó lóun lò ní àṣírí lọ́wọ́ òun lè sọ tí olódòdẹ ó ṣe tí gọ́ọ̀mẹ̀ntì wọn fi bẹ́ẹ̀dì kọ́nà ó ti ń yin olódòdẹ báyìí ó náà gbìyànjú. As a result of loose money and uncontrolled growth in money supply, and the central bank has taken the last 1 year to mop up all that money. Interest rates are high, yes, but we have stabilized the exchange rate. We have pulled back from the brink of total economic collapse. Inflation is coming down. It's still at 20%, still very high, but it's coming down from the very high levels of a few years ago. We have built up reserves to over $40 billion. The economy has grown first quarter by more than 3%, second quarter by more than 4%, and this is the first time in a long time that this economy has been growing faster than the population. Abẹ́rí ó tiẹ̀ ti kóra rẹ̀ pọ̀ mọ́ gọ́ọ̀mẹ̀ntì ó ní we have mo ní ìyá ní jẹ́ tá mọ̀ rí mo ní olówó lọ́wọ́ ní jẹ́ mo bá ọ̀tán ìjà kó ń bẹ Ìránù lẹ̀ ń wò yìí ibi tí wọ́n sọ wípé wọ́n sin Queen Esther sí àti Mordecai ẹ rántí ìtàn Mordecai àti Esther àti Amani ibi tán sin Esther sí rèé mo ní ṣé Ìránù náà sin sí ni ó ní bẹ́ẹ̀ ni ó ní Christian place ní Ìránù àti pé orúkọ rẹ̀ gan jẹyọ nínú bíbélì wọn kàn pé ní Ìránù nínú bíbélì ni mo ní ó ga o ló wá di nǹkan báyìí bẹ́ẹ̀ náà ṣe gba Turkey máa lọ́wọ́ ní ó dáa Israel kúkú ti jíńjà ní ìsìn àti Amẹ́ríkà náà ló wá dífá protest tó ń lọ lọ́wọ́ ní Iran ó le gan ni o bẹ́ẹ̀ náà ni Kẹ́mi Badenoch kò fẹnu sí kí wá ṣe yẹn nìkan á tẹ̀sẹ̀ dé Venezuela náà torí àdó olóró tí Amẹ́ríkà jù sí Venezuela wọ́n ti mú president wọn pamọ́ wọ́n sì ti gbàjọba ń bẹ̀ mọ́ ní bó ní ẹ̀ ṣe gbàjọba olórílẹ̀-èdè Amẹ́ríkà tí yìnyín náà pọ̀ sọ́wọ́ yún yín àti ju àdó olóró ni. wọ́n wá ń bèèrè wípé ṣé kólónì wọn ni ṣebí sovereign nation ní Venezuela wọn ló ní tó bá dé Iroyin Akojopo ròyìn mọ̀ bá ń bẹ̀. Nigeria. I think that president have to be very careful because I've seen they take a president of Venezuela, capture US. Does it mean any other country you will go and capture them? So a minister, foreign minister, you said it is joint operation. So they should not come for joint operation. Mọ̀ tó ara ni gbogbo ẹ̀yin Fúlàní ẹ̀rù ń bá yín àbí ẹ ti ń rí sample wọ́n ń bọ̀ wá bá yín wọ́n ti promise yín ṣé ẹ ti ẹ̀ rí Israel wọ́n náà ń bọ̀ yẹn wọ́n ní èmi ń bọ̀ kankan èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ń ti ń pa wọ́n láriwo òye mi USA tó lọ sí Venezuela ó ní díìlì tán jọ ń fà pọ̀ ẹni tí ó bá sì tó eyín ká ní mọ́ fọwọ́ bo yín USA tó bẹ̀ wọ́n jù bẹ́ẹ̀ lọ ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀ wọ́n. Now he said Venezuela they are exposing the drop. Mr. President, you are very wrong. You can't rule the world. You cannot. And you cannot. You are not the first president of the United States. You cannot. God is better than you. You have power, but God has power, and the God will flog you too. Because you are going with the criminal, you fail to arrest him, and you are attacking people capturing another president. We leave you with the God, mighty Allah, the God will. Àyà ni ọ̀gá mi, that's a sign of weakness. Àwọn tó ti ń lẹ́nu tán ní Trump ò lè ṣe nǹkan kan kó mọ̀ bọ̀ Nàìjíríà. Kì í ṣe Nàìjíríà ló ti wà ní ìsinyìí Venezuela ló lọ. Ẹ wá ń live in God's in almighty Allah. Pé ara sign of weakness ni. Sign wípé ẹ̀rù ń bá yín. Ṣe nígbà tó fẹ́ wá Nàìjíríà tẹ́ ẹ̀ ń pariwo pé kó mọ̀ bọ̀. Nìjí ó lọ eléyìí tí ẹ sọ̀rọ̀ tó lóun òun ti jagun rí tó àwọn fojú ẹ̀ hàn ìmọ̀ kò ní farare lọ ṣe live in God mighty Allah gbà náà
Èmi olórí ẹbí ni. Bàbá mi fi ra obì. Wọ́n tún fún yín gan ló àjọ máa lò gbà ìpẹ́ o yúngbà àjọ máa lò gbà ìpẹ́ o yúngbà adẹjọ́ máa lò gbà ìpẹ́ ní tèmi tirẹ̀ yúngbà àjọ máa lò gbà ìpẹ́ o yúngbà ó láyé wà á dùn bí oyin ká má máa yankú ká lówó pẹ̀lú ọmọ yúngbà bẹ́ẹ̀ láyé wà á ṣe dùn á dùn bí oyin ká má máa yankú ká lówó pẹ̀lú ọmọ àtàlàáfíà tẹ̀mí gígùn àìfẹ́ràn olójú kan bọ̀ fáláyé ń bí Ifá ó ṣèwọ̀ àìfẹ́ tútù boríṣà o ẹgbà bẹ́ẹ̀ boríṣà o àìwé ayò akérèkòrò fẹ́ pèdè ṣàjọmá ṣàmọ̀dún òwe 2026 ti sún ọ̀fà wà á lò jálẹ̀ àwa la máa rẹ́yìn ẹ̀ a tún ti ń sọ̀rọ̀ 2027 àjọmá ṣàmọ̀dún òwe wọn ò ní wáyé tí ẹ̀ ní wá tì àjọmá ló gba ìpẹ́ o yúngbà ṣàdẹjọmá ló gba ìpẹ́ ni tèmi ti rẹ́ yúngbà àjọmá ló gba ìpẹ́ o ẹlẹ́à yúngbà bọ́bọ́ no go die unless tó bá darúgbó bọ́bọ́ mama no go die bọ́bọ́ no go die èmi gangan àti àyà ọ̀gbẹ́ni bọ́bí no go die ẹlẹ́yà no go die gbogbo wà ní ikú àbàdà àfi bá darúgbó mo kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè mi tọ́mọdé tí mo wẹ̀ta tí ń bá gbà jẹ́ ìbá ròyìn náà ní ìbá gbọ́n débẹ̀ ìbá yẹn nàná ìbá Sanawole ìbá rìn gínigíni tí gúnmíyàn tí ń goyo rìn gínigíni tí ń gúnmí àtúntí tí ń gún ara wa ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o ìbá fayọ̀kọ́ọ̀tì ìbá múlùdùn iná rèé o ìbá ti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn ìbá kà síwájú ìbá lọ tààràtàrà tọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn báyìí láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ tó bá ti wá rẹ̀ tí ò rìn sàn tó kófìrí rẹ̀ tó rí nínú body language rẹ̀ tó rí nínú sọ̀rọ̀ sí rẹ̀ tó ń wò ọ́ tó ń díbọ́n tẹ́jọ́ ń sọ̀rọ̀ ṣùgbọ́n láàrin 10 minutes tẹ́jọ́ sọ̀rọ̀ tó ń ò sọ̀rọ̀ 1 minute tí ń fi dúdú pé funfun fún ọ tí ò rìn sàn ìwọ náà jọ wá àdúgbò lọ sórí Google Map gbogbo àdúgbò tí wọ́n bá wá street kan tí ń jẹ́ mọ́nà tán rèé gbalé sí number 1 mọ́ lọ ìsàlẹ̀sàlẹ̀ o number 1 ilé àkọ́kọ́ kó wá gba ilé sókè bí landlord bá ń gbé lókè san double money double rent fún landlord kò ní ó kó sálẹ̀ kí wọ́n gbalé sókè mọ́nà tán ni kò gbalé sí ká mọ́ bá gbalé sí mọ́ níyà èmi ń sọ fún wa o òtítọ́ ní gbórílẹ̀-èdè lékè òtítọ́ ló dá bó bá rẹ̀ tí ń sòtítọ́ pẹ̀lú rẹ̀ ìwọ náà sòtọ́ pẹ̀lú ẹ̀ mọ́ tó bá rẹ̀ tí ń parọ́ fún ọ mọ́ parọ́ fún ọ ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí ń pa fún ọ mọ́ jì ò bá ọ lábàádì pákéèjì ẹ̀ àyínìke ni ìwọ fi àyínì padà dá padà fún dá padà owó bàbá Ìjẹ̀bú kò jù bá náà lọ wọn ní rí amú láṣẹ Ọlọ́run Èdùmàrè ìbọn pákọ́kọ́ pé kí náà rí oyè yìí ti gùn ju àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èmi náà ní bá ọkọ̀ àwọn sweet 16 lórí ìkànnì àwọn bàbá mi mọ̀ yọ̀ǹda àwọn ìyàwó wọn fún mi ni pé mọ̀ sọkọ wọn èmi náà ni mò ń jẹ́ ìbọn pàpà parada bí táyà ti ń parada ti ń dọ̀gá rẹ̀ parada dáyànú abala comment section abala àwọn olólùfẹ́ wa àjọ gbádùn ara wa kalẹ̀ ni ó dá o alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa gbélé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ó dàfẹ́ yìí tẹ́gùn fi sọ o ilé ìta àmọ́ ẹgbẹ́nu ọ̀nà wọlé báyìí àmọ̀dún tútù wájú mi láti mọ̀ tẹ̀lẹ̀ tuntun ní ọdún 2026 náà ni wẹ̀ẹ́dẹ́ renewed bẹ́ẹ̀ náà ni àbòsí renewed bẹ́ẹ̀ náà ni àgbéborun àgbéfìlà gbéfìlà renewed ló ń ṣe wíwẹ́ ni pé kí n dé fìlà ṣé n dé fìlà ló kà sí aṣọ tí mo wọ̀ àbòsí dá báyìí yẹn n dé fìlà mo ní fìlà blue kan tí mo mọ̀ dé tipẹ́tipẹ́ Ọlọ́run adúpẹ́ o kí n tó dé fìlà adúpẹ́ pé òkun o àṣì ọlọ́ba ìṣe gbogbo ìgbà wa o mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà ìlà Yorùbá ni màá dé sí ṣó lọ ó lọ náà ṣé kò lọ ni ajá lò díẹ̀ ó ní alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn ẹ̀mọ́ òfìlà mi ṣáyìn bọ̀bọ̀ ẹjá lọ sí Amẹ́ríkà
Amẹ́ríkà tún ti gba bùnmí lọ, Venezuela náà lọ báyìí tá a ti rí tán ju àdólóró síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ tán náà declare ẹni tó jẹ́ ààrẹ wọn, wọ́n declare wanted. Àwọn kan náà ti mú, àwọn kan náà ti mú, wọ́n sì declare wanted ni mo ní bó ló ṣe wá jẹ́ kí ló ṣe. Wọ́n ní Venezuela president Maduro captured by America, wọ́n fẹ́ jí gbé lọ tẹ́lẹ̀, wọ́n náà ti mú. Kí ló ṣẹlẹ̀ gangan? Á jẹ́ yín lábàá fún yín ní gbogbo kúlẹ̀kúlẹ̀ torí bá a ṣe ń wòrò yẹn báyìí musa ń rí àdó olóró tí ń dún bẹ̀. Bàbá pò ń bẹ̀ tán mi ò tí ẹ̀ mọ́ pàrí olódò dẹ́ fún wa ní the New Year resolution, New Year presentation, New Year broadcast. Wọ́n bọ̀ ọmọ Nàìjíríà sọ̀rọ̀ for the New Year. Ní ọmọ Nàìjíríà bá láwọn ò rí láríjà gbogbo tán sọ yìí àwọn ò mọ̀ lápò àwọn. Arákùnrin kan wá ló ń fẹ́ ganu sí máìkì. Ó ní the so-called New Year address had nothing to do with Nigeria. Ó bí ìgbà tó jẹ́ pé wọ́n kọ̀yìn síra wọn ni wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀. Mo ní ó dáa, ó sọ díẹ̀ fún wa ń bẹ̀ o torí èmi gan ní sùúrù àti ẹ̀ ti gbọ́. Òun àyálòrùn kùn nígbà tá rẹ̀ ń sọ. Mo ní ó dáa ń bọ̀ ń bẹ̀. Lónìí náà kò ní dọ́là bábá kò ń bẹ̀ tán á tún gba Rivers lọ o. Wàhálà Rivers ò tí in fact kò jọ bí ẹni tó máa tán ní wàhálà tó bẹ́lẹ̀ Rivers ní ìsìn. Níta tí wọ́n ń sọ làwọn èèyàn tí wọ́n ń ganu sí máìkì wọ́n ní Fubara náà nílọ́wọ́ dé ẹrú nígbà tẹ́jọ ní agreement kí ló dé tó lọ tọwọ́ bá agreement tó bá ti mọ̀ pé ò lè mú agreement ṣẹ. Ìkan lára àwọn loyalist Fubara ló ti join Wike báyìí ló wá ń sọ̀rọ̀. Mo nígbà tẹ́yìn náà mọ̀ ọ̀tá yín ọ̀rọ̀ tá à ń sọ nìyẹn lórí àyíníkẹ́ àti àyínípadà ni Fubara lò fún Wike ó mọ̀ kó jù ń lọ ẹgbẹ́ tí Wike ń sọ fún lánàá wípé èmi ló ń pè lájà àdìgbò olùgí tí ń gbó bí mo ṣe gbogbogbogbo tí mo gbó àwọn èèyàn tó fi dórí oyè nìyẹn bí mo ṣe gbogbogbogbo wọn láwọn òfin àti ìwọ gan sọ ń gbà náà wípé ọ̀gá mi èmi ò tó ibi ipò tẹ́ fẹ́ gbé mi sí iye ṣùgbọ́n òun gbé ọ sípò wọn gbígbó òun ní wọ́n lé ọ ní ìsìn ló fi ń sọ̀rọ̀ sóhun ṣùgbọ́n Fubara náà ló ń dúró lórí ọwọ́ òun ẹgbọ́n sí ní tí Fubara náà ṣe dáa wọ́n ní kò bá ti lọ pẹ̀lú integrity èèbò tó fi bú Wike integrity mọ́ mi tó iná rí ṣé ẹgbẹ́ èbò mo mọ̀ pé ẹgbẹ́ èbò jù mí lọ integrity jẹ́ integrity èwo ni integrity èèbò tó fi bú Wike nù wọ́n ní Fubara náà bá ti lọ on the way of integrity kó fipò lẹ́bó lòun ló ń sọ fáwọn èèyàn lọ́jọ́ sí pé ṣé wọ́n ti ẹ̀ mọ ọkàn òun ṣé wọ́n mọ̀ bóyá òun fẹ́ padà sórí ipò ṣùgbọ́n ó jọ bí ẹni pé wọ́n tì ní wípé play him lo ọgbọ́n àyíníke fún àwọn èèyàn wá ń bú Fubara ní ẹ mọ́ bu wọ́n ní ọgbọ́n tó kọ́ látara ọ̀gá rẹ̀ náà ni òun náà lò fún wọn ní ẹ̀san ní kí wọ́n ní kámà ni láwọn kan bá ganu sí máìkì wọn láwọn ò ní gbà àmú ọ̀rọ̀ wọn bọ̀ ibẹ̀ náà ni baba ńlá baba wọn nínú ẹgbẹ́ APC ẹni tó jẹ́ chairman Yíwádà ó ti wá ganu sọ̀rọ̀ tí àwọn pòun ló sọ lọ́jọ́ sí ẹgbẹ́ pé amúfọ́rẹ́ wà lánàá tó ní àwọn máa bá ẹgbẹ́ APC máa bá Fubara ṣe iṣẹ́ pọ̀ a jẹ́ wípé ohun èèyàn lóhun Ọlọ́run a jẹ́ pààrẹ olódùdẹ wọ́n ṣe tán fẹ́ bá Fubara ṣiṣẹ́ pọ̀ àfi bá a ṣe gbọ́ tó ní Fubara is the leader ní state yẹ pé kò sí anybody bí tá a ti ń sọ náà lọ́wọ́ lèèyàn kan tó jẹ́ leader náà tẹ́lẹ̀ ní Plateau ló náà bá yááfì wípé gómìnà ló gbọ́dọ̀ jẹ́ leader pé 001 tó pera rẹ̀ yẹn pò náà ni òun ní ọ̀rọ̀ yìí máa lẹ́yìn ò ṣé Wike ò tún ní bá torí Wike ti ń tẹnu àbùkù bá APC already kò sí tó ń jẹ́ APC ní Rivers PDP tẹ́lẹ̀ ò ti wọ́ wọn lẹ̀ ó tún wá fi APC kún ó wá rò wípé tó bá ń pariwo renewed pé ààrẹ olódòdẹ pẹ́sẹ́nà nìkan ní kẹ́ dìbò fún sí ààrẹ olódòdẹ nìkan ó fẹ́ òun wọ́ ẹgbẹ́ APC lẹ́ni òun dìválù ẹgbẹ́ APC sáàrẹ olódòdẹ nìkan ni ó wà ní APC ní Rivers State ní wọ́n máa dìbò fún àwọn commissioner àwọn chairman of local government wà ń bẹ̀ tán máa represent ẹgbẹ́ APC ó fẹ́ fọ ẹgbẹ́ yẹn lójú ó fẹ́ make it irrelevant Wike ó ń tanra rẹ̀ níṣẹ́ wá rí wọ́n ní àwọn tó yí ààrẹ ká àtàwọn abẹnugan kan nínú ẹgbẹ́ APC wọ́n ní wọ́n gbà tiẹ̀ mọ́ wọ́n ní gàlégàlé ẹ̀ ń pọ̀ ìwọ nìkan kọ́ ló mọ ààrẹ olódòdẹ wọ́n ń fẹjọ́ ẹ̀sùn ààrẹ náà tó wà nínú kápọ́sì APC ó sì ń tẹ gbogbo ojú mọ́lẹ̀ ó ń tẹ gbogbo ẹsẹ̀ mọ́lẹ̀ torí pé ó fẹ́ satisfy ààrẹ
ibi ìkórìtà tọrọ wọn dé yìí wọ́n ti use and dump ẹ̀ kò sí ní PDP kò sí ní APC ó tún gbàlú rẹ lọ nítorí pé ìwọ àti Fubara ò sì dárúkọ rẹ kó ìwọ kọ́ ló pè lájá bó tẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ èèyàn kéèyàn mọ́mọ́ ọ̀rọ̀ ìjọ tẹni kéèyàn mọ́mọ́ à ń bọ̀ bẹ́ẹ̀ o àmú ọ̀rọ̀ wọn bọ̀ Fubara náà sì tún ti ń prepare láti gbé bọ́jẹ́ẹ̀tì lọ sí iwájú àwọn tí ò fẹ́ràn rẹ̀ àwọn èèyàn Wike ní House of Assembly wọn bẹ̀ bẹ́ẹ̀ náà ló tún yan kọmíṣánná márùn gbogbo ẹ̀ làmúbọ̀ lónìí kò ní dọ́là bá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ Kẹ́mi Badenoch bẹ́ẹ̀ náà ni a tún mú ọ̀rọ̀ Trump wá lórí Iran protest ń lọ gbóná girigiri àwọn ará Iran náà yarí wọ́n láwọn ò bọ ìbòjú mọ́ wọ́n ní ẹ má fi ẹ̀sìn dí àwọn mọ́lẹ̀ ẹ fi ọ̀tọ̀láyé ẹ̀sìn ọ̀tọ̀láyé ìṣèjọba irọ́ ẹ̀mẹ́ ń fáwọn sínú òkùnkùn ìkórìíra lẹ̀ ń kọ́ àwọn ti jáde àwọn ọmọ báwọn ṣe nàyẹ́ láwọn ìlú òyìnbó ní Europe ní l'Amẹ́ríkà ní wọ́n tẹ́wọ́ gbà wọn lọ́jọ́ ogúnlé náà ọmọ wọn tójú wọn là ní o tán bí sílùú òyìnbó àtàwọn tójú wọn ti là lọ́hùn bó ti jẹ́ pé wọ́n fẹ̀sùn ka Amẹ́ríkà wọn l'Amẹ́ríkà ló fẹ́ divide àwọn Amẹ́ríkà yìí divide nígbà tójú àwọn ọmọ yìí ti là gbogbo wọn náà mọ bó ṣe ń lọ síta wọ́n mọ̀ pé ìwà jihadist tẹ̀ ń wú yìí tẹ́ tún fi ń ṣèjọba lé àwọn lórí mọ́wọ́ eléyìí mọ́wọ́ eléyìí àwọn ò lè wa mọ́tò àwọn Saudi Arabia gan wọ́n ti ń wa mọ́tò wọ́n ti ń ṣe obìnrin ti ń wa mọ́tò wọ́n ti mọtí láwọn ibì kan wọ́n ti ṣe fàájì lẹ́wọ́n ń dé àwọn magolo fún wọn máa kó àwọn ní ìkórìíra ó ti tó gẹ́ ọmọ Léfì sàn nìkan ni bẹ́ẹ̀ bá ń bú Amẹ́ríkà náà ẹ̀yin gan ní lọ́wọ́ ẹ̀dì ẹ̀rú ọba ní iná bá fẹ́ síná bolẹ̀ fáwọn ọmọ ẹ̀ ní ààrẹ Amẹ́ríkà bá ní wọ́n bí aláya yín dà kẹ́ ẹ̀ síná bolẹ̀ fún ẹ̀ pa àwọn protesters tó ń wá kìíní sóògbọ́ ẹ̀yin tí ẹ bá ń wò tó ń ṣe ń kàyéfì gbogbo àwọn tó yẹ òye pàápàá jùlọ mọ̀ pé òye wo wá bè Ọlọ́run fi yé a tí wọ́n ń wò pé kí ló kan Trump tó ń dá sí gbogbo ọ̀rọ̀ àwọn èèyàn sovereignty ni wọ́n sovereignty lẹ́yìn èmi ti rò pé bóyá ajá olúwo àtàwọn èèyàn rẹ̀ àti Gumi wọ́n jáde ní ìsìn wọ́n tún mọ́ gbèjà Iran ni pé sovereignty kí ni jẹ́ sovereignty ta ni world power ẹ mọ̀ pé bí Nàìjíríà ṣe ní olórí àwọn olórí tí ń ṣàkóso rẹ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo ayé pátápátá yìí náà ní olórí gbogbo ayé tẹ̀ ń wo yìí ó ní olórí ta ni world power abẹ́ mọ̀ tún mọ̀ world power ó yí ẹ sovereignty wọn ju world power à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là ọba bá ti wá kó ń bẹ̀ tán á wà padà sí orí ọ̀rọ̀ Anthony Joshua wọ́n mọ̀ náà jí fóònù ẹ̀ lọ níbi tí wọ́n ti ń dòòlà rẹ̀ wọ́n náà jí fóònù ẹ̀ lọ ń bẹ̀ mo lẹ́kọ̀ọ́ nìyẹn wọ́n fi kó hàn èkó wé ìjìnlè bẹ́ẹ̀ náà ni wọ́n ní dráìvà rẹ̀ wọ́n ní wọ́n ti mú sọ wọ́n ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ bó ti ẹ̀ jẹ́ pé wọ́n ti sún ọjọ́ ìgbẹ́jọ́ rẹ̀ síwájú wọ́n ní kàn fi sáhàmọ́ náà pé kí ló dé tó ṣe wàwàkuwà báyẹn bẹ́ẹ̀ náà ni a tún wá ń gbọ́ wọn ní ó kù ìṣẹ́jú péréte tí ṣẹlẹ̀ láabi yẹn ó ṣẹlẹ̀ wọ́n níbi tí Joshua jókòó sí wájú wọ́n ló jókòó sẹ́yìn ó lóun fẹ́ jókòó sẹ́yìn bẹ́ẹ̀ náà ni wọ́n ní ó ń hàn tú ó lóun ti ń hàn tú ti pẹ́ mi ò mọ̀ tí ẹ mọ̀ pé mùsùlùmí ni mo ní kó mùsùlùmí òdodo ló gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí alálàáfíà à ń bọ̀ bẹ́ẹ̀ à ń gbogbo ọ̀rọ̀ rẹ̀ wá lónìí náà ni kò ní dọ̀la bá a bá ti wá kó ń bẹ̀ tán á wà yà lọ́dọ̀ á mú ìròyìn Canada wá fún yín a sọ̀rọ̀ kan nípa Canada àti mọ̀ yá ọmọ Nàìjíríà tán lé o nínú 400 per week ta ni wọ́n deport àti mọ̀ yá ọmọ Nàìjíríà á fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lórí ẹ̀ bàbá kó ń bẹ̀ tán á tún fún yín lọ́pdẹ̀tì lórí ti kọmíṣánná àti bàlá tí ń ṣe bálabàlá ẹ mọ́ wo ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ rẹ̀ tó ń bá wá jẹ́ tẹ́rọ́rìsì nǹkan ẹ̀bọ́n ní immunity ṣé mú òfin Nàìjíríà ṣé ẹni tó jẹ́ tẹ́rọ́rìsì ṣé ó yẹ kó ní immunity terrorist ò dẹ̀ fi gbogbo ẹnu sọ́bẹ̀ náà ó sì gbé ìbò òyeyé o Ọlọ́run ló ti ọ̀rọ̀ yẹn sí lẹ́nu o ó dà ń bọ̀ ń bẹ́ẹ̀ náà la fún yín níròyìn kan lánàá pé ìkan náà àwọn kọmíṣánná rẹ̀ tàn mú sọ́wọ́ pé wọ́n ti gba béèlì ẹ̀ wọ́n ti dá padà wọ́n ní wọ́n reverse ẹ̀ wọ́n náà gba béèlì ẹ̀ mọ́ money laundering àti ẹ̀sùn terrorism court returns Bauchi commissioner to prison ẹ dá padà owó bàbá Ìjẹ̀bú bẹ́ẹ̀ náà látún wá sọ̀rọ̀ púpọ̀ lórí ti Bádéjò Bello Bádéjò olórí àwọn mìíye tí alàtàn túlẹ̀ lọ́jọ́ sí nítorí ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kàn yín náà ẹ̀sùn terrorism náà fi kàn sí ẹ̀sùn míì tún lélẹ́yìí àbí ti jọ́ sí ṣé ìjọba tán túlẹ̀ lọ́jọ́ sí tán láwọn ò bá ṣẹjọ́ mọ́ abẹ́ ìṣèjọba yìí náà ni ṣé wọ́n máa gbà kan dá padà kan fìyà jẹ sásìrí máa tú
débi tó yẹ kó tún dé, ààbò máa bò ní bòńkẹ́lẹ́. Ṣé olórí EFCC ó máa lè jábọ̀ lórí ọ̀rọ̀ yìí? Ṣé wọ́n kàn ń fi ọ̀rọ̀ yìí play politics ni? Tó lórí rẹ bá ti wún ènìtàn sáà ní gbọ́n kankan mọ́ gbogbo ẹ̀lẹ́mí àtàyárù mọ́jú. À ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí lónìí náà ni kò ní dọ̀la. Bá ti wá kó ń bẹ́tàn á tún padà yà lọ́dọ̀ ex-minister for finance Kẹ́mi Adéọ̀sùn. Ó sọ̀rọ̀ lórí subsidy, ó tú àṣírí. Ó ní gbogbo àwọn mínísítà lábẹ́ ìṣèjọba tó ń ti jẹ́ mínísítà, ó ní gbogbo wọn ló mọ̀ wípé subsidy ń pa Nàìjíríà. Ó ní gbogbo àwọn làwọn mọ̀ bí ó ṣe wá, ó ṣàṣọ gbogbo ọ̀rọ̀ dàálẹ̀, ó tú àwọn àṣírí kan à ń bọ̀ ń bẹ̀, á mú wa fún yín lẹ́kùnrẹ́rẹ́. Bá ti wá kó ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ iléeṣẹ́ ológun Nàìjíríà. Wọ́n ní ọwọ́ ba àwọn sus àti ṣáìdì tán máa di àdó olóró wọn ra tán máa fi pààyàn. Wọ́n ní iléeṣẹ́ ológun ti ẹ̀ka Adinkai, wọ́n ní ọwọ́ wọn ti ba àwọn tí máa ń fi ẹ̀mí àwọn mẹ́ta tí máa ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò pẹ̀lú ìhàmọ́ra àdó olóró tán bọ̀ sáàrin èrò tàbí ibi tán bá ti ń jọ́sìn, ibi tẹ́rò bá ti pọ̀ sí láti lọ mọ́yìn. Wọ́n ní ọwọ́ wọn ba mẹ́ta. Múláàmú bọ̀ lónìí náà ni kò ní dọ̀la. Ǹjẹ́ àti kókojá lórí gbogbo ìròyìn tòní àfẹ́pẹ́ ilé táwọn àmọ́ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ á tún dé orí ọ̀rọ̀ táàsì o. Gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ lórí ọ̀rọ̀ táàsì. Wọ́n ní companies àwọn tẹ́ bá nílé iṣẹ́, wọ́n ní 5 million naira penalty lẹ́ẹ̀mọ̀ san fún gbogbo iléeṣẹ́ tó bá award contract fún ẹni tí ò ní tax, tí ò san tax. Mo ní wọ́n sì ní 50,000 fún gbogbo ọmọ Nàìjíríà tí ò bá register tax number ẹ̀. Mo ní ṣe bẹ́ẹ̀ ní NIN ti wà, wọ́n ní orí ẹ̀rọ ayélujára tẹ́tí register rẹ̀ wá. ń bọ̀ ń bẹ́ẹ̀ á ń gbogbo ẹ̀wà fún yín lẹ́kùnrẹ́rẹ́. Lónìí náà ni kò ní dọ̀la. Bí àjùmọ̀ bá wà nínú àkójọpọ̀ ìròyìn, àjùmọ̀ ẹ̀ bá ń bẹ̀ o. A ní rí jù báyìí lọ nínú gbogbo àkórí ìròyìn wa. Bá dénú àkójọpọ̀ ìròyìn àmọ́ fẹ̀ lójú, ẹjá wá catapult sínú ìròyìn tí wọ́n mọ̀ tẹ̀lé. Ẹjá lọ tààràtààrà sínú Abala Sanawole, Abala pọ̀, Abala àfipákà. Ẹjá ya fọ́tò àwọn òsì fìlà ni ẹ fẹ́ gbé fìlà, ẹ fẹ́ gbé bòrùn, ó dáa, ẹ̀yin lè gbé aya. Ìwọ náà bọ́ sẹ́gbẹ́ mi bí ẹ ṣe cheese. Mo fẹ́ jáde ní tẹ́lẹ̀ gbogbo kaba tí mo wọ̀ yìí kaba tí mo wọ̀ yìí mo fẹ́ jáde ni mo ní sáré ṣe fọ́nrán yìí ká tó ṣe fàájì lọ. Àwọn náà à ń gbé fàájì lọ lónìí sátidé ṣùgbọ́n aṣọ yìí náà wù yìí wọn. Mo fẹ́ kẹ́ ẹ rí náà ni kò yẹ ń wọ̀, abẹ́ rẹ̀ ló yẹ ń wọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rí pé èmi náà wọ̀ mo fẹ́ kẹ́ ẹ rí mi dáadáa ni ẹ mọ̀ rí mi wò bí ìran láṣẹ Ọlọ́run. Ó yá ẹ ṣe cheese, ẹ ṣe Mushin olóòṣà, ẹ ṣe àbòsí wẹ̀ẹ́dẹ́ irọ́, ẹ ṣe wẹ̀ẹ́dẹ́ promax láàfin wọn pa sí ti bẹ̀rẹ̀ kíní láti fẹ́ bẹ̀rẹ̀ lọ́tẹ̀ yìí reverse. Wíkẹ́ ó jẹyàn rẹ̀ ń ṣù ẹ̀rù báyìí ẹ̀wọ̀n bẹ̀rù àfi ẹ̀bù sẹ́rìn ayọ̀. Àmọ́ mi sọ láòdùn mọ́sù yọ̀ọ̀yẹ̀ yín girama náà wá oya ẹ̀bù sẹ́rìn. Àmọ́ mi abẹ́ akíṣe mọ́yìn wọ́n ti dé láti Nàìjíríà. Yọ̀ọ̀yẹ̀ yín kò ní yẹ́ ẹ̀lẹ́ ó yẹ kí n ti pè wọ́n mú lójoojú ni o. Àfi pàkà ayọ̀ ló bá dé, ayọ̀ wa ò ní dìbànújẹ́. Alákọ̀ọ́kọ́ nú abala pàkà wa lónìí dé Ìlọrin. Èmi ò mọ̀ wípé sáré àlọ́ tí wà ń lọrin àbí mo ṣe rí tí wọ́n náà invite gbogbo àwọn mùsùlùmí tó bá wà ń lọrin o wípé àdírẹ́sì àwọn rèé o, pé ibi tí sáré àlọ́ wà o, ìyẹn ibi tí ọ́fíìsì wọn wà. Wọ́n ní Kwara State Sharia Court of Appeal PMB 1484 Ìlọrin. Wọ́n lẹ́yìn bá fà àdírẹ́sì gangan síbẹ̀. Wọ́n ní no ìṣẹ̀ṣe scripted can dictate for us in Ìlọrin. Ìlọrin is a Muslim civilization city. Wípé God bless Ìlọrin, pé ìlú tó jìnnà sí iná tó súnmọ́ àlìjànnà, wípé ayé ògbẹ̀yìn oníṣẹ̀ṣe ń bẹ o. Wọ́n wá fàdírẹ́sì wọn síbẹ̀, mo rí i pé wọ́n fi kéwú náà kọ́ ó tóbi fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ o. Wọ́n ní gbogbo justice tẹ́ bá ń wá, wọ́n ní ẹ mọ́ yà sọ́tún ẹ mọ́ yà sósì, wọ́n ní ẹ mọ́ bọ̀ ní Kwara State Sharia Court of Appeal PMB 1484 Ìlọrin. Mo ní jíṣẹ́ fún yín ní òkè ẹ̀lẹ́ mọ́kú sí ń lọ àti báyìí ẹ̀lẹ́ Yorùbá. Ó lè jẹ́ ọkùnrin ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ àdóńdó lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìpele. Wọ́n ní gómìnà wọn ti dá sí, ó sì ti sọmọ́ gbogbo àwọn security chiefs ní ìpínlẹ̀ náà, ìyẹn Ayédátiwa, pé òun ò dákẹ́ òun ò sùn owó lórí ọ̀rọ̀ security yìí o, pé torí yín náà ikú yín lòun kú lọ, àwẹ̀ yín lòun gbà lọ, òun ò lójú oorun nítorí kí ètò ààbò kó lè múnádóko ní ìpínlẹ̀ Ògùn State. Ẹ jẹ́ a gbọ́ lẹ́nu rẹ̀ gbogbo ìgbésẹ̀ tó ló ń fẹ́ gbé.
à ń bọ̀ àti ìdè. We have always been at alert, but somehow they were able to beat, or maybe beat the security or whatever happens. They were able to have access to the police station where an explosive was discharged, and but no life was lost. The swift response of the security agencies helped a great deal to curtail the situation because nobody knew what their missions or intentions were, but they were unable to carry out their mission. No life was lost and no church was attacked. For the arrest here, we are working towards that. We are on their toes and we want to assure the people for those days that we are up to the task. We are going to ensure that the perpetrators they don't escape justice. We have map of strategies. New year after we are going to meet again. Shortly after we leave here, we are going to meet again to continue. Ó dẹ̀ káàbọ̀ padà jẹ́ wá sáré dé Plateau padà níbi tá a ti gbọ́ tán sọ wípé èèyàn 9 ní gbogbo àwọn èèyàn tán pa lánàá. Pé èèyàn 9 ní gbogbo àwọn èèyàn tán pa ní on the 1st. Èèyàn 9 ọmọdé kékeré wà nù àgbà wà nù. Ṣùgbọ́n Reverend Dachomo lóun náà fẹ́ sọ̀rọ̀ báyìí. Mi ò wá mọ́gbọ́n tá a fẹ́ ta sí ọ̀rọ̀ yìí nítorí wọ́n fẹ́ máa gbẹ̀san tí Amẹ́ríkà bá ṣe fún wọn lára àwọn aráàlú. Wọ́n sì ń sáwọ aráàlú, wọ́n ń wo ara wọn. Èmi náà wá ń wò pé Plateau Benue ìtàn tí ń pa wọ́n yìí. Ẹ̀yin náà ẹ bá kú olóko yìí fún wọn náà. Ẹni kan mọ́ forí ilẹ̀ wọn lẹ̀. Ẹ ń bá wà láyé ní kinní. Ó ti sú èmi bọ́ ṣe ń sòkú wọn yìí. Ojoojúmọ́ náà ń pè ìjọba sì ń gbìyànjú. Àwọn àmì tí ẹ wà ní wàhálà responsibility náà ń gbọ́ responsibility yẹn jù báyìí. Ṣé kò sọ ọlọ́pàá ni? Okay, Adinkai náà joint kinní ni. Kò sí ní láàánú ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Reverend Dachomo. It's very quite unfortunate. So, the bodies are there that you have seen, that 9 people, and ours, and as usual, that we don't want to hear the name of perpetrators will be brought to book. The federal government has already marked them to be terrorists. We want to see that these terrorists are being apprehended. Let me say this in English before I say it in my dialect. It is very unfortunate that while we are preparing to enter the new year with joy and happiness, that these Moritas, militia, decided not only killing our people, they decided to thwart our happiness this 2026. And I want to say here that we are not going to sleep. We are going to stand on our feet to see how we defend our land, to see how we defend our people in collaboration with the security agents. Genocide not only on our side. We are waiting for the terrorists to be checkmate by government. Manga is a well-training ground for machineries that move to Bokos, Mangu, move to Miango. It's a training ground. Lengere is another training ground in Barkiladi. And also first, they are the training ground for machineries of Islamic terrorists. They are being sent to the southern Kaduna, to Bokos areas, to Mangu areas. Now, some of them have relocated to this village. When we say that this is genocide, some people will say it is not. They should stop politicizing this affair. These are the lives of men. These are people. We are Biron people. We have been This is genocide not just only on Christians, but on the Biron people. This latest attack adds to a growing list of violent incidents in rural Plateau communities. Ó rẹ̀ káàbọ̀ padà ẹjá wá sáré dé ọ̀dọ̀ Umahi níbi tí Umahi tún ti ganu sí Mike o, Minister for Works. Àwa diaspora ló wá ta sí àwọn ọ̀rọ̀ rẹ̀ díẹ̀díẹ̀ make sense ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àṣàdànù ni. Níbi tó ti sọ ní there is no country like Nigeria when it comes to opportunities. Pé opportunity pọ̀ Nigeria pé gbogbo iṣẹ́ tá à ń ṣe nílùú òyìnbó tá à ń fara ṣiṣẹ́ pé tá a bá fi ìdá 10 ẹ̀ ṣe iṣẹ́ ní Nigeria pé oníkálùkù ó ṣoríire ní ọ̀nà 100 ju ti oríire tí oníkálùkù ju oríire táwọn ẹbí ìhun ṣe nílùú òyìnbó lọ. Only some Nigerians living abroad obey rules and traffic laws over there, but when they return home they abandon those same practices. Òótọ́ ni àwọn èèyàn bàjẹ́ kìíní yẹn lóòótọ́ àmọ́ iye àwátá wà bí tó ẹgbẹ́ wa bá dé Nàìjíríà ní ìsìn àárẹ̀ mọ́ du ọ̀nà ni táì sí ìdú ọ̀nà bí ṣùgbọ́n wọ́n ní when you get to Rome you do like Romans. Bẹ́yìn náà bá mú òfin tẹ́ ẹ ṣe bí Amẹ́ríkà
tàbí tẹ́ ṣe bí Europe tẹ́yìn náà mú òfin yín ní bàádà ni tó jẹ́ pé ẹ ń bá gba one way tàbí ẹni tí ó bá long time tí ó yẹ kó lọ bo ẹni tó ní títì kò sí àwọn dẹ́rẹ́bà Nàìjíríà ò mẹ́ni tó ní títì ní time tó yẹ kó lọ sẹ́ni tó wà lápá ọ̀tún ló yẹ kó lọ àbẹ́ni tó wà lápá òsì wọ́n mọ̀ du ọ̀nà ni ó ti ẹ̀ lébó ní dáàbò du ọ̀nà nígbà tẹ́yìn gan ògbófinró kálẹ̀ ti gbèrò ni ẹ ń bá sí mọ́tò wà tẹ́ ń já kìíní ẹ̀ tàbí tẹ́ ń revoke license ẹ̀ àìmọye àwọn títí ẹ̀wọ̀n mọ́tò láì ní license so mọ́ da gbogbo blame yẹn lórí àwọn aráàlú òyìnbó bẹ́ẹ̀ bá ṣe rí náà ṣe pé you sleep on your bed as you lay it bẹ́ẹ̀ bá dé tó dífá tọmọ Nàìjíríà ó fi délùú òyìnbó tí ó fi ṣe dáadáa tí ó fi obey the law nítorí wípé àwọn gan mú lọ wọn ní bàdà ṣùgbọ́n Nàìjíríà sẹ́yìn gan mọ iye àwọn tí ń lo títì pàdé títì gan sẹ́yìn gan mọ iye àwọn tí ń lo títì pàdé ó wá tẹ̀síwájú ó ní but when they return home they abandon those same practices. If they put in same level of hard work in Nigeria as they do abroad, they will succeed even more 100 times than they are succeeding in overseas. Ó ti ẹ̀tún fi ohun àlùfànṣá kan sọ̀rọ̀ ẹ̀ bá ń tẹ fọ́nrán ìṣẹ̀já gbọ́rọ̀ lẹ́nu torí ẹ̀ mo ṣe sọ wípé díẹ̀ dánú ọ̀rọ̀ rẹ̀ àwọn yòókù ẹ̀sà ni. They will be in overseas and they will be talking all kinds of trash. All kinds of trash. They will obey traffic rule. They will walk 21 hours. When they come here, they carry water and be going up and down. And they will disobey traffic rule. They will disobey everything. They don't want to walk. But when out there, they will be criticizing. They see nothing good in Nigeria. If you walk 1/10 of the way you walk in overseas, you will make 100 times money than over there. There is no country that is like Nigeria. There is no place you can make it like Nigeria. The Bible says, let's eat and stay no more. But you should work and hard to give to those that will need it. And he said, little sleep and a little slumber, what goes into poverty. Àwọn alátẹ̀wọ̀ sọnù ṣe rí ẹnu ẹ̀ tí ń jó bèlèbèlè àwa ti dàsúrà nígbàwé o. Ó láàmójú ká mọ criticize lọ. Ó ní àárín tó dáa nínú Jerusalem Nàìjíríà ó dáa. Yóò tó yín ti ẹ mọ̀ tán àwọn èèyàn ẹ bá ti fẹ́ tàn wọ́n náà lẹ́mọ̀ kóòtù Bíbélì. Àwọn alátẹ̀wọ̀ sọnù náà wọ́n yé pa òṣèlú ti fẹ́ bẹ̀rẹ̀ òun náà ló sì sọ òun parọ́ fáwọn ọmọ Ìwọ̀ ẹgbẹ́ rẹ̀ òun náà ti gba Biafra. Ó ní Nàìjíríà ti sẹ́tù wọn. Ó dá ọ̀wẹ́ káàbọ̀ padà ibi láàrin mọ́nú Abala ti Sanawole ní pápápá ẹjẹ́ ń pe àyà. Come to the podium káyà wá gbé wa débẹ̀ nù Abala yìí olólùfẹ́ wa Abala comment section àròjọ mùsùlùkùn omi òṣìṣẹ́ tankoko. Mo máa tún kú wá káàbọ̀ sínú Abala yìí olólùfẹ́ Abala comment section bá mi òkè ńlá Adédọ̀tun àwọn náà sì dé ètò fún àwọn ní olùkú mi Bobby àwọn ará Kàbà gbọ́dọ̀ yẹ ara wọn wò nínú gbogbo communities tí ó wà níbẹ̀ nítorí pé bí ikú ilé ó pa nítorí ó lé rí nípa àwọn ará ibi tí mix mọ́ wọn láàrin nìyẹn o. Mọ́mí Dorcas Dálò wọ́n ní ìbà Ọlọ́run ní òkè ọ̀run glory be to God in the highest. Lẹ́yìn tán yin Ọlọ́run bẹ́ẹ̀ náà ni wọ́n kí èmi náà wọ́n ní ìbàlẹ̀ jẹ́lẹ̀ rìpọ̀tẹ́lì gbé wa débẹ̀ Sanawole àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n tẹ love sí a. Àtìbá mi Olúkáyọ̀dé Hamzat wọ́n ní ó yẹ kí obìnrin olókìrìkà yẹn fún sójà yẹn ní aṣọ yẹn ní ìdí ni pé ètò ààbò tí à ń fẹ́ kí ó fi ẹsẹ̀ múlẹ̀ kí ó má jẹ́ pé ọwọ́ àwọn báńdíìtì ni yóò bọ̀ sí àwa ará ìlú náà ó yẹ kí a jẹ́ ojúlá kan fi sọrí ọ̀dà Ọlọ́run á fi èrè sí ọjà ìyókù fún àmín. Bá mi fọlọ́run sọ̀tà nímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwa ń retí Israel àti àjọṣepọ̀ Amẹ́ríkà kí wọ́n gbà wá ní ìpínlẹ̀ Kogi wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panúṣẹ́ ti ẹ̀rí Kogi Kwara yẹn wọ́n ti wọ̀nyí láàrin gan. Àtọ̀mọ̀táyọ̀ Akínúsì wọ́n ní Obi supported anyone above age 70 should not run for president. Mọ́mí Caroline Fowosire wọ́n ní Obi happy new year I don't know how people think they should have thanked the officer that he didn't tell against them. Mọ́mí Toyinori wọ́n ní is it not even better to be colonized than orí burúkú they are doing. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Fúlàní ìran ìbànújẹ́ ní lórí ilẹ̀ onílẹ̀ ẹ fẹ́ mọ́ jẹ gàba Yorùbá Ìlọrin ẹ dìde ẹ̀yin ni ẹni ìlú yín ẹ mọ́ jẹ́ kí wọ́n mọ́ fi ẹ̀sìn tàn yín jẹ mọ́ wọn tẹ lọ́ọ̀ sí àtẹ bá gbọ́ o. Mọ́mí Fúnmi Lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olówó orí àwa ọmọge bẹ́ẹ̀ ni o èmi lolówó orí ẹ̀ ń dá wa lọ́rùn ẹ̀yin gan dá mi lọ́rùn àbí ẹ dá mi lápá ọrùn lèmi ti dá yín ẹ̀yin dá mi lápá àbí ẹ̀ ń dá mi lẹ́sẹ̀
ibo ni Yorùbá ti rí ẹ̀ ń dá mi lọ́rùn. Ọ̀gá òye wọ́n ní ayọ̀ wa ò ní pàdé ìbànújẹ́. Àmín. Love you, I love you too. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ bá mi Olúkàdé Hamzat wọ́n ní ẹ kú ètò àsìkò ọdún ayọ̀ ni ó jẹ́ fún wa. Àmín lágbára Ọlọ́run. Mọ́mí Dọ́lápọ̀ Higgins wọ́n ní òbí mi tó ṣọ́ Mọ́mí Dọ́lápọ̀ tó surest. Ìmúra yín mà lé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Your jacket matches your heart. New year, new fashion. Abẹ́rẹ́ aṣọ ọdún ni mò ń wọ̀. Sálàáfíà lè àlàáfíà ni mọ́mí. Sálàáfíà lè náà wà. Ẹ máa kà á síwájú jáde. Peace Dolly from Dolly, Dallas, Texas. Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ yẹn kò ní yẹ́ ẹlẹ́ wọ́n ní òbí àtàyà mo kí yín kú ìyànjú o. Ẹ ṣé mo dúpẹ́ ìròyìn àtàtà tó ń gbé mi débẹ̀. Wow, a kú ọdún tuntun náà àṣẹ ìsàmọ́dún sẹ́mi. Mọ́mí tó iná rìn wọ́n ní kéwú ni mo fi wọlé bẹ́ẹ̀ ni kéwú la fi wọlé o. Mọ́mí Josephine Aláwìyé grandma wọ́n ní bọ́bí mi ṣó kọlọ̀ rẹ kò sì máa rọ́ọ̀kì bíbí mi ṣó kọlọ̀ rẹ kájọ máa rọ́ọ̀kì óyá àjọ máa lò gbà yí pẹ́ o. Mọ́mí orin tí mo sì kọ́lẹ̀ lónìí tí mo fẹ́ kọ́ wọlé rè ló gbà fancy your new outfit ayọ̀ yín kò ní ìdìbànújẹ́ àtàyè àwọn tẹlọ́ọ̀sẹ̀ àti nǹkan pàánù ẹ ṣe mọ́mí grandma. Mọ́mí Mary Òdùnú yìí tèmi nìkan wọ́n ní eléyìí tó ń ṣẹlẹ̀ yìí ó ń dùn mọ́ wa o kó máa lọ bẹ́ẹ̀. Trump ẹ ṣé púpọ̀ adúpẹ́ à ń retí Israeli kó tètè dé ilẹ̀ Yorùbá ni wọ́n ń sá wá o. Ààyè ẹ̀kú iṣẹ́ takuntakun bí ẹ ṣe ń gbé wa débẹ̀ Oòduà nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu a máa múra gan lẹ̀ Yorùbá o torí wọ́n ti mọ̀ wípé ọ̀dọ̀ àwọn náà máa ju àdó olóró sí ọ̀dọ̀ wa náà ń sábọ̀ àwọn náà fẹ́ wá gbẹ̀san. Adésọlá Ìbíkúnlé wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu rẹpẹtẹ mo rọ́gẹ́dẹ̀ mo rí píà mo tún rí wine kùkùmbà náà wà ń bẹ̀. Báàmí Òkèńlá Adédọ̀tí wọ́n ní Olùkùnmí Bọ́bí irú ìṣẹ̀lẹ̀ ti Sókótó yìí láwọn máa rí o lágbára Ọlọ́run. Ṣé ẹ rántí wípé mo ti sọ wípé tide máa change tide mo fẹ́ kàn Yorùbá ni tide máa change with the new sheriff in town. Ọjọ́ ikú Bello Turji ó dín kan lónìí. At Olú 1973 wọ́n tẹ love sí a. At Olamide Tubi wọ́n ní may God help Nigeria with the burnt buildings in Lagos, but whose administration is responsible for the building code and regulation? Mr. Sanwó-Olú Ọlọ́run yóò dáhùn. Mọ́mílú Jẹ́sà Elizabeth Oyeniya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ire Aibaka síwájú happy new year to us in this house of joy. Ìbànújẹ́ ikú àìsàn kó jìnnà sí gbogbo wa ní ọdún yìí lágbára Jésù ayọ̀ àti àfi bẹ̀rẹ̀ ọdún yìí náà la máa fi parí. Àmín. More grace ọkọ̀ àwa ladies wọ́n tẹ love sí ya thanks ṣẹ́bàǹkì dádì mi náà kàn wọ́n gbọ́. At M Adéọlá Làwà wọ́n ní happy new year to you sir wọ́n tẹ love sí happy new year to you too sir mọ́. Báàmí Báyọ̀ Akíngbàlà asọ̀rọ̀ ní ọdún yìí Olúwa ṣeun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó dúró tán àtàyà a kú ọdún wa kí gbogbo ẹbí aláyọ̀ yìí ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àyà àti ọ̀gá rẹ̀ ẹ̀ ní kú láéláé àṣẹ Èdùmàrè ẹ̀ ń sọ bẹ́ẹ̀ náà ò ní kú. Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì a from New Jersey. Mọ́mí Stella Ògúnbàjò wọ́n ní ọkọ wa bí ẹni wípé ẹ ti rínú mi mo mọ̀ wípé ara kọ́ lẹ fi ń ṣiṣẹ́ yìí ẹ̀mí mímọ́ ló ń darí yín ẹ̀mí mímọ́ náà kò ní fi yín sílẹ̀ àmì o ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹlẹ́yà dá ìjà sílẹ̀ fún wa nínú ọdún yìí o mo ti ní sùúrù tó ẹlẹ́yà náà ti sin mẹ̀dọ̀ wọ́n ti gbà wọ́n ní ọkọ mi fẹ́yàwó lé mi ẹlẹ́yà ló sọ bẹ́ẹ̀ fún mi nínú àlá. Àtàdéyìnká Adéoyè mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby bá a kà síwájú ẹkú iṣẹ́ takuntakun Olúwa máa fún yín ṣe àmì ó mọ̀ kó ń bá wa ṣe ni mọ́mí àmì o love you so much Adéyìnká Adéoyè the Gambia I love you too. At Florence Alade wọ́n ní Ọlọ́run kọ́ ló pe àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí o mọ́mí àti ẹ̀sìn mẹ́rin bá àmọ́ nọ́mbà tán pé wọ́n sí. At Adésọlá Ọládèjì wọ́n ní èèyàn pípa ojú àwọn Fúlàní lójú gbò jẹ́ pé ẹranko ni án. Àti Olúwọlé Bákàrè wọ́n ní ẹ̀rín àwọn Fúlàní wọ̀nyí máa ń pa mí o ṣé Netanyahu tí wọ́n ti gé etí ẹ̀ lọ ni wọ́n bá wẹ̀ tí ò gbọ́ nǹkan kan àyè gba tápà wọ́n ń kọ́lé ìgúnnu happy new year jàre bá pọ̀ àdáyá Olúwọlé from Dallas Texas yọ yẹ n kò ní yẹ ẹ lẹ́wọ̀n gbádùn bó ní weather in Dallas. Máàmí Titus Timi Titus olórí ọ̀dọ́ wọ́n ní àmì àṣẹ Òdùmarè to the Santa wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu orin tá a kọ wọlé. Àti Olúwọlé Bákàrè wọ́n ní Bàṣánà wọlé wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n ní Gúnmi tí ń kan ilẹ̀kùn ó ti bọ́ ara rẹ̀ sí òò bẹ́ẹ̀ sì ni ó ti ń jó wéréwèrè
àánú ẹ̀ ò ṣe mí o, mo rò wípé àwọn mufti Èwo máa dúró tì ní yẹ̀yẹ́ dèsímẹ̀ àwọn yẹn ti já lẹ́yìn ẹ̀ àìjámọ́ lẹ́yìn ẹ̀kún wọn já lẹ́yìn ẹ̀. Olúwọlé from Dallas, Texas. Wọ́n mi bẹ̀rẹ̀ ọdún ní tèmi nìkan, wọ́n ní òbí tèmi nìkan àtàyà ọkọ̀ gbogbo àwọn ọmọgẹlẹ́ aláyọ̀ Cowboy of Yorùbá Nation káfàtà ibà múlùdùn tòye kébù ọdún ìyá tún gbogbo wa lára mi. Ride on my love. Yorùbá Nation no going back. Mọ́ mi yọ yẹyin, I love you too from the depth of my heart. Báàmí Adétáyọ̀ Adégẹyè mú lọ́ọ̀fù ẹ̀yìn náà torí ẹ̀ tí mo wò pé ọ̀gbẹ́ni tí kàn ń sọ lọ́ọ̀fù káàkiri. Óbì mo bá àwọn Haúsá yọ o, ọwọ́ sì bá Bello àti gbogbo alátìlẹyìn wọn Oòduà kíákíá o, Oòduà Nation no going back, ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA wọn tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Báàmí ẹ ṣeun gbogbo ògbà mi. Báàmí Martin Adébọ̀wálé wọ́n ní OB immunity my foot. Abẹ́ẹ̀rí ìsọkúsọ tí ń sọ lẹ́nu pé bóun bá jẹ́ terrorist nǹkan pé òun ní immunity. Nàìjíríà ti ń fún terrorist ní immunity nìyẹn o. Àbí tí ń sọkọ́ nìyẹn. At Bumi Crystal wọ́n tẹ love sí amújẹ́rìí wọn ìfẹ́ yìí náà ni. Wọ́n fẹ́ mọ́ fìfẹ́ yí orí mi o. Mọ́ọ̀mí Esther Sosanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby akú ọdún á sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àmì o nípa ọ̀rọ̀ ọ̀wọ̀ àbí owó. Gómìnà ṣe owó ni. Gómìnà Ṣèyí Mákindé gba owó láti kó sí apostolic ara rẹ̀. Àpò ara rẹ̀ náà fẹ́ kọ́ apostolic mórí o ṣé CAC lẹ́ ń lọ ni. Ọlọ́run kó gbà wá o, Yorùbá Nation no going back. Ẹlẹ́à ẹ̀rù sì bà mí. Ó ní ẹ̀ka alẹ́ màámi Mákànjú ọlá mórí yín o. Ọkọ mi sọ pé ẹ̀yin ni ìyàwó gangan àbí mò ń bọ̀ mi ò tí ì dé, ó ti ń já mi lára jẹ. Love you ma. At Rachel Melúwọlé wọ́n ní OB kọ́mẹ́ǹtì mi pẹ́ lánàá ẹ kò rí kà. Agbádá yín ti New Year yìí ga o ṣùgbọ́n ẹ ò ṣe dáadáa o, níbo ni ti àwa ìyàwó yín wà o. Wọ́n tẹ love sí àti nǹkan pànùmọ́ mi ọwọ́ ẹlẹ́à ló wà. Àwọn tó wọ ẹlẹ́à náà ń pín fún nínú àwọn ìyálé wọn, ìyálé tó bá ti gírí pẹ̀lú wọn ni. At Abíọ́dún Òsínàwọ̀ wọ́n ní OB àtàyà ẹ̀kọ́ ètò Ṣèyí Mákindé gbowó àwọn tí ìjọba dà sí oh God, ìjọba ó gbowó fún un ó lọ gbé sí kúlà. Ilé cash and carry ní Amẹ́ríkà ìdájọ́ ń bọ̀ wá o. Amẹ́ríkà ló gbé lọ ní Nàìjíríà ló mọ̀ ló wà. At Kosiranu wọ́n ní Islam cannot wholeheartedly accept Jesus Christ because Jesus brought peace to mankind, but Islam believes in jihad, which means the opposite of peace. Peace and jihad are two parallel lines. At Falsa Garba wọ́n ní ìbá ìfẹsowọ́pọ̀ àtàyà ìwà tí Mákindé hù kò dára, ṣé wọ́n ní kí ó kó owó pamọ́ ni àbí kó fi ṣe nǹkan fún àwọn tí ọ̀rọ̀ kàn? Ọgbọ́n àpò wọn ni wọ́n ń dá sí ká nílò òyìnbó ló ti sọ bẹ́ẹ̀ tó tún fẹnu ara ẹ̀ sọ́pọ̀ ń kó pamọ́ owó tó yẹ kó fi ṣe nǹkan fún lù yóò jẹyàn rẹ̀ ń sùn. Ọ̀mí Abíọ́dún Òsínàwò wọ́n ní ṣebí last year ló wá ra ilé ní Amẹ́ríkà, báǹkì Amẹ́ríkà ló tú àṣírí àbí èyí tó ra ilé rẹpẹtẹ fún àwọn ẹbí rẹ̀ àsìkò kan. Má ṣe ni mọ́mọ́ wọ́n tẹ lọ́ọ̀bù sí a ó lè ju owó tó gbà lọ́jọ́ sí $1 million tó lóun kọ́kọ́ méèkì ló fi ń ra lé o. Tẹ́ ẹ bá rí táwọn olórí yín ṣe Nàìjíríà ó kọjá wickedness. Bẹ́ẹ̀ náà ni Atlatif Oore Onítọ́lọ́ wọ́n ní OB ọkọ̀ alájẹ́ ẹlẹ́yà mi lẹ̀ ń ké sí Happy New Year and trust you are not telling ẹlẹ́yà not to eat Christmas jollof. Gbogbo wa là ń jẹ́ lọ. Let the US know about the immunity. Governor only one Kirijim will delete him. Wèrè ọmọkọ́mọ ọmọ màálù wọ́n tẹ lọ́ọ̀bù sí a o. Nàìjíríà náà ni gómìnà ti lè sọrú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Mọ́súnmọ́lá Olíwo tèmi nìkan. Mọ́ọ̀mí náà dá lóhùn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan. Wọ́n ní kò sóhun tá a béèrè lọ́wọ́ olódó dẹbí kò ṣe pé kó fi Ìgbòho sílẹ̀ fún wa. A ti mọ̀ pé àwọn olóṣèlú kò ní kú re. Oòduà Nation jọ tètè dé wọ́n tẹ lọ́ọ̀bù sí a. Mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní ọ̀rọ̀ àwọn wọ̀nyí máa sú ènìyàn báyìí o. Lọ́dún tuntun wọ́n sọ màmá yìí sí o. Tẹ̀sán wọn bá bẹ̀rẹ̀ sí ké náà tó lọ ju iná sílé onílé ìbọn káànú. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Tina Ọláfòsì wọ́n ní ẹkú ọdún Ọ̀gbẹ́ni Bobby ọdún ayabo fún gbogbo wa wà mí o ẹkú ọjọ́ mẹ́ta mọ́ọ̀mí. Ẹ jọ̀ọ́ kí ló ń ṣe àwọn gómìnà wa tí wọ́n ń sọ òyìnbó ní ìlú wọn ò tiẹ̀ gbé àṣà Yorùbá lárugẹ rárá. ẹkú sẹ́jàre wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu ká lè mọ̀ wípé wọ́n náwó lé wọn lórí nígbà tán lọ skul ni. Ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ àtikẹ́hìndé wọ́n ní Bobby mi
Kẹ́hìndé miss bá mi àbí mọ́ mi mò ń jẹ́ yín sí àwọn tí ó kú sínú ásídẹ̀ǹtì láìròtì ṣé kìí ṣe irọ́ ló bí àwọn náà ìran ló bí àwọn náà tó ń ránṣẹ́ sí ìyá rẹ̀ pé ó ń bínú no serious lára ìyá àwọn ọmọ rọ́pù nìyẹn Yẹ́misí from Eastern Texas mọ́ mi ń orí ka dáadáa ṣùgbọ́n yíya tó rọ́rọ̀ tó ń lẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni àtìmọ́ mi Anna Adébóyè wọ́n ní àti Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darlington wọ́n ní a kú àsìkò ọdún o fast talker ní Ọ̀gbẹ́ni yẹn díẹ̀ ni mo rí mú nínú ọ̀rọ̀ rẹ̀ mò ń retí yín náà ni pé ètò tasẹ́mi náà létí ni mo sọ̀rọ̀ lé lórí mọ́ yàfi yòókù lẹ̀ ìṣẹ́gun ti dé fún wa láṣẹ Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu UK tí mo lọ gan mo rò pé mo gbé ìbò ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ nínú kí lorúkọ rẹ̀ nínú plane ni o nínú bọ́ọ̀sì ni o mi ò gbọ́n kankan. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Rafi àtẹ̀yẹ̀wò àwí wọ́n ní that first statement from Makinde is lying for over for over 2 years he kept it secret nothing hidden forever the truth will come out one day those in government are never sincere. mọ́ mi Hannah Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darlington Rasidi Omani tún àfihàn ìwò kọ́mọ́ nìyẹn wọ́n tẹ̀ lọ́ọ̀ ta níjẹ́ Rasidi náà wọn ò rántí mọ́ mi o ṣàbòsí. mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní àmì lórúkọ Jésù àdúrà gidi lè yí o nínú ọdún yìí gbogbo ìdílé aláyọ̀ kú oríire wípé Ọlọ́run mú wa la ọdún náà jàláyọ̀ kí Ọlọ́run bá wa rìnrìn àjò ọdún 2026 jàláyọ̀ àti àlàáfíà mi wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Olúwa síjú àánú rẹ̀ wò wá o. at Richard awẹ́ bá mi ní òbí happy new year ẹlẹ́à ẹ jẹ́ kí màmá mi náà gbádùn stepfather mi o wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan ṣé mi ní stepfather yín wọ́n ní ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀ ẹ jẹ́ kán mọ̀ jayé orí wọn o Sunday Ìgbòho is not a criminal I love Baba Dami iṣẹ́ yìí nìkan we love him. Alhaja Modina Solomon wọ́n ní not happy still clap for pastor third wife lo èmi gbádùn pastor yẹn tó sọ síta o ọ̀pọ̀lọpọ̀ wọn bá sì rí wọn tú ìbọn ń fẹ́yàwó pamọ́ rẹpẹtẹ ibì kan ni wọ́n ṣe àṣírí ẹ̀ṣẹ̀ tú ìtí Kánú lé lọ́lé kò fẹ́ síta tó bá mọ̀ pọ̀ láyà wọ́n fẹ́yàwó ju bẹ́ẹ̀ lọ́nù Bíbélì kìí ṣe ìyàwó kan náà ń fẹ́ kìí ṣe ìyàwó méjì wọ́n fẹ́ jù bẹ́ẹ̀ lọ gbàlódé New Testament láti ń fẹ́ yọkan ẹ̀rí tèmi náà kó ìyàwó jọ rẹpẹtẹ ń bì mọ́ mi Kudirat Ọláníyàn wọ́n ní well done Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi well done too ẹ lọ fọkàn balẹ̀ a máa borí ogun Fúlàní àmì Gúnmi ó máa bá ogun Fúlàní lọ ní àwa la ní Yorùbá nation àwọn tó ní kówó jẹ gbogbo wọn máa sá kábàkàbà. mọ́ mi Dorcas dúró Olúwatúnmiṣe mo ti ń retí ìyẹn káàbọ̀ wọ́n ní Tinubu fúnra ẹ̀ mọ̀ pé Ìgbòho jẹ́ ààbò ìyẹn shield fún òun kódà a gbọ́ pé ó fi Ìgbòho halẹ̀ mọ́ àwọn Fúlàní àwòsójú wa ẹ jẹ́ ká ní sùúrù ó máa fi Ìgbòho lẹ̀ lọ́dún yìí PTO inú mi dùn fún tẹ́ sọ yìí kó tètè wá ṣe ni o kó tètè ṣe. bẹ́ẹ̀ ni mọ́mí Títílayọ̀ Ìbánjí wọ́n ní hàn ní mọ́mí mò ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń wo fọ́nrán yìí kò mọ ìtumọ̀ ọ̀rọ̀ Gúnmi àwọn òyìnbó tó kó wa pọ̀ Olúwa yọ wá o Oòduà nation no going back kíkaná ṣe Ọlọ́run ó sì kó ẹ̀san lára wọn látara Kẹ́mi Badenoch mọ́mí dúró dolú Olúwatúnmiṣe wọ́n ní mo ti sọ wípé máa tẹ́ ṣé òun nìkan ló wà ní Nàìjíríà ni tàbí òun nìkan lọmọ Tinubu ni ṣé ẹ rí K1 pé ó ti tẹ́ bíi ẹlẹ́dẹ̀ tọwọ́ aṣọ funfun oyè mẹ́rẹ̀ from Providence Rhode Island aláwọn ti Tinubu gan wọ́n ní wọ́n ṣe sánà ní Wike wọ́n ń wẹ́n tó máa lé dànù ìjẹ̀gbọ̀n ó ti kanran jẹ̀gbọ̀n sí wọn lọ́rùn. bẹ́ẹ̀ náà ni at Martins Wale Mark wọ́n ní gómìnà Ṣèyí ti lọ láyípo fún àwọn ará Bódìjà eléyìí tó lágbára o Ìbàdàn ló mọ̀ láyípo Yorùbá nation no going back. at Alhaja mi Àríkẹ́ Ògún wọ́n ní mo kí gbogbo àwa ẹbí aláyọ̀ akú ọdún akú ìyèdún Ọlọ́run fún dá ọ̀pọ̀lọpọ̀ àásọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé àmì mo bá àwọn tí ìṣẹ̀lẹ̀ ní Great House kẹ́dùn wípé irú ẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́ àmì bíjọba wa mójútó Oòduà nation ní kíákíá mo lábẹ́ ẹ̀sìn kan nation yẹn hàn mí. wọ́n mi Stella Ògúnbàjò wọ́n ní ọwọ́ ti kan ọwọ́ lórí ọ̀rọ̀ Bádéjọ order from the above abẹ́ẹ̀rẹ̀
ó tún wá jẹ́ pé ẹ̀sùn tán fi túlẹ̀ lọ́jọ́ sí ó ní wọ́n tún wá bá ọwọ́ ẹ̀ ń bẹ̀ ń sìn. a kò mọ̀ bóyá tún gbé bóyá tún túlẹ̀ tán bá tún gbé àbí wọ́n tán bá fẹ́ tún gbé wọ́n á sọ pé bóyá torí ẹ̀ náà fi gbé lọ́jọ́ sí. ó dà á mọ̀ o. bẹ́ẹ̀ náà ni àtìkànjú abẹ́ǹkò wọ́n ní it means Bala is a terrorist into minu. àtìkẹ́ni Ògúnkọ̀yà wọ́n ní gbogbo ìdílé aláyọ̀ kú ọdún tuntun ẹ̀mí wá sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé nínú ayọ̀ àlàáfíà àti ìdùnnú àmì àṣẹ. ọ̀rọ̀ Bala yẹn kan dàbí ọ̀rọ̀ ẹni tán fò lè lọ tó wá ní ẹ tó ń bá jólè gan kọ́ ó lè ní ọ̀nù báàmì Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà àyá ibà tí ń kú mi àti ń kú yìí àkú ọdún tuntun brọ́dà mi bí ẹ ṣe mọ̀ ṣe àṣàlátù fún ànábì yìí ó máa ń pa mí lẹ́rìn ire o from New York City wọ́n bú sẹ́rìn ayọ̀ ṣé mi ì ṣe dáadáa ni àṣàlátù fún ṣe ńlá. ìdẹ̀ra wọn ní Ọ̀gbẹ́ni Olúṣèyí Mákindé rárá ṣe o àbí rọra ṣe lẹ́fẹ́ kọ rárá mú rí o. ẹ mọ̀ bá ń yẹ̀wò kẹ́ tó sẹ́ǹdì ẹ̀ Yorùbá ibi tó yẹ kí ó wà tẹ́ bá fi há sí yóò ṣèǹjì ìtumọ̀ rẹ̀ ni o. wọ́n ní ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà o ẹsẹ̀ mẹ́fà ní òpin gbogbo kìràkìtà rántí àwọn aṣáájú rẹ̀ àwọn mẹ̀kúnnù wọ́n pa ìlú fún gbogbo yín Ọlọ́run ó ń wo gbogbo iṣẹ́ yín ẹ bá ẹ̀rù yín lórí òpó Ọlọ́run nísìmọ́ gbèjà mẹ̀kúnnù bọ́lọ́run bá dé báyìí. ìyàwó Kate Kúkú Nana Joyce wọ́n ní terrorist sympathizers talking about pedigree everywhere. Israel will do wonders in the life of northern terrorism. Bẹ́ẹ̀ni, Ọ̀gbẹ́ni Bobby akínyìn o kú iṣẹ́ náà. Your info is on spot, is spot on. Ẹ ṣe mọ́ mi. Ẹ ṣe ogun tó máa ń jíjà mi náà rè. As Vikayo Victor, wọ́n ní Bobby, the paperless transaction and records are very good. I wonder why and how huge money got to the hands of government official. Wọ́n tẹ lọ́ọ̀bù sí kò yá wa náà tán fi ń rè é ṣe ìlérí pé àwọn fẹ́ kọ́ àfin 2 billion fi èèyàn kan. Báàmì Joseph Ìwọ́lódé àti dọ́dọ̀ yín wọ́n ní ọ̀nà tí àwọn yẹn fi rí òwe yẹn ni wọ́n fi sọ yẹn o bí a bá fa gbùrù á fa igbó is correct. Àwọn ọlọ́dẹ kì í pè ní gbòòrò wọ́n ní gbùrù ládáyébá tí ń fagbó ọ̀dà méjèèjì náà kú lọ́nu káwọn kúkú padà sórí gbùrù wa mọ́. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby kí ló dé tí ọ̀gá Àmọ̀tẹ́kùn ní Oǹdó ń kó àwọn Fúlàní jọ tó ní òun máa dá wọn padà bẹ́ẹ̀ ni tírélà méjì kó àwọn Fúlàní wá sí Oǹdó yìí náà tó ní òun yóò dá wọn padà ó ti sọ bẹ́ẹ̀ náà rí. wọ́n ní òdòdó kò ṣe nǹkan kan ní Kogi irọ́ ní gbogbo ọ̀rọ̀ rẹ̀ please turn over. Mọ́ọ̀mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ ọmọ mi wọn kí wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní Wike ló ń pa mí lẹ́rìn o politics wọn ó ti di sinimá kásámà wòran ni àáwò ibi tí wọ́n máa bá dé bẹ́ẹ̀ ni títí a máa fi gba Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà sí mi ẹ̀yin lẹ jẹ́ kí n mísì mọ́ mi Tina Parker jù àwọn náà wọ́n tẹ oríṣiríṣi love sí mi báyìí àmọ̀dí tán ṣe fi wálẹ̀ bẹ́ẹ̀ náà lè jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Moradeyo Alaba wọ́n ní Obi how are you and Aya wà dáadáa mọ́ mi ẹ̀yin náà ń kọ́ happy new year and all the best of everything you deserve and me and you too thank you and God bless you for all your efforts amen. I extend it to Professor Banji Akintoye and Sunday Igboho Oòṣà in Jesus mighty name amen. Mo fi tèmi tẹ́ ẹ fún mi mọ́ mo kó fún bàbá wa Sunday Igboho. Mọ́ọ̀mí Rafiat Eyowo wọ́n ní all the so-called government and their representatives are lack of wisdom and knowledge. All they are thinking is to consume the infrastructure money. Owó ní kẹ̀kẹ́ ìrere lọ́dọ̀ wọn ń kówó mi ni. Bẹ́ẹ̀ ni Mọ́ọ̀mí Stella Odele wọ́n tẹ̀síwájú wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby iṣẹ́ rí èyí tí àwọn nọ́ọ̀tì yìí tẹ̀sẹ̀ bọ̀ yìí wọ́n á súfẹ́ àgàn yìí ṣé wọ́n rò bí olódòdẹ tí wọ́n ń halẹ̀ mọ́ ni wọ́n pe international intervention anyway ká máa wòran wọn àárínà wò dáadáa mọ́ mi. Àtìmáàmí wọ́n ní ibà tẹ̀ síwájú lórúkọ mímọ́ àyá 2026 máa jẹ́ ọdún ẹ̀san fún gbogbo aninilára àti agbátẹrù agbésùnmọ̀mí ní Nàìjíríà. wọ́n ní ṣùgbọ́n nípínlẹ̀ Rivers ajẹ́wẹ̀dẹ̀ alias wẹ́dẹ̀wẹ̀dẹ̀ bẹ́ẹ̀ dín láàrin Wike àti Fubara eléyìí máa gbóná gan phase 2 níjà wọn yìí o.
Fúnmilọ́lá mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby àtàyẹ kú ètò Ọlọ́run ní tòmọ́ mi ìyànjú làwọn ń gbà. Wọ́n ní my husband is a taxman in Canada, Abájọ and Nigeria, so I will be able to handle tax of this ilé aláyọ̀ very well. Wọ́n tẹ lọ́mù sí à. Wọ́n lẹ́ ń bá kojú 5 lines lọ, yóò san tax, yóò sanwó orí o. Prince Túndé Adébólú, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ọdún tuntun yìí á tù yín lára mi ò ju gbogbo àwọn ọdún tẹ́ ti lò láyé lọ lórúkọ ńlá ti Jésù Kristi, àmì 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 lórúkọ Jésù, àmì yóò tù ẹ̀yin náà lára. You will never have the better last years lórúkọ Jésù. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Gbogbo àwa tá a wà nílé aláyọ̀ náà mo gbàdúrà fún wa àní ní better last years. Lágbára Ọlọ́run àní ìbọn pìtàn wípé ọdún tó kọjá sì dáa jọdún ìlọ kò ní jábọ́ lẹ́nu wa. Lágbára Ọlọ́run a máa dúpẹ́ ọdún tá àti ẹ̀ tí ìlò àti eléyìí tá à ń lò lọ́wọ́ a máa dúpẹ́ rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ó dá ọwọ́ ẹ káàbọ̀ padà, happy weekend to all of you o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí weekend àkọ́kọ́ rèé àbí kì í ṣe weekend àkọ́kọ́ rèé ni weekend àkọ́kọ́ rèé èyí tó gbẹ̀yìn náà ọdún náà yóò sojú wa kò ní sẹ́yìn wa. Lágbára Ọlọ́run Èdùmàrè kún fáyà kún àṣẹ wàá orí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ Jésù Olúwa wa. Ó dá ẹ wá nǹkan jókòó lẹ wá nǹkan panu bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ẹ wá nǹkan olómi tútù tàbí tó lọ wọ́rọ́ according to your weather kẹ́ ẹ mọ̀ fi tì sọ̀hún. Bọ́wọ́ bá wá dilẹ̀ kó má bàa gbófo ọwọ́ wa ò ní gbófo ẹ má bàa fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín. Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ò ṣe kókó. Mo dúpẹ́ lọ́wọ́ yín 5 lines mo rí gbogbo ẹ̀ pátápátá kò sí èyí tó kọjá 5 lines ń bẹ. Bẹ́ẹ̀ rí bọ́lọ̀ ń ṣe sí alórí ìkànnì àwa ń gbọ́rọ̀ síra wa lẹ́nu. Adégbọ́n àgbàgbọ́n la dálẹ̀ Ifẹ̀ mo dúpẹ́ pé òkun ọjọ́ sífìlà fún gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ tẹ́ẹ̀ ni ọmọ kékeré ní sọ̀rọ̀ ó sì ṣe náà kì í ṣèmi nìkan ni mo dá sọ òfin fìlà iná mú mi lóru. Ẹ bá ń pa yíta yẹn díẹ̀, fìlà mú mi lóru. Èmi kọ́ ni mo dá sófin, àjọṣe ni a sì jọ mú òfin ṣẹ ni. Ó dá o òfin tiwa yìí sí òfin owó orí o. Mọ̀mọ́ mi kan tiẹ̀ ti ní dádì àwọn ní Canada pé tax professional ni wọ́n àwọn ní tax àwọn alákàntí àwọn àkọsẹ́ lọ́wọ́ wọn ni. Alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní táwọn fẹ̀ lójú ẹ jẹ́ á lọ tààràtààrà sí ọ̀dọ̀ arákùnrin tó fẹ́ bá wa sọ̀rọ̀ ó fẹ́ pín yẹ́lẹyẹ̀lẹ ó fẹ́ sọ̀rọ̀ lórí address new year address tí ààrẹ olódòdó ṣe fún ọmọ Nàìjíríà. Kí ló kọ rẹ̀? Ìró ègùn ló kọ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ mọ́ make sense bó ti jẹ́ pé opposition lòun náà ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu rẹ̀ ọmọ ẹgbẹ́ PDP ni. Ṣùgbọ́n obedient movement ni àwa òbúyò náà catapult sínú ẹgbẹ́ ADC ẹnu rẹ̀ láti lè gbóòtọ́. Àwọn kan wà tán yin àrí lódòdó wọ́n ní gbogbo ọ̀rọ̀ tán sọ́nù kíní wọn ló ṣe déédé. Àwa náà gbà kó ṣe déédé ṣùgbọ́n àwọn kùdìẹ̀kùdìẹ̀ kọ̀ọ̀kan wà tó yọ́ọ̀lẹ̀ òun ní ọkùnrin ló fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ bá ń tẹ̀sí ẹgbẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ bá paradì ká tẹ̀ iwájú. First, where is the president? From where did he make this so-called address to the Nigerian people? Here in our soil? Oh, you're asking me? No, just a sarcastic question. Oh, yeah, thank God you called it. It had nothing to do with Nigerians. It does. Like my party said, clearly, he's disconnected from the realities on ground. The issue is that my brother, when he was reading out word for word some of the things that the president said in his speech and all of that, I said, this is cramming. You have crammed what the president told the Nigerian people from somewhere we don't know. It's not, I'm not just asking because I just want to, play opposition. We don't know where our president is. And this is 2026. And somebody is said to have cooked up. I'm a filmmaker. You can record anything from anywhere. And you can cram anything you want to cram. But the reality on ground, yesterday here, just the same yesterday that we got into the year 2026, Christians were in Plateau State. The president is nowhere to be found. The issues as raised in his speech, as far as I'm concerned, clearly it's just more like playing to the gallery. Oh, it's 2026. First thing we won't forget that the president has welcomed us to 2026 with is the new tax law, especially a tax bill that is said to be, the fake one. The president will come to the yes, tax. no, that's the first thing he said. That's the main topic, and not the so-called speech of the president that is so hollow and empty, especially because the president does not know what the Nigerian people are going through. The figures about foreign reserve, people that will be in power from the world level and all of that, Nigeria is not established from that premise. So you can still see that the president is playing politics already. The issue of word has to do with politics. Let me just add to that while you're discussing. The president said, quote, we closed 2025 on a strong note. Now, foreign reserves, $45.4 billion, inflation down to 14.5%, the target was 15%, stock exchange, 48.12% gain, and then robust GDP. How well did Nigerian people fare? How did they fare under this holiday period?
That's what's important, not these figures that the president is reading out. How was it easy for people to travel, mingle with their community, loved ones, and all of that, establish relationship, renew their relationship? How well was it? How possible was it for the Nigerian people to enjoy Christmas? Not the narrative of the president. The president is living life from the day he came into power. He told the Nigerian people to tighten their belt, but he lives like everything is, moving well in our country. And that is why I'm not surprised, with what he has reeled out. And like my party submitted, clearly the president is disconnected from the reality. The main thing from day one that he came into power to play is politics. And that's what is most important to the president. Governance, zero. Tinubu's administration will go down as the near worst president after Muhammadu Buhari's presidency. Because the Muhammadu Buhari presidency, of course, is all APC. Thank God I have an APC man there. If you compare the figures they reeled out, the issue of the exchange rate and all of that. Mind you, he has not finished his term. It's 2 years it's plus. 8 years. Thank you. It's 8 years. Hold on, please. The president No, I have my words. I'm there. Thank you very much. It is APC. That's what I meant. APC has been in power from 2015. So you cannot differentiate between Muhammadu Buhari and the Tinubu. They are the same thing. It's the same APC, the same political party. So You're right. Let us now discuss the issue of exchange rate that they came up with. And whenever they say stability in the exchange rate, how? We, PDP, handed over to you when dollar exchange rate was less than 200 naira. So until APC comes back to where we were before they came to power in 2015, they should stop reeling out these figures that don't make sense to the ordinary Nigerian. Right. Until the APC shows the Nigerian people how that when they came into power, that food was not an issue, that insecurity had not escalated to the level where we found ourselves today, that kidnapping and all of that has not become a major booming business in Nigeria. Right. Until APC, shows us all of that, these figures don't make sense at all. Ó ti fẹ́ di àríyànjiyàn ṣùgbọ́n kó má dàbí ẹni pé afárẹ́ apá kan dápá kan sí ẹ jẹ́ àgbọ̀ lẹ́nu ẹni tó fẹ́ ṣe agbèfọ́ba fún olódòdẹ. I look at the president's speech from four dimensions. First of all, he did well by reviewing what happened in 2025. You cannot know where you are if you do not assess where you are coming from. And it will be difficult to estimate where you are going if you do not appreciate where you are currently. So the president's speech was well drafted, crafted, because he reviewed what happened in 2025. As we have it, why I say it's factual, is empirically put together. First of all, he enabled the whole world, especially Nigerians, to realize that by the end of December 2025, GDP growth was about 4%. He also told us, and it is factual, that inflation has declined to less than 15%, in the year ended 2025. And it is also gladdening to note that the president equally mentioned how the foreign reserve has been grown from where it was before to $45.4 billion. Ó dáa gbogbo ohun tí ààrẹ ti sọ làwọn náà ń ṣe àtúnsọ rẹ̀ àti fẹ́ mọ́ ṣe àtúnwé asán mọ́ kí náà fẹ́ sọ tẹ́lẹ̀ tá a lè sin ó gbè bí ò ṣe légbò ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ APC ni ṣùgbọ́n àyà ló wá níṣẹ́ mi ò rí ìmúra àwọn ni pé n tán wọ̀ bí ìgbà tán kó sínú àpò ní àyà ò serious gbogbo ohun tán wọ̀ lójú wọn lọ mo ní wọ́n fi wọn ọjọ́ ọ̀la wọn. Ó dáa táwa fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ náà ni wípé ìwọ̀nba táàrí olódòdó ń ṣe náà àwọn kan ló dá àwọn kan ní ò dá ẹ sì gbọ́n tí ọmọ ẹgbẹ́ PDP náà sọ ó ní ṣe iye bóun ṣe gbé ìjọba lẹ̀ fún ọ̀nà ó náà bà nǹkan jẹ́ ṣùgbọ́n àwọn èèyàn náà tó tún mọ̀ dáadáa jù á lọ wọ́n ní lóòótọ́ ni ẹ lè ní wọ́n bà nǹkan jẹ́ wọ́n ní ṣùgbọ́n ẹ̀yin gangan lọ́ba yìí jẹ́ wọ́n ní nítorí wípé ẹ̀ ń pààtì ẹ̀ ní lábẹ́ ìṣèjọba yín wọ́n ní owó dọ́là value dọ́là méjì ni a ní black market a ní kí ni kọ́lọ̀ kejì sáà lè pè ń white wọ́n ní subsidy ó bayé jẹ́ a sì ń gbé Kẹ́mi Adéọ̀sùn bọ̀ former minister of finance tó náà sọ pé gbogbo àwọn làwọn mọ̀ nígbà táwọn ń ṣèjọba láyé Jonathan tẹ́ ń sọ yìí wípé ó yẹ kán ti yọ subsidy pé subsidy ní ń pa Nàìjíríà lọ pé olódòdó sì yọ subsidy pé ó wá dá ẹkọ́nọ́mì Nàìjíríà padà sí di true kọ́lọ̀ rẹ̀ kì í ṣe kọ́lọ̀ aláràbarà pé ẹ̀ ń parọ́ fún atẹ́lẹ̀ ni ẹ̀ ń fi owó àbúsàbù lálejò ẹ̀ ń fi gbogbo ẹ̀ ń fi owó dígarawa díbàsíà gbogbo true kọ́lọ̀ ẹkọ́nọ́mì bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí ẹ̀ ń fi owó kan páàchì kan kásìrí mọ́ bá tú olódòdó wá bá yín fọ́ gbogbo ẹ̀ lójú ó tú gbogbo àṣírí yẹn pé ká kúkú mọ true nature economy Nàìjíríà kí gbogbo ọmọ Nàìjíríà mọ ọrọ̀ ajé tán gbé dúró tán ń ṣe tó bá dé lápò wọn gangan kì í ṣe léyìí tẹ́ mọ̀ fi owó tẹ́lẹ̀ fi ń pàṣẹ economy tẹ́ mọ̀ táwọn kan mọ̀ kó jẹ
mo lóòótọ́ mọ̀ ní bí ìgbà tí Olódòdẹ wá tú gbogbo àṣírí yẹn mọ̀ ni òun ní ibẹ̀ náà ni ó ti wá rọrùn ṣùgbọ́n nǹkan kan tí Olódòdẹ ṣe náà ni wípé tí àwọn èèyàn ń tẹnu àbùkù lù wọ́n níbi tí Buhari ti gbé dúró làwọn ò ti bẹ̀rẹ̀ nǹkan sì bàjẹ́ lábẹ́ ìṣèjọba Buhari. Olódòdẹ náà wọ́n ru ọ̀rọ̀ yẹn kan tó sọ. Ó dẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wa mọ̀ mú lẹ́yọrọ ẹjẹ́ wa lọ sórí ọ̀rọ̀ ti Anthony Joshua tí a ti gbọ́ wípé wọ́n jí fóònù ẹ̀ lọ ọ̀nkú ẹ̀ ló jẹ́ àmọ́ wọ́n nìkan lára àwọn tí ń dù ú tán náà fẹ́ dóòlà ẹ̀mí rẹ̀ wọ́n ní tán súnmọ́ mọ́tò nígbà tí accident ṣẹlẹ̀ wọ́n náà yọ fóònù lára rẹ̀ mo ló máa ṣe ọmọ Nàìjíríà ilé kò bójúmu tí ẹ ní ìbẹ̀rù ní tara èèyàn ń fẹ́ Ọlọ́run ló yọ èyí tó lọ ń yọ fóònù lára rẹ̀ ó yẹ kán rí mú torí òun náà gbọ́dọ̀ mọ́ lo fóònù tí wọ́n lè track ó yẹ kán rí mú ṣùgbọ́n ìyún kan la wá sọ lórí ọ̀rọ̀ ẹni tó jẹ́ driver rẹ̀ láti wá gbọ́ update wọ́n ní Anthony Joshua's driver is being charged to court over the accident that led to the death of 2 people wọ́n ní but àwọn èèyàn wá ń sọ pé àbòsí ni ìjọba ń ṣe mú ní lọ́nà wo eré wọn ló sáré jù wọ́n ló sáré jù eré àsápajúdé wọ́n ló tún fẹ́ overtake by the right wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ àwọn èèyàn wá ní sóòní ló ti ń wà wọ́n ni bó wọ́n lòun lè máa wá Anthony Joshua tó bá wá Nàìjíríà àwọn èèyàn tó wá ń sọ wípé ìdí táwọn ṣe pè lábùsí ni wípé gbogbo àwọn dẹ́rẹ́bà tírọ̀kì Dangote àti tàwọn míì tán ń pa àwọn èèyàn tí wọ́n tán ń wa mọ́tò pa àwọn èèyàn ojoojúmọ́ ó ti ẹ̀ṣẹ́ ó sẹ́kù ó sẹ́nu kù díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tán ń pa àwọn èèyàn wọ́n ní sẹ́ẹ̀rí kan gbé wọn lọ ilé ẹjọ́ sẹ́ẹ̀rí kan láwọn mọ̀ kí ìjọba náà pariwo tó ìtorí bó ti jẹ́ èèyàn gidi so àwọn tí tírọ̀kì Dangote ń pa àtàwọn yòókù lójú pópó náà gbà náà wọ́n ìṣe èèyàn gidi mọ́tò èrò gan àìmọye mọ́tò èrò tẹ́ pé eré àsápajúdé oníkan tí mo wọ̀ lọ́dún kan lọ́hùn mo sì máa ń rántí dọ̀la tẹ́ ẹ bá rí bí mọ́tò yẹn ṣe Ọlọ́run ló mọ̀ yọ wá 2 ló kú nínú ọkọ̀ èrò yẹn mo sì wà ń bẹ̀ 2 ló kú mo fẹ́ jáde láti inú glass kéèyàn rí ikú kòròkòrò báyìí kó wá sọ fún wípé rárá kò tí ì kàn mí it was serious èèyàn 2 ló kú àwọn jáde látọjú wíńdò èyí tí òkú nǹkan tó farapa tí kìíní gé lórí tí nínú mọ́tò èrò Ọlọ́run ní sọ wa kò sí ìrìnàjò kékeré mo ń lọ òwò náà ní lọ́dún náà lọ́hùn bá rántí báyìí so irú onídẹ́rẹ́bà tí wà àwọn ìwàkuwà ẹ̀ náà mélòó nú wọ́n sì àwọn ìsí ìfarapa abí ìsọ́gun ni àwọn àtẹn tó wà níwájú sára ó dàpẹ́yìn rẹ̀ ní Anthony Joshua jókòó sí torí ẹgbẹ́ ti passenger ni wọ́n ti lọ fi kọlu òkìní yẹn airbag sèfù òun torí iwájú yẹn kò ń dọ́dọ̀ tí ẹ̀ tán so ń jọ bí ẹni pé ẹ̀yìn rẹ̀ pẹ̀bẹ̀ lánàá láti wá gbọ́ wọn ní Joshua tọ́lọ́hun kó yọ gan wọ́n ní ó ti ń hàn tú ó ti ń gbọ́ kùránù ó ti ń rìsáìtì kùránù tó ti ń play lórí ọ́díò pé òun gan ò nífura àwọn èèyàn ní ẹ̀tún ti bẹ̀rẹ̀ ní ẹ̀mọ̀jẹ̀sìn lọ́mú ní ìwọ̀n ṣe bẹ́ẹ̀ inú ni ẹ̀sìn inú ni ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àwò. So I've been praying more and more recently. I've been praying to God, let my star shine bright again. Let me go out and conquer the world again. I know I can do it, but without you, I'm nothing. I'm like any other person. So I've been asking God to... náà lẹ́gbẹ́nu mọ́tò ẹ̀ ló wà tó ti ń play alukuran ṣe rí kíní tó ń play yẹn mo mọ̀ láìkí ẹ̀ o tí n bá rè rẹ̀ ẹran lọ́dọ̀ àwọn Morocco ń bì pẹ́kora ìyẹn ram mo mọ̀ dúró sínú ṣọ́ọ̀bù wọn báyìí tí mo mọ̀ gbọ́ gidi ni tí mo mọ̀ fẹ́ wọnú ẹ̀mí mo láìkí ẹ̀ gan mo mọ̀ káàmù èèyàn ìgbà míì mo mọ̀ gbọ́ sùn ẹ má jẹ́ ń tàn yín mo mọ̀ gbọ́ sùn tí màá lọ sórí YouTube tí ń rọra fi sẹ́gbẹ́ mi òun ló ń gbọ́ yẹn kí lẹ wá ń bú fún mọ lọ́mọ ṣùgbọ́n ibi tá a ti ń sọ ẹ̀ náà lọ́wọ́ láti gbọ́ pé orílẹ̀-èdè UK ti rán àwọn journalist tiwọn gangan wọ́n láwọn ò believe nínú journalist Nàìjíríà nígbà tí journalist wọ́n fi dé ojú ti ìjọba kì í wá sí yẹn nìkan wọ́n ní gbogbo road sign ní òsì ń bẹ̀ ẹ̀ wá ń blame driver pé ẹ̀yin gan ìkànnì yín ìjọba Nàìjíríà a kì í ní ìtú ìjọba Nàìjíríà sí ìdí síta ó tú wọn dì síta
a wà á tibẹ̀ dénú stúdíò níbi tí ìkànnú àwọn ọ̀gá FRSC tán ti já irọ́ rẹ̀ ó bá fún wọn nọ́mbà emergency nọ́mbà ò bá lọ ó sì ti dán. In their lives in their own hands to dodge the traffic that is, as you can hear, thundering past me. The cars are overloaded, the trucks are overloaded. I've also seen cars driving the wrong way along the hard shoulder. But incredibly, the state of the road is actually very good. It's something that I think Highways England would be proud of here. Very few potholes, but it's the driving that is. Ó dá o ẹsẹ̀ ẹ̀fígbọ́sẹ̀ aláìgbọ́ ẹ̀mọ́ ti sọ nǹkan kan ẹja wọnú stúdíò lọ ẹja kọ́kọ́ gbọ́ lẹ́nu àwọn aláìlójútì. Man, one time, and you know his nature. He just say, let's see whether should I call one? Is Android? Yeah, it's true. Is that Android? It's Android. Call 122. He just called the line, and the next thing, said, Nigeria is working. This thing they responded. That is if they had called that line, they would have signaled. Then the people come, and the essence of the patrol team is to get you to the point. Does not exist. Please check the number and try again. Thank you. You can still try it. He said it does not exist. Yeah, but it was an emergency case. That one is not. That one is beyond FRSC. The network issue is beyond FRSC. You are talking as if your own phone too wouldn't have given you such. Okay. We are used to this. So they got there. When they get there, they call the nearest command, and the nearest as the ambulance is moving, it will call the nearest patrol team. Sẹ́yìn náà ti gbọ́ gbogbo tán sọ ẹja mọ́ mú kọ̀ọ̀kan ìjèjì ẹja kọ́kọ́ padà sọ́dọ̀ Minister of Works tó sọ̀rọ̀ sí àwa tá a wà ní diaspora. Àwa tá a wà ní diaspora títí wa wo ló wà níbí tí ò ní road sign àti wọ́n ń sọ̀rọ̀ ìtìpẹ́ o títí wa wo ló wà tí ò ní road sign iná ó da aago 6 sí 7 àárọ̀ kí iná street light kó tó kú kí iná ìgbà míì tí bíbí wádà bá ṣe rí ni irú time ìsìn fọ́ọ̀gì ti wà ó da aago 8 kí iná tó kú láàárọ̀ ǹjẹ́ iná wà lójú títì wọn ń bẹ̀ oríṣiríṣi nǹkan tó yẹ kán ṣe road sign wọ́n ṣe a ti ṣe lecture lórí ọ̀rọ̀ road sign rí nínú kanú àwọn live program wa ìyẹn wá dé ohun ẹnu wọ̀ṣọ̀wọ̀ṣọ̀ sí alára pé a kì í òbẹ àwọn kan wà tí wọn kì í òbẹ lóòótọ́ o ṣùgbọ́n ṣe é rí wọ́n ní bó o bá ṣe tẹ́ bẹ́ẹ̀dì rẹ ló ṣe sùn lé bó o bá dé orílẹ̀-èdè tí wọ́n tó létò kò sí tí ó kọ tí wọn náà ó fi tẹ̀lé ètò wọn torí ojú ó tì ọ́ bó o bá ń ṣe wìrìwìrì ń bẹ́ẹ̀ wọ́n tètè rí ọ wípé ṣé ilé ìgbádùn sá ẹ jẹ́ wá padà sórí ọ̀rọ̀ ti Anthony Joshua wọ́n kàn rò pé bóyá àwọn lè halẹ̀ ọ̀rọ̀ náà dábà tán halẹ̀ mọ́ wọ́n kàn halẹ̀ mọ́ ni o ẹ wà sírí road safety bó ṣe tú kò wá lè sọ̀rọ̀ lórí ẹ̀ ó fẹ́ fọ̀rọ̀ bò ó oníṣẹ́ android ni ìbá ṣe android àbí nọ́mbà àbó ti lọ ni 122 rọ àbó ti lọ ni wọ́n gan ò pé rí náà tó fi nọ́mbà ta àwọn gan ò pè rí pé tó bá ṣẹlẹ̀ sí ọmọ àwọn ẹ wá wo ní gbòòyìn tàn rán wá kò sí oníwèé ìròyìn kankan ní Nàìjíríà tó lọ ọbẹ̀ tó lọ ṣe justice bẹ́yẹn ìyẹn report hole ó rí àwọn onímọ́tò tán road safety tí wọ́n ń pariwo ní ìsìtàn fẹ́ mọ́ shift ẹ̀bi lé driver lórí ẹ lọ sí point yẹn kẹ́ ẹ lọ wo ohun tó tún lè fa ìjàmbá mọ́tò míì ẹ mọ̀ rí wọn tán mọ̀ lọ tán mọ̀ bọ̀ ni àwọn tó di ẹrù tán di pa mọ́tò àwọn overload pọ́tò wà ń bẹ̀ kò sí títì kò sí signal kò sí nǹkan kò sí títì tó smooth irú ẹ̀ ó sì ṣẹlẹ̀ tẹ́ẹ̀tù mọ̀ wẹ́n tẹ́ẹ̀dẹ̀bílé àti pé lẹ́yìn tó páàkì sí bí iná ọdún wo ló ti wà ń bẹ̀ ṣébi tó yẹ kó páàkì sí nìyẹn ṣébi tó yẹ kó páàkì sí rèé ṣẹ́rí Nàìjíríà ẹ̀yẹ yín ìta gbangba ni ó ti máa fi hàn ìta gbangba ilé tẹ́ ẹ̀ tún ṣe ìta lẹ́tì ṣé lè yóò tú yín síta ní ìsìn ṣé gbogbo ayé kọ́ ni ó rí ṣé gbogbo ayé kọ́ ni ó rí ẹ̀ ń ṣèjọba bíi animal kingdom bí ẹni wípé wọ́n ń ṣèjọba bí ẹni pé orí animal ẹ wá wo bó ṣe ń treat animal bíi àní tó lógbò bá sọnù ayé mi o wọ́n sì mọ wọ́n lẹ̀ àlẹ̀mọ́ síta public notice náà mọ̀ wá ológbò ìkànnì yín ìkà ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn náà sọ ṣe àsìkìlọ̀ fọ́ọ̀nù náà kí ló ń wà lọ orí ló ṣàkóyọ ẹ wá wo ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ tán fi ṣòfò ìyún nǹkan dé níjẹta Nigeria is kinní kan is not dangerous than USA is not kinní kan sórí rẹ̀ pé USA náà sì bí sí náà ti ń bọ̀ kó wá ní kọ́lọ́run tún bí kán wá bí sí Nàìjíríà kankan wá bí sí Nàìjíríà kó wá kórì rẹ̀ pé àwọn kò sẹ́ni tó ń ba Nàìjíríà jẹ́ kò sẹ́ni tó ń di mákẹ́ẹ̀tì Nàìjíríà àwọn olórí yín ní bàjẹ́ wọn ṣètò wọn ṣe ń tó dáa
wọ́n sí ẹ̀tọ́ tán bá ń tún ìlà àárín títì tán bá ń tún wọ̀n ń bì tàbí tán bá ń tún ṣe báyìí tí nírú táìmù ìsìn torí wọ́n ti ń da iyọ̀ sí títì yóò mọ̀ pa ìlà yẹn rẹ́ gbogbo alamọ̀túmọ̀ ẹ̀ tí là bá break èyí tí ò break tó continue gbogbo alamọ̀gbà tó yẹ kí mọ́tò overtake amen tó lọ́nà amen tí ò lọ́nà tá a bá dé roundabout amen tó lọ́nà wàá dúró fún kẹ̀kẹ́ wàá dúró fún ẹlẹ́sẹ̀ ó gbọ́dọ̀ níwọ̀n bí ọ̀dà kọ́ ọmọ dúró fẹ́ lẹ́sẹ̀ ẹ wá ń ṣayé bí ìgbà tó jẹ́ wípé ilé ayé ò tiẹ̀ lè tó gbogbo nǹkan ẹ kọ́lé náà ẹ kọ́ gbogbo ẹ jẹgbọ́njẹgbọ́n ẹ kò ní wọn ni wọ́n ṣe títì wọn ní la gọ́tà dà nínú lórí títì eléyìí nìyí. bẹ́ẹ̀ bá dé àwọn express bíi gbogbo ẹgbẹ̀gbẹ̀ express wọ́n fi dá oko lọ ni tí irú accident yẹn bá ṣẹlẹ̀ nírú bíi mọ́tò yẹn ó máa já lọ nú oko ni yóò máa já lọ tí ó fi dúró tàbí kó tọ́ǹbù bó bá ṣe sáré tó náà ni. ṣùgbọ́n ó dójú ti ní fún àjọ FRS o inú ewu lẹ́wà àwọn tó ń tọ́jú ojú ọ̀nà yín rèé o tán ní àwọn ń dènà ewu lójú ọ̀nà nọ́mbà ewu emergency number nọ́mbà pàjáwìrì òṣìṣẹ́ èsì o. irú máa yẹn sí ó yẹ kó sack ara ẹ̀ dànù kó resign dànù kó mọ̀ dúró kán fún un ní sack letter. Well, it's normal on your phone. As you using an Android, are you using? Ẹ káàbọ̀ padà ṣùgbọ́n wọ́n wá sọ pé Anthony Joshua narrowly avoided death after last minute change of seat in a cash crash. Wọ́n ló change seat ní nǹkan ló tì í that claimed the life of two. Wọ́n ní the former world heavyweight champion boxer. Wọ́n lọ́dún mi ò tí ẹ̀ mọ̀ pé kò tí ì dàgbà ọmọ 36 years. Ọlọ́run yọ orí tó. Wọ́n lóun la gbọ́ wípé ó kúrò ní front passenger seat ó múùfù sẹ́yìn shortly before the accident tó pa Sanni Gami àti Lateef Adéyọlẹ̀ sọmọ Yorùbá wà nù wọn ni náà méjì tó kú òyìnbó ni mo rí lẹ̀lẹ̀ àyà so sì sùọ́ pẹ̀lú ròyìn ṣùgbọ́n driver Joshua Káyọ̀dé Adéníyì ọmọ 47 years wọn ló ti wá àpíà nìyí ilé ẹjọ́ lọ́jọ́ Friday ó sì pleaded not guilty to all charges including dangerous driving dressed in a black Muslim kaftan ó lóun náà sọ̀fọ̀ lọ́wọ́ pé inú òun ò dùn. Adeniyi told the court the crash was not his fault insisting that the vehicle's brakes failed. Kò sí tí ò lè sọ lórí ọ̀rọ̀ yẹn ó ló fẹ́ẹ̀lì ni ó ní kì í ṣe pé òun fẹ́ lọ ṣe kí yóò wá àwàwíwà àbí kó lóorun gbé ń lọ ó lè ní atẹ́gùn fẹ́ sí òun kàn gbé ń lọ. Adeniyi, who has been Joshua's driver for over 3 years, was granted bail and later taken to police. Wọ́n kàn fẹ́ halẹ̀ ni torí wọ́n ti mọ̀ pé kó mọ̀ borúkọ Nàìjíríà jẹ́. The family is very upset by what happened and we are sorry for the ọ̀gá o ẹjẹ́ kò mẹ́ ó kàn mí lómi inú. Ẹjẹ́ tẹ̀síwájú ẹjẹ́ wá lọ sí orí ọ̀rọ̀ ti Trump níbi tá a ti gbọ́ tán sọ wípé ó ti dáná yá wọn ní Venezuela. Mo ní kí ló ṣẹlẹ̀ ní Venezuela ṣé wọ́n ń genocide àwọn kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ náà ni àbí nǹkan míì ló ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ náà ni wọ́n ní ọwọ́ rẹ̀ ti ba ẹni tó jẹ́ president wọn. Mo ní ó níyàwó ẹ̀yin dẹ́ ń sọ̀rọ̀ sovereignty kẹ́ ẹ bá mọ̀ pé sovereignty kan jù kan lọ o sovereignty máa gbé sovereignty mi adìyẹ ń jẹ́ fún ara wọn bàbá onílò òkòso sovereignty kan ju ìkan lọ. Ó lọ Venezuela ó gbé ààrẹ tí ń gbé ààrẹ wọ́n ní ààrẹ Donald Trump ní ọwọ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà ti tẹ ààrẹ orílẹ̀-èdè Venezuela Nicolas Maduro àti ìyàwó rẹ̀ lásìkò ìkọlù ńlá kan tí iléeṣẹ́ ológun Amẹ́ríkà gbé kọlù ìlú Caracas tí í ṣe olú ìlú orílẹ̀-èdè Venezuela. Ààrẹ Trump kò ṣàlàyé púpọ̀ lórí bí wọ́n ṣe mú ààrẹ Maduro. Bákan náà làwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Venezuela pẹ̀lú kò tí ì fi ìdí èyí múlẹ̀. Ààrẹ Donald Trump tún pàṣẹ kí iléeṣẹ́ ogun lórílẹ̀-èdè Amẹ́ríkà ó kọlu àwọn agbègbè kan lórílẹ̀-èdè Venezuela. Ìròyìn sọ pé bí ibùdó àwọn àdó olóró lóríṣiríṣi ṣe ń wáyé báyìí káàkiri àwọn agbègbè kan títí kan àwọn ibùdó ológun ní ìlú Caracas. Àwòrán àti fídíò èéfín àti iná tó ń rú sókè lálálá ní ìlú Caracas tí í ṣe olú ìlú orílẹ̀-èdè Venezuela gba gbogbo ìlú kan. Àyà ní èéfín ni wàbá dé magolo yó òwe ìrọ́lù ń pa ìwò lè èéfín ni wà tó gbọ́rọ̀ èéfín wà ń wòwe tó bá
ó dá àmùkàn sára sí ọmọ gbé fún ọ àyá gbà mo gbé fún ọ ìfíníwà bá a dé mágolo yóò rò ooru èmi náà rí. àwọn tí ó wà lágbègbè tó súnmọ́ ibùdó ológun ẹlẹ́ kálótà ló wà ní àárín gbùngbùn ìlú náà àti ibùdó ológun Fuerte wọ́n ní gbogbo wọn gbọ̀n jìnnìjìnnì ní o kí ló wá ṣẹlẹ̀ kí ló dé kí ni ọ̀gbẹ́ni yìí ṣe. wọ́n ní ìjọba orílẹ̀-èdè Venezuela ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ Amẹ́ríkà láti ṣe ìkọlù sí orílẹ̀-èdè àwọn pé ṣé ẹ mọ̀ pé àwọn ní sovereignty ni mo láriwo táwọn ti Nàìjíríà náà ń panu nínú àtẹ̀jáde kan tó fi síta lẹ́yìn tí ìkọlù náà bẹ̀rẹ̀. ìjọba orílẹ̀-èdè Venezuela ṣàlàyé pé ọ̀nà àti fipá gba àwọn ohun àlùmọ́ọ́nì Venezuela pàápàá jùlọ epo àtàwọn ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ àti láti fi agídí bu omi pa iná ètò òṣèlú orílẹ̀-èdè náà ní Amẹ́ríkà ń dá o. ààrẹ orílẹ̀-èdè Venezuela Nicolas Maduro ti buwọ́lu ìwé àṣẹ ìgbésẹ̀ tó tako ìkọlù ilẹ̀ òkèèrè ó sì ti rán gbogbo àwọn ológun àti òṣìṣẹ́ ìlú láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ pàjáwìrì ń bọ ẹni tán ti gbé táwọn fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ pàjáwìrì pẹ̀lú ṣe rí àwọn èèyàn tí ì mọ àwọn tó ń rúùlù lé ayé yìí. àyà fọ́nrán kan ni mo ti rí nígbà tí president wọ́n sì ń lẹ́nu kan tó gbé tó ń sọ̀rọ̀ sí Elon Musk òun àti Elon Musk náà jọ fa wàhálà. ọ̀gá mi ẹ tẹ̀ wájú ẹ jẹ́ fún àròyìn lẹ́kùnrẹ́rẹ́. kí ló wá dé t'Amẹ́ríkà fi ṣe ìkọlù sí wọn? wọ́n ní aáwọ̀ kan wáyé láàrin Amẹ́ríkà àti Venezuela wọ́n ń bára wọn wọ ṣòkòtò kan náà tí Amẹ́ríkà sì ń kọlù àwọn ọkọ̀ ojú omi tí wọ́n ń kó oògùn olóró ní orí agbami Caribbean. wọ́n sọ wípé oògùn olóró tẹ́ ń kó ẹ̀fín bayé oògùn olóró ọ̀dọ́ yín ní ti ń wájú wọ́n ní drug dealer burúkú ni ààrẹ orílẹ̀-èdè wọn. bẹ́ẹ̀ náà ni wọ́n ní lórí ìbò tí wọ́n dì wọ́n ní màkàrúrú ní ìbò tó gbé ààrẹ Venezuela Nicolas Maduro dé ipò Maduro marosẹ orin pàṣọ àti wípé ó ṣe agbódegbà fún okòwò oògùn olóró káàkiri orílẹ̀-èdè náà. wọ́n ní the rate tí oògùn olóró ṣe ń gbilẹ̀ wọ́n lò ná báńdì ẹ̀ máa fi àbùrùkù ni. orílẹ̀-èdè Venezuela ń sọ pé àwọn ìgbésẹ̀ tí Amẹ́ríkà ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí títí kan gbígbẹ́sẹ̀ lé àwọn ọkọ̀ aképo lójú omi àti orílẹ̀-èdè náà ó kún ara ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti fi ipá yọ ààrẹ Maduro nípò kí wọ́n sì lè máa ṣe àkóso. Amẹ́ríkà yìí wọ́n burú lóòótọ́ odidi ààrẹ orílẹ̀-èdè kan wọ́n sì gbé ní jàǹtó eléyìí lágbára wọn. ó dé ẹjẹ́ tẹ̀síwájú ẹjẹ́ wá dé Iran nínú àwọn ìròyìn tó jọ náà ní níbi tá a ti ń gbọ́ tán ní ààrẹ Amẹ́ríkà náà ti fohùn líle ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Iran pé tó ń bá gbọ́ wípé ẹ yìnbọn tàbí kankan nú àwọn tí ń ṣe ìwọ́de nú àwọn ọmọ orílẹ̀-èdè wọn kú látàrí pé ẹ fi force ẹ fi mú wọn pé yóò lè o pé gbogbo orílẹ̀-èdè ní ìwọ́de ti máa ń wáyé gbogbo everywhere lamẹ́ríkà fẹ́ tójú wọ̀ báyìí pàápàá jùlọ gbogbo ibi tó bá ti ń ṣe jihadis. wọ́n ní lèrò ń pọ̀ sí i lèrò ń ya wípé àwọn ò ṣe mọ́ṣẹ́ àwọn ò fẹ́ sínú ìgbèkùn mọ́ bí ìgbà tẹ́ ẹ háwọn gádígádí sínú àhámọ́ ni àwọn ń travel àwọn rí báwọn ṣe ń jayé nílùú òyìnbó sì ń ṣẹ̀sìn àwọn ní freedom. kí ló dé tẹ́ ń halẹ̀ máwọn kí ló dé tẹ́ ń háwọn gádígádí mọ́sù mọ́tọ̀ ẹnu kùránù ó ní wọ́n ní ìtawà realize tó fa wàhálà ìgan ni wípé wọ́n ń yí ẹ̀kọ́ Islam lòdìlòdì fáwọn pé kò bá láàfíà wà rárá báwo ṣe mọ́ ìṣèjọba táwọn fẹ́ báyìí kó jẹ́ secular kò dí ẹ̀sìn àwọn lọ́wọ́ kan ìjọba kò sí tó kan ìjọba aláṣẹ federal kí Nàìjíríà kíró ààrẹ Tinubu ní ìsìn kan wá ní àwọn páláṣẹ everybody máa wọ ìjáàbù àwọn páláṣẹ everybody pé kìrìsìtẹ́nì èmi ò sẹ́ mọ̀ pé kìrìsìtẹ́nì ti wà ní Iran bẹ́yìn àfìgbà tí mo wo fọ́nrán kan tí bàbá Kúmúyì ti Deeper Life tán lọ sí kùsèdì mbẹ tẹ́ bá rí èrò wọ́n ní ṣé Iran rè wọ́n ní Iran ni nínú ìjáàbù náà nígbà ọjọ́ yẹn mo tó mọ̀ wípé ìjáàbù kìí ṣe tẹlẹ́sìn kan nínú ìjáàbù náà ni wọ́n ti ń interpret fún bàbá àwọn oníjáàbù náà sún lọ kírísítẹ́nì sì ni wọ́n kírísítẹ́nì náà wọ̀ jáàbù àwọn kan ń wọ̀ ní kìíní náà ebi àwọn sista nǹkan kan tán wọ́n wọ̀ ní jù náà ebi ó kàn yàtọ̀ síra wọn ni ẹ wo ti èmi ò kàn dákan mọ̀ ní mi ò mọ̀ ti mùsùlùmí mi ò mọ̀ ti kírísítẹ́nì náà ń wọ̀ jáàbù láwọn ìlú kan
so lọ́rọ̀ kan wọ́n ní Kẹ́mi Badenoch náà bá dá sí wípé ó ní the bravery Iranians pé àwọn ọmọ Iran tó ní akíkanjú tán jẹ́kẹ́rù ò bá wọn tán yà sí ìgboro protesting against their despotic and oppressive government are a beacon of hope for all of us. Wọ́n ní kí gbogbo ayé ràn wọ́n lọ́wọ́ tí àwọn aráàlú bá ń fẹ́ làwọn aláṣẹ yóò bá wọn fẹ́. Ó ní the Iranian regime denies its own people basic liberties. Wọ́n jẹ́ kán bí wọ́n mú wọn sínú àhámọ́ ni while exporting terrorism and instability beyond its border, threatening the UK and allies. Pé ó ti tó gẹ́ we stand with those risking everything for freedom. Trump ló dúró tì àwọn kan wà gbé flag àwọn náà tán jàmọ́ nǹkan kan tán kà sí tán mùkúlò wọn lọ́yọ̀ wọ́n wà nítorí pé wọ́n ti gbà yín láàyè ní UN ẹ wà lọ bẹ̀ ẹ wà rè mọ́ sọ̀rọ̀ ẹ fún Iran ní ẹ fún Palestine ní kí ló kàn inú sovereignty oní sovereignty tí yẹn sì ẹ tí ìdìmú tán àbí ìṣó náà ní gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ inú sovereignty yìí tẹ̀ ń pè ní sovereignty abẹ́ ẹ̀mọ́ rògbòdìyàn tí kìíní ń dálẹ̀ sàríà lọ tẹ́tọ́ bọ̀ tí ń dálẹ̀ ẹ̀mọ́ túnmọ̀ ẹ fi religious ẹ fi ń play politics tí ń bá ń bọ̀ wà mú ọlọ́run sì sí ìlú táwọn ará bí ìbá ti tọwọ́ bọ́ báyìí tán bá ti tojú bọ̀ oh my god ẹ̀yin lẹ́fà kò sẹ́ni tó máa fẹ́ kí orílẹ̀-èdè míì wá dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè wọn ẹ̀yin lẹ́wọ́ra yín ràn àwọn alágbára tó sì jù yín lọ ni tẹ́ẹ̀lé halẹ̀ mọ́ tẹ́ẹ̀lé sọ nǹkan kan iṣẹ́ ti ẹ̀rí Israeli tẹ́ bá ń gbọ́ wípé wọ́n fi òwò elétí ewu àbí kò tí ẹ̀ sóòwò létí wọn ní eardrum Israeli ò ní eardrum tó fi ń gbọ́rọ̀ wọ́n gbọ́ nǹkan kan nǹkan bá máa Amẹ́ríkà ò lè dán dúró mọ́ bá Amẹ́ríkà wọ́n ṣe jọ́ rẹ ni ọ̀rẹ́ agídí náà ni mọ́ ṣe báyìí kò dáhùn àwọn náà ń wà àbọ̀ wọ́n ti wà ní ẹjẹ́ kò mẹ́gàrí ẹjẹ́ wá dé ẹ̀ṣẹ́ ká lọ sí Rivers ẹjẹ́ mọ̀ lọ Rivers torí ìròyìn Rivers pọ̀ ẹjọ́ kọ́kọ́ bá ń tẹ ibi tí Ọ̀gbẹ́ni ti ń swearing 5 commissioners ìyẹn Fubara ká tó wá lọ sí ọ̀dọ̀ àwọn tán tẹnu àbùkù bá wípé ọ̀dàlẹ̀ ni ọ̀dàlẹ̀ sì máa balẹ̀ lọ ni pé tó bá ti mọ ẹ̀kọ́kọ́ bá ń tẹ ọ ní kìíní sí náà. We have every reason to move on to ensure that the lost grounds are regained. So what we're doing this morning, or let's say this afternoon, is bringing in some persons on board to ensure that the wheel of governance continue to roll smoothly in our states. I believe that these appointees they're not new faces. They've been with us, they work with us, they understand the philosophy of this administration, and it won't be a problem. Àwọn tí ẹni tó dájà lẹ́ láàrin wọn náà ni wípé wọ́n ní Wike náà fún ní delegation náà fún ní power láti yan gbogbo local government chairman síyàn ò tó ẹ ìtumọ̀ ẹ̀ náà ni wípé gbogbo ẹgbẹ́ tó bá fẹ́ kàn sí náà na máa ṣe at every local government tó gbogbo tó bá sì ti win ní gbogbo local government ó ti win ìpínlẹ̀ ó tún wá fẹ́ mọ́ ìrànjú mọ́ commissioner wọ́n ní ṣe bó tọwọ́ bọ̀ wèrè wo ló tọwọ́ bọ̀ ó tàn ọ́ ni ó pajá lọ́bọ̀ fún ọ ó jọ̀gẹ̀rẹ̀ sọ́bọ̀ rẹ ó pé wèrè rẹ lọ́kọ̀ ìyàwó ó fi wèrè wo wèrè rẹ ni ó kọrin táyé kọ́rẹ́ǹsì fún ọ wọ́n ní tí wọ́n náà ń ṣe fáwọn èèyàn nu ẹ mọ́ bù ú Fubara jọ ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìkan tó tanu àbùkù bá Fubara kẹ́nà méjì ìkan wà lẹ́yìn Fubara ìkan wà lẹ́yìn Wike wọ́n máa ń dúnkùkú lájà mọ́ra wọn gidi ìtàn ń pé ogun Wike ti mọ̀ pé Fubara ti declare war fóun ó sì mọ̀ pé ní ipa ó ní agbára ọwọ́ rẹ̀ sí ni resources wà ìbọn tó náà ṣe ń pariwo lé lórí pé kó gbé bọ́jẹ́ẹ̀tì wà lóòótọ́ ó ti lọ sáàrin àwọn esco executive wọ́n ti ṣe kò kárí àlùwàlà lórí bọ́jẹ́ẹ̀tì ó kú kó gbé lọ báyìí àwọ̀ àwòyá wọn máa gbà bọ́n ní gbà tó máa kó sínú bọ́jẹ́ẹ̀tì ẹ̀rí yóò fẹ́ ti Wike lu olódò dẹ ó máa fẹ́ kó owó tó pọ̀ láti fi ṣe ìdìbò mo kàn ń rò ní o láti fi ṣe ìdìbò fún olódò láti fi gbé gbárùkù ti ìdìbò olódò dẹ á fẹ́ kówó síbẹ̀ dáadáa wọ́n lè pè lóko míì o àwọn yóò fẹ́ bá jiyàn
n tó mú kí ẹja kó gbọ́rọ̀ lẹ́nu méjèèjì náà ẹ bá ń kọ́kọ́ tẹ́tí ẹni tó ní ọ̀dàlẹ̀ ní Fubara ká tó tẹ́tí ẹni tó sọ wípé Wike ò lẹ́nu ọ̀rọ̀ pé Wike will not allow Rivers people to rest and allow governance to take place in the state. He is politically drawn in. Ó ní ó ti ń rìn sínú agbami omi kò sẹ́ni tó lè gbà àárín agbami omi ló wà bá ń tan méjèèjì sí. àwọn ẹni tẹ́ fẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ yìí ọ̀dọ̀ Fubara ló wà tẹ́lẹ̀ o tímọ́tímọ́ Fubara ni o ó ti wá lọ sọ́dọ̀ Wike kò pẹ́ iná ló ṣe di camp lọ sọ́dọ̀ Wike ó wá ń bú Fubara. Stranger in Onega, I'm part of Onega. My wife is from Irema, so I'm Onega person. So Mekane, let me start on this note. You see, the Bible from the beginning to the end doesn't tell lies and it doesn't make mistake. One remark the Bible made was that my people for lack of knowledge. My people did what? Because of what? Lack of knowledge. Rivers State is bleeding. Rivers people are suffering. Because of what? They have no knowledge of what is going on. The Bible also tells us that if we know the truth shall do what? Shall set you free. I have died for lack of knowledge for a very long time. And today, I have found the truth. And the truth has done what? Has set me free. Two things. One, when you are a leader, you have to build your foundation on what? On truth. You have to build your foundation on what? Honesty. Foundation on what? On trust. Once you are a leader and you tell the people you lead lies, the day they discover you are a liar, that your leadership ends that day. I followed sin honestly and sincerely from my heart, believing that our minister was not fair to him, was undoing him, was intimidating him. That was the belief. And that is the belief so many Rivers people, including those who are there with him, that believe that the minister is intimidating him, is undoing him. But it's not the truth. The minister is not intimidating the governor. The minister doesn't do anything that will undermine his office. First and foremost, a state must have one governor at a time. It is for that governor to do what? To assert himself. Face your people. If there is quarrel, make sure you reconcile the quarrel. If there is disagreement, you reconcile it as a leader. From the day you assume office as a leader, the responsibility of leadership falls squarely on you. The bad, the good, the ugly. But from the beginning, what do we see? The first quarrel started. Who mediated in that quarrel? The President of the Federal Republic of Nigeria. They came back home. Who didn't keep to that agreement? It was him. It was not the minister. It was not the House of Assembly. All the things, the few things that they agreed, he didn't do them. If you look at that agreement, tell me one item in that agreement that undermines his office as governor. None. Tell me one thing in that agreement that will impede him not to perform as governor. None. Then he came back here and did not keep to the terms of the agreement. That led us, the state, into a protracted political crisis that culminated in March 2025 into a declaration of a state of emergency. ó ti fẹ́ mọ sọ sítórì bíbélì ló fi bẹ̀rẹ̀ ẹ ti mọ irú wọn ó bá Fubara jẹ́ ó bá mú o wọ́n bá ṣe wọlé wọ̀de o ó wà lára àwọn tó ti Fubara kọlù Wike o tó sọ pé Fubara ló ń sọ̀rọ̀ ló ń parọ́ fóun wọ́n jọ wà ń bẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ o òun tẹ̀lé Fubara ni o ṣùgbọ́n ẹ̀ tí ì gbọ́ nǹkan kan. ká tó wá lọ sọ́dọ̀ àwọn tó fẹ́ ṣe agbèfọ́ba fún Fubara ẹ jẹ́ agbóhun tí Ọ̀gbẹ́ni sọ láìpẹ́ kó tó catapult sọ́dọ̀ Wike níbi tó ti ń gbè sí Fubara lẹ́yìn ànájọ jẹ́ wọ́n jọ tọwọ́ bọnú àwo kan náà ni wọn dalẹ̀ balẹ̀ lọ gangan rẹ̀. Governor Fubara didn't break any of those agreements like I said earlier. It's a process. The governor started implementation, but they were not patient enough. They were not patient with the governor. What Wike and co are doing is mere distraction. I kept saying it's mere distraction. Even in our private and public life, people distract us. But we must remain focused. What they are doing doesn't affect governance in the state. The state is running. The governor is implementing the mandate given to him. The governor is delivering on infrastructure. The governor is delivering on security. The governor is taking care of pensioners. He has promoted civil servants. There is massive investment in infrastructure.
So we are not stranded in the state. The state is moving on where the governor is implementing. It's working for the state. So what they are doing is distraction, mere distraction. At the appropriate time, it will stop too. By 2027, yes, Wike, the FCT minister, will have no political platform. Because one, he has lost PDP. He has also lost APC. And beyond this, it's a question of trust. ẹ ti wá rí gbàǹgbàǹgbà páwọn tó ń domi àlàáfíà rivers ìrú rèé àwọn tó ń ti àwọn méjèèjì rèé ò jẹ́ ńlé orò jẹ́ ńlé eégún ò jẹun ó ti kọ́kọ́ jẹ lọ́dọ̀ Wike o ó wá jẹ lọ́dọ̀ Fubara ó tún wá padà sẹ́yìn Wike báyìí àwọn ìka rivers rèé ìka of Africa rivers. Well, it is very sad to start by saying that the Rivers political environment has been grossly polluted, and of course the level of toxicity in the politics of Rivers State is building to unbearable levels, and this of course is due to the early beating of drums for 2027, which I have seen like drums of war led by the one acclaimed political actor, a former governor and minister of the FCT, who unfortunately has always been in the news for wrong reason, to stir the waters in Rivers State in such a direction that we all really wouldn't understand why Governor Wike, former Governor Wike, having left as governor 8 years ago, for 8 years, will not allow Rivers people to rest by allowing governance to take place in the state. And of course, he had not stopped by not only attacking his successor, the current governor, but also throwing tantrums and blames to outside actors who, of course, has no plan or no thing to do with the issues of politics in Rivers State. For instance, you can see the visit of the former NSA, and then you see that visit had nothing to do with Rivers State, but of course the issue of dialogue with the Ogbeni people as to ensure oil re-entry in Rivers State. But you could see such a throwing of tantrums at the NSA. So you could see a man who obviously politically may be drowning, but looking for every person to blame. This is exactly the situation in Rivers State. And it will be right to advise the FCT minister, especially now that he's partyless, that he cannot continue to play politics in Rivers State in such a way that you don't belong to one party. Because of the hubris of one man who believes he's the godfather of Rivers State, and he has been saying so, he has been vaunted, who said he went in an agreement with the governor to do one thing. This agreement took place after the election and resumption of office as a governor, because they had issues. The governor was trying to resist the pestilence of godfatherism, which is trying to foist on the governor. And they went to Mr. President, and at the instance of Mr. President, they reached an agreement. Probably he was beaten into that. We all knew the circumstances surrounding that incident before the declaration of state of emergency and after the declaration of state of emergency. He was beaten into agreement. Now, assuming without considering that the governor even said that, yes, I'm not going to do a second term. Is that democratic? Is this not the antithesis of democracy? Then why do you need democracy in this country? We need dictatorship. Then we should go back to military era, where the president or anybody who just got a moment to say, the military governor, you've been sacked from this state, bring another governor. The persons, I'm not saying you must support the governor of the state. It is not a must. If today you've gone the separate ways and you no longer want to support the governor, bring your pilgrims to bear. Do whatever you can legally, lawfully, legitimately to ensure that the governor does not win in the next forthcoming election. That is acceptable. But to say that you want to plank, you want to hinge the governor, not how will I put it, disenfranchisement or whatever of the governor, or force the governor out not to contest because of an agreement that was reached. I mean, it's sort of an eclipse of reason and poverty of logic. Okay. That is what people are saying. That we will not allow that to happen. We will never allow that to, unless the government comes out to say, I am not going to contest. And even if he does so, and he does not have a cogent reason, I will tell you, he will have reached his political nadir for life. Because persons who have confidence in him will never trust him again for life. You better go to the polls and fail. Okay. Rather than be intimidated out of contest. He does. He has the support of the people, and he's going to contest for a second. We hope he's going to contest for a second term. He has not said anything to anybody. He knows he's laconic. But we hope he's going to contest
a second term. And if he does, he definitely Rivers persons, not just residents in Rivers State, are definitely going to vote for him. It will be a sweeping victory. How do they call it again? What is that another word? Moonslide? Oh, how is it put? Landslide. Oh my God. Landslide, thank you. Yes, landslide. Ẹ káàbọ̀ padà ẹja wa lọ sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ APC national chairman. Ṣé mo sọ fún yín ní ìjẹta àti lánàá pé APC state chairman ní Rivers ẹ̀yìn Fubara ló wà. Ṣùgbọ́n ẹni tó jẹ́ vice ẹ̀ ẹ̀yìn Wike ló wà. Wọ́n ń pín ní báyìí. A wà á mọ owó ìṣù. Ṣùgbọ́n ọwọ́ Fubara ní kọ́kọ́rọ́ wà báyìí bó ti jẹ́ pé wèrè láfi ń wò tí ò bá play game yẹn fún tó kàn gbà bẹ́ẹ̀. Sóun nìkan ni sóun lọ́lọ́run Nàìjíríà ni sóun làwọn ọmọ Nàìjíríà ń gbàdúrà sí ni. Aláwọn ti kákọ́ sí olódòdẹ gan wọ́n ní bí ìgbà tí kò jẹ́ kí àwọn rí ojú olódòdẹ ńlẹ̀ ni ṣé ìwọ nìkan ló ń ṣiṣẹ́ fún olódòdẹ ni ìwọ nìkan. Ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́n lẹ́nu chairman gbogbo APC ara wẹ̀lẹ́ tí mo promise yín rè o. One state in particular, Rivers State, who is the head of the All Progressives Congress in Rivers State? In all the states, we have the state governors. They lead the parties in their own respective states. And in APC, we give that privilege to the governors. But at the same time, we normally ask the governors where we have leaders at national level and to respect inclusion. Inclusion in all the states. You being the leader doesn't mean that you now disfranchise people who are within the state. So we give that room for inclusion. Just like I'm more or less like a coordinator. For example, as national chairman of the party, I only coordinate what's happening at the local government, at the state levels. So just so we're clear. So the same thing, yes. Just so we're clear, in Rivers State, yes. the leader of the All Progressives Congress in Rivers State is Governor Siminalayi Fubara? Yes. But he will need to coordinate with every other person in the state. What about the statements recently attributed to Minister Nyesom Wike? And one of the things that he said is that the fact that you're singing on your mandate, we shall stand as a governor, does not guarantee a second term in office. If Siminalayi Fubara wants to run for a second term in office, will you, as national chairman of the party, be behind his second term election bid if he wants that? I'm not the person to choose people in the primary election. Everybody undergoes primary election. If Siminalayi emerges as a candidate of APC in Rivers State, I'll stand by him. But if any other person emerges as the candidate of APC in Rivers State, I'll go with him. I go with candidates, not individuals. He will pick from like any other person. He will go to primary election like any other person. All governors go for primary election. Recall we did primary election in Ekiti election, in Ekiti State. And the governor contested with other people. And he emerged as the candidate of the APC. Even when he came to submit their forms in the party office, I refused to appear in all of them. Asked to go and submit their forms. The governor went and submitted his form like any other person. But after he emerged as a candidate of APC Ekiti State, took over. I took over at the point of the person becoming candidate of the party, not at the point of having him as an aspirant. So when Sim picks a form, he'll be an aspirant. If he emerges as a candidate, I'll support him. If he loses, I'll sympathize with him and go with the person that wins the primary election. Wike is in PDP. And, we have registered members of APC in Rivers State. And we have many people that defected from PDP to APC in Rivers State, from National Assembly, to the Senate, to the House of Rep. Allow me to discuss members of my party, not discuss people who are not members of my political party. So discussing people who are not members of my political party is like I'm diving into what doesn't concern me. I'm jumping the fence. So allow me to discuss the members of my political party. I'm a chairman of APC. Not chairman of all political parties in Nigeria. Ọ̀rọ̀ tí national chairman sọ yẹn ń sìn torí wọn rí Wike àti olódòdẹ nìkan náà jọ ń fraternize àwọn yẹn ò dá Wike mọ̀ as Wike lọ́dọ̀ wọn opposition ni òun ṣiṣẹ́ fún olódòdẹ lóòótọ́ ṣùgbọ́n olódòdẹ nìkan kọ́ làwọn fẹ́ kí kó win ní làwọn APC olódòdẹ nìkan kọ́ náà fẹ́ kó win ní Rivers wọ́n fẹ́ kí ẹgbẹ́ àwọn múlẹ̀ ń bẹ̀ kàn win ní wọ́n sì ti ń bẹ Wike náà ti pẹ́ ẹ wá ń sọ̀rọ̀ pé nígbà táwọn kan dìfẹ́ẹ̀tì Fubara náà ṣe wà mọ̀ pé yẹ kó dìfẹ́ẹ̀tì kò ní dìfẹ́ẹ̀tì kẹ ṣe Wike ò ṣe dìfẹ́ẹ̀tì ó wá láyà gbàǹgbà wá ń sọ ó hà pé APC ò jámọ́ nǹkan kan PDP ò jámọ́ nǹkan kan àti mọ̀ pé PDP ò jámọ́ nǹkan kan tẹ́lẹ̀ ìwọ náà ló tú APC náà wà jámọ́ nǹkan kan the only thing tó jámọ́ nǹkan náà ni hope renew
kí náà ń pè náà on your mandate renewed hope bóun ló jámọ́ nǹkan kan pé èèyàn kan làwọn àdìbò fún ṣùgbọ́n ní state level wàá fẹ́ bà state level jẹ́ mọ́ APC lórí tí inú APC sì ti ń dùn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ló ń dífẹ́ẹ̀tì Fubara náà dífẹ́ẹ̀tì inú wọn dùn wàá rò pé olódó dẹ́ máa forgive ẹ kó lè forgive ẹ láyéláyé the master game tí Fubara play fún nìyẹn ó defect whatever tán bá ti jọ buwọ́lù nínú peace deal ó defect pé òun ló ní eégún lé bàbá òun fẹ́ jó tí ò bá sì jò mọ́ kò jò mọ́ náà nù júbọ̀rọ̀ sí gbọmọ lọ́wọ́ èkùrọ̀ mo gbádùn tí Fubara ṣe fún o mo gbádùn ẹ̀ gan kì í sọ̀rọ̀ ọ̀dàlẹ̀ lélẹ̀ ọ̀rọ̀ pé ẹjọ́ ń play game ni politics game ni ìwọ náà ti ṣe fáwọn kan rí ìwọ wá fẹ́ jẹ gàba síwọ ló kọ́kọ́ jẹ gómìnà ní Rivers ni gàlẹ́gàlẹ́ rẹ̀ pọ̀ síwọ nìkan ni àwọn kan ti jẹ́ o ti rójú rere àwọn kan wọ́n ròyìn bá ṣe mú ọ ẹ bá rí ọ lẹ́yìn Peter Obi tó ń pàtẹ́wọ́ ẹ bá rí tó sì sanra ńgbà náà wàá rò pé ìwọ ni kìíní ẹnìkan yìí jẹ́ kílẹ̀ òfẹ́ gàlẹ́gàlẹ́ tiẹ̀ náà ti pọ̀jù ó ti mú Rivers sọ̀kọ́ báyìí ó léèyàn lóòótọ́ lágídí o yóò sì bá Fubara fa ṣùgbọ́n Fubara náà ní àgídí ọmọ ìtẹ́yà bábílẹ̀ yá jọ kọ́lọ́hún wá bá Fubara sí Fubara ò sì máìndì pé mo ṣe ń wo yẹn gan kì í ṣe ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ ṣe ló ń ka lára bí kò ṣe wípé ó fẹ́ fọ́ gbogbo agbára tí Wike ní ó fẹ́ fọ́. Tí national chairman APC sì ti wá sọ wípé normally bó ṣe rí nìyẹn that is the status quo àbí that is the stereotype èbó iná ni wọ́n mọ̀ gbé ìbúlú kíní tèmi ni originality wa Yorùbá lọ originality wa vernacular ni excuse me pardon excuse me ẹlẹ́yà so mo tún fẹ́ tún sọ ẹjí ẹkú lórí ọ̀rọ̀ wọn wẹ̀ẹ́dẹ́ promise láàfihàn pa ẹjá wa lọ sí orí ọ̀rọ̀ Canada níbi tá a ti ń gbọ́ wọn ti fún wa ní iye ọmọ Nàìjíríà àti Canada dá padà wọn ní 400 per week náà ń dá padà ṣùgbọ́n 366 ní gbogbo ọmọ Nàìjíríà tán dá padà báyìí wọ́n ló sì kù ó kù nìbọn ro wọ́n ní kò dín ní 366 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Canada tán sọ lókò padà sí Nàìjíríà láàrin oṣù kìíní sí ìkẹwàá ọdún 2025 tó ṣẹ̀ṣẹ̀ parí yìí. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé kì í ṣe ọ̀sẹ̀ kan náà fi dá wo àwọn ilé ìpadà láàrin gbogbo àwọn tán dá padà 400 every week pọ̀ lóṣù kan a jẹ́ pé 1002 náà ń dá padà síbẹ̀síbẹ̀ mọ́ sí every ẹ fẹ́ lé àwọn èèyàn kó Canada tán nìyẹn ilẹ̀dẹ̀lẹ̀ ní ìdí èrò ṣùgbọ́n wọ́n ní láàrin oṣù kìíní sí oṣù kẹwàá wọ́n ní 366 tá a bá pín nídìí pínpín Ọlọ́run ṣàánú wa báyìí ó gọ́ ọ̀nà dáwọn ará bíi sí kí náà fẹ́ wá ṣe ńlé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ olóyìnbí ti ta lé kó tó lọ kí ni ó padà wà bá gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ẹ̀ka tó ń rí sí statistics eléyìí Canada Border Service Agency CBSA ṣe wí o wọ́n ní ó tún sìnkú èèyàn 974 tí Canada fẹ́ dá padà sí Nàìjíríà abáró 974 mọ́ 366 púpọ̀ o láàrin ọdún kan púpọ̀ díẹ̀ o àkọsílẹ̀ náà fi hàn pé Nàìjíríà ló wà nípò kẹsàn-án ọjọ́ pé kò pọ̀ nù nọ́mbà 9 nínú àwọn 10 àkọ́kọ́ tí Canada dá èèyàn wọn padà sílé ìdápadà sílé tí Canada ń ṣe yìí ó wà ní ìbámu pẹ̀lú bí wọ́n ṣe múra sí ìwọlé jáde àwọn arìnrìn àjò pàápàá àwọn tó ń wọlé sí ìlú náà wọ́n lọ́pọ̀lọpọ̀ wọ́n wá fíṣítì ní wọ́n ló ilé ti tó lọ àparí ìṣúná fi hàn wọ́n yẹn wọ́n ní ọdún 2024 sí 2025 èèyàn 18,048 ni wọ́n lé kúrò ní ìlú náà owó tí wọ́n sì ná lórí èyí jẹ́ 78 million mú jẹ́rìí wọ́n bí ìtàló wà náwó lórí mo ti ẹ̀gbọ́n kéèsì bọ́ ìkan wọ́n yẹn wọ́n ní nígbà tó dé ẹ̀wọ̀n pé ìlú èbò rí kò rí bákan náà mọ̀ ó rò kàn ń sa owó ń lo èbò ní orí omi ni ó pẹ́ Libya ó pẹ́ gbogbo ẹ̀mí ẹ̀fẹ́ bọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ gan kú sómi nígbà tí ó fi dé ọkàn ẹ̀ balẹ̀ láńgbéèjì ló kọ́kọ́ dẹ́rù bà kò gbọ́ nǹkan kan lẹ́yìn tí ó gbé ìbò gan Nàìjíríà kò gbọ́ nǹkan kan ó yà ń faradà nígbà òyá náà sọ wípé
ló padà lọ bá wọn pé òun ò dúró mọ́ pé òtútù ti pọ̀ jù wọ́n ní wàá faradà wọ́n fún ilé tó ní hítà ní káàmpù nígbà òyá ló ní òun ò lè méèkì ẹ̀ bí òun lọ lé padà òun lọ lé wọ́n dẹ̀ bá máàkì ìwé ẹ̀ pé òkè wọ́n bá máàkì ìwé ẹ̀ tó wá ń retí ọjọ́ tí wọ́n máa dáhùn padà wọ́n ní rárá àwọn kọ́ làwọn máa dá padà fúnra ẹ̀ kó wá síbò ń ló wá wọ́n ní kó padà ọ̀nà tó gbà wá náà ní kó padà sí wọ́n lọ́nà tó gbà orí omi tó gbà wá náà pé kó rè dúró lórí tó bá ráwọn tí kìíní gbé wá kó bọ́ padà ṣé wọ́n wà kówó pléènì fún ọ ìtàlù ó sì ní láàánú o ohun tó kàn ló mọ̀ ọ́ kọ́ lọ́n ṣàánú wa ẹ jẹ́ kó ń bẹ́ ọjà wa lọ sọ́dọ̀ àǹtí Kẹ́mi ìyẹn Kẹ́mi ẹ jẹ́ wa lọ sọ́dọ̀ àǹtí Kẹ́mi Adéọ̀sùn ó lóun fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ subsidy pé táìmù táwọn jẹ́ mínísítà ó ní gbogbo àwọn náà mọ̀ pé subsidy pé bí ìdájọ́ kú ni fún ọmọ Nàìjíríà kí ló dé tẹ́ ẹ̀ wà gbégbèsè tẹ́ ẹ̀ convince ọ̀gá yín ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ asáré gbọ́rọ̀ lẹ́nu ẹ bá dé ká wá lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀gá ológun wọ́n fẹ́ já wá sí àwọn kankan. Economics is not soccer. You know, in soccer you get a result in 90 minutes. Worst case, 120 minutes, right? Exactly. Economics, there's always a lag. A policy is implemented and then there's a lag before you see the effect. So finance ministers are always judged in hindsight. People now say, oh, Kemi she was the... It's a lie. The same people called me Calamity Kemi. when the oil price dropped to 28 naira, they said Calamity Kemi. There was a front page, I've kept it, I framed it. Sack Adeosun now, right? So I don't look at what people are saying. I look at what's the policy direction, policy trajectory. Let me take subsidy, right? There's no minister who did not see that subsidy was killing us. There was no minister. We tried different things. Do you remember Shopee? Yeah. We tried different things. We tried, we knew that, look, Nigeria has 4 international borders, right? And then you're subsidizing your own fuel. You have 4 international borders. So your own fuel is maybe 40% lower than your 4, and they're land borders. It's not Britain that has a sea around it. Right. They're land borders, right? Right. So at some stage, we ended up with a consumption figure of about 65 million litres per day. We did the math. And we knew that. We had like 10 million cars. What's going on? Yeah. It's not possible. It's just not possible. Then we came up with, well, we can't remove subsidy because it's going to affect the people negatively. Let's put trackers on all the tank for away. I mean, I remember that. The incentive to smuggle. So we weren't just subsidizing Nigeria. Yeah. We were subsidizing the whole West African region, which we can't afford to do. Now, that money you subsidize, that money you spend on subsidy is money you can't spend on roads. It's money you can't spend on education. It's money you can't spend on health. And there's nothing to show for it. So everybody knew that policy had to go. Now, the policy is gone. Of course, there are some overspills, right? Yeah, there will be. But in the long run, Nigerians are going to be so much better off from that. Because if you look at the revenues now that are going into FAC, they're significant. What the question now has to be asked is, how do you convert those revenues, those extra money, those savings to help the people who are affected adversely? You know, we call them policy overspills. The overspills of those policies, you need to do something. I don't like the word palliative. You need to do something structural. ó rẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré lọ tààràtàrà sórí ọ̀rọ̀ ti tax yìí ó níbi tá a ti ń gbọ́ wọ́n ní gbogbo iléeṣẹ́ kí iléeṣẹ́ tó bá rè gbé kọ́ńtíráàtì fún ẹni tí ò rẹ́gísítà tax unregistered person pẹ̀lú àwọn wọ́n ní yóò san 5 billion naira wọ́n sì ní gbogbo ọmọ Nàìjíríà náà tó bá refuse láti register for tax wọ́n ní yóò san 50,000. Companies and statutory bodies that award contracts to unregistered person will pay an administrative penalty of 5 million under the Nigerian Tax Administration Act. Nigerian Tax Administration Act náà ni ẹ sọ́ra òun náà fẹ́ fi mú ọ torí sẹ́sàn mẹ́jọ náà yí mbẹ̀ inú ẹ̀ náà ti yí táàkì oríṣiríṣi mẹ́rin ni táàkì oríṣi mẹ́rin bíìlì mẹ́rin òun ni wọ́n buwọ́lù ṣùgbọ́n kan bẹ̀ ni Tax Administration Act yìí ibẹ̀ ni wọ́n náà ti ṣe gazette tàn yí tán ṣe discrepancies ó dẹ̀ sáré bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu ìkànnù ẹni tó ti fìgbà kan jẹ́ ọ̀gá àwọn body tax ọ̀gá àwọn taxation body ní Nàìjíríà professional body ní ó ti fìgbà kan jẹ́ chairman wọn president wọn ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu. The Nigerian tax, the act, there are 4 of them. Yeah. The Nigerian Tax Act, the Nigerian Tax Administration Act, the Joint Revenue Board Establishment Act, and the Nigerian Revenue Service Establishment Act. There's no allegation of alteration in the Nigerian Tax Act. There's no allegation of alteration in the Joint Revenue Board Establishment Act.
There's no allegation of alteration in the Nigerian Revenue Establishment Act. The only act that has allegation of alteration is the Nigerian Tax Administration Act. And that particular Nigerian Tax Administration Act has 148 sections, and 8 sections were alleged to have been altered. So, in my own profound introspection, in one particular act where only 8 sections was alleged to be altered, should not stop the implementation of the entire 4 acts. Let me repeat it again. We have 4 acts signed by the president, which implementation starts today. There is no allegation of alteration of the Nigerian Tax Act. Only on the 4th one. Only on the 4th one. No alteration on the Joint Revenue Establishment Act. No alteration of the Nigerian Revenue Service Establishment Act. But on the Nigerian Tax Administration Act, which has 148 sections. And out of that 148 sections, 8 sections of that particular act has been alleged to have been altered. So in my own introspection, I would say, let's go ahead and implement the act. You can suspend those sections that was alleged, those 8 sections that were alleged to have been altered. We go ahead and implement it. So investigation can go on to find out whether they were actually altered or not. And if they were altered, we can use the Instrument of Finance Act to correct and amend it and punish those that have altered it. So for me, in accounting, what they also call materiality. What the number of sections in one act does not amount to total suspension of the 4 acts. Ara ìdá yẹn náà ní pé káàbọ̀ padà ní wípé kò ní ìwọ̀n fẹ́ mọ́ gbé àwọn èèyàn dé ilé ẹjọ́ kan tó dájọ́ fún wọn. Wọ́n fẹ́ mọ́ fojú wọn gbolẹ̀ ni. Wọ́n ní it adds that a taxable person who fails to process the taxable supply through the fiscalization system will be liable to an administrative penalty of 200,000 plus 100% of tax due and interest at the prevailing Central Bank of Nigeria monetary. Ẹ̀yin èèyàn mọ́ fojú tẹ́ḿbẹ́lú kìíní yìí o. In addition, a 1 million naira penalty applies to any person who fails to make required tax attribution or notify the relevant tax authority after making such attribution. Eléyìí ó le o. Eléyìí ó le o. Ẹ sá san tax bó ṣe 10 kọ́bọ̀ lẹ́ ń gbà ẹ̀rì declare fúnra wọn kan mọ̀ bóyá yọ àbọ̀ nìyọ. Ilé tá a máa fi parí ìròyìn lónìí, ẹ já wá lọ sọ́dọ̀ àwọn iléeṣẹ́ ológun níbi tán ti sọ pé ọwọ́ àwọn ti ba èèyàn 3 tí wọ́n máa di àdó olóró mọ́ra tán ti promise ní wúndíá lọ́rùn pé tán bá dé àlùjànnà wọ́n fún wọn ní wúndíá 7 ní ó mọ̀ dúró dé wọn wúndíá tó rorò tí ò wọ́ pátá. Ẹ sì wọ́n fún yín wúndíá nílé ayé, wọ́n fún yín wúndíá nílé ayé, ẹ̀ ń dúró de wúndíá lọ́rùn. Wọ́n ní 3 nù wọn làwọn pàdánù. Wọ́n náà gba ìbọn lọ́wọ́ àwọn iléeṣẹ́ ológun ti ẹ̀ka Adinkai. Wọ́n ní àwọn ti fẹ̀mí àwọn 3 ṣòfò tán di àmọ́ra àdó lóró sára. Wọ́n náà ń bọ̀ náà ni wọ́n ní kí wá sáwọn nìkan náà ń bọ̀. Wọ́n ní àwọn tí wọ́n ń ṣe agbátẹrù tí wọ́n máa ń ṣe olùṣọ́ wọn. Ẹ̀mọ àwọn olùṣọ́ àgùntàn wọn ṣọ́ ẹran wọn. Wọ́n ní wọ́n ṣe olùṣọ́ wọn wá. Bóyá ọwọ́ wọn ni remote wà tán máa fi blow wọn up. Bóyá wọ́n fẹ́ kí wọ́n já aṣọ burúkú yẹn kúrò lára wọn torí ó ní aṣọ, wọ́n máa ń wọ aṣọ yẹn sábẹ́ aṣọ ni. Wọ́n ní ká tó detonate ẹ̀. Iṣẹ́ gidi náà ṣe o. Kì í ṣe pé wọ́n pa wọ́n mọ́ wọn ṣe ká tó detonate ẹ̀. Gbọ̀ngbà tí wọ́n fi pa wọ́n, wọ́n ní wọ́n tú aṣọ yẹn lára wọn o. Wọ́n yìn ìbọn lu ibi tí aṣọ yẹn wà. Orí, ọrùn náà ti pa wọ́n. Wọ́n ní làwọn tó tẹ̀lé wọn tó escort wọn bọ̀ náà bá dábọ́ mọ́lẹ̀ náà bá gbáyà wọn. Ṣùgbọ́n wọ́n náà sá lọ, wọ́n dàtọwọ́ wọn lẹ́ o, wọ́n gba báìkì lọ́wọ́ wọn, wọ́n náà lé wọn dé Mandara Hill, orí òkè burúkú táwọn ISWAP tán sọ̀rọ̀ sí yẹn. Mo ní kí ló dé tán àbùkù ju àdó olóró síbẹ̀ kan fọ́ gbogbo bẹ̀ pọ̀. Àdó olóró tí yóò fọ́ orí òkè yẹn yóò le o. Wọ́n náà gba AK-47 4 lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n gba àwọn aṣọ àdó olóró yẹn lọ́wọ́ wọn. Kì í sì ìṣòwò kékeré. Bó lè hàn ṣe wá ha àsútà ìsàsọ ẹbí wọ́n lọ. Wọ́n sì sọ fún wọn ní yóò pọ̀ ni o. Àti tó bá jẹ́ pàwọn tó ti ṣẹ̀ náà tán fẹ́ pàtẹ́lẹ̀. Ebi kan náà mo tó ní 100,000 náà fóun ti gbàgbé ni tó ní 100,000. Wọ́n fowó lọ, wọ́n fi oríire lọ, wọ́n wá ń fi kú lọ nítorí ẹ̀sìn jàgídíjàgan. Ṣẹ́ẹ̀rí àti kẹran mérò gan òkè wá sí Nàìjíríà nìkan ní gbogbo ayé ni o. Gbogbo ayé ni, ṣùgbọ́n tí Nàìjíríà bá rí tọwọ́ bọ́ sọ̀ọ̀lọ̀. Ṣé ẹ rí ìwọ́de tó ń ṣẹlẹ̀ ní Iran yẹn? It is due. Ó ti tó time. Àwọn náà dẹ̀ máa gbára wọn lẹ̀. Ọ̀làjú òde dúró. Tẹ́ ẹ bá ráwọn ọmọ ìlú wọn bí
wọ́n máa ń pe àwọn kan ní Talibanis ibẹ̀ náà ti máa wá àwọn tán bí síbí àtàwọn tán migrate wà tán ti pẹ́ ń bí ìmíì náà sì gbé oró sínú o ṣùgbọ́n ìgbàlódé ti ń jẹyọ lára wọn wọ́n rí báwọn orílẹ̀-èdè míì ṣe ń tírìtì àwọn àní wọ́n lè mórí kan ní bus stop lánàá ọmọ tó kó dání fẹ́ẹ̀ tó mẹ́jọ ọmọ tó kó dání fẹ́ẹ̀ tó mẹ́jọ bí tán ti ń gba bẹ́nẹ́fìtì ló ti ń bọ̀ àwọn náà máa wo bẹ́nẹ́fìtì ayé yìí gbogbo bẹ́nẹ́fìtì ayé yìí ìyàwó wọn ń ṣiṣẹ́ ọkọ wọn nìkan ní máa ń ṣiṣẹ́ ṣùgbọ́n ìyàwó gbogbo bẹ́nẹ́fìtì ayé yìí tẹ́yìn gan ò mọ̀ lórí ọmọ lórí gbogbo ẹ̀ wọn gbogbo bẹ́nẹ́fìtì náà ń gbà tán máa kọ́mọ kiri nígbà tán bá wá ń ṣe báyìí tọ́jú yín nílùú onílùú tán ṣe báyìí tọ́jú yín nílùú onílùú bó lẹ ṣe ń tọ́jú àwọn tiyín ìtì ẹ̀sára àta o àwọn tiyín gangan mọ́sù mọ́tọ̀ ẹ bá rí wọ́n ṣe ń pa àwọn obìnrin yẹn ṣeré Saudi ti gbọ́n UAE náà ti gbọ́n ẹ wá mú àwọn èèyàn lẹ́rú obìnrin ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ń ta obìnrin ò gbọ́dọ̀ dì mọ́ra wọn kí ló dé ẹ wá wà àwọn ọmọ wọn bí wọ́n ń wọ ṣòkòtò wọ́n ń ṣe oríṣiríṣi tán ṣe ọ̀run tán ṣe jí tán wọ́n ìfún èèyàn ń wè nílùú wọ́n yìí ṣe ọmọ kíláàsì mi kan ọmọ Iran ni mo wò báyìí ibẹ̀ ẹnu mo ti kọ́kọ́ gbọ́ wípé snow máa ń fọ́ọ̀lù ní Iran náà ṣùgbọ́n orí àbàṣà ni máa ń fọ́ọ̀lù sí gbogbo ẹ̀ yánmọ́yánmọ́ ní ó ṣe pẹ̀lú snow wọn ó kó wọn ní sì ti máa ń fọ́ọ̀lù àti program bàbá Kúmúyì ló jẹ́ mọ̀ pé kìrìsìtẹ́nì náà pọ̀ ń bẹ̀ Iran mo máa ń rò ṣùgbọ́n wọ́n ní gbogbo owó tó yẹ kán fi túlù sí oníkẹ́mi bí náà kì í sọ yẹn wọ́n fi ń gbọ́ ti terrorism kí ló dé òun náà náà fẹ́ sọ Nàìjíríà dà Ayatollah tó jẹ́ olórí gbogbo ẹ̀sìn wọn ń bẹ̀ wọ́n ní irú ẹ̀ ní irú ipò yẹn náà ní kálífèètì yín wà sọ Sátánì Sókótó wọ́n ní irú ipò yẹn ló wà ẹ wá ní kán mọ́ gbé jàgídíjàgan wa ẹ jọ̀ọ́ wàdúrà ní kẹjá kànràn mọ́ olórí arákùnrin mo mọ̀ tí ìsọ̀rọ̀ yẹn ó kúrò yìí kan ò ká mọ́ fò ìròyìn ti arákùnrin tán dá padà sí èkìní tán gba béèlì ẹ̀ mọ́ wọ́n ti dá padà. àyà ní ọ̀gá mi ẹ sọ dínú abala ẹ̀ńbáráyè táìmù ti lọ mo ló dáa ẹ já sọ dínú abala ẹ̀ńbáráyè àyà ó tìrìtì ẹ̀. mo ló dáa bẹ́ẹ̀ wọ́n ní bọ́m̀bẹ̀ ó ti fẹ́nu ara rẹ̀ kó bára rẹ̀ ọ̀gá rẹ̀ immunity rẹ̀ ó tó tán ǹjẹ́ sẹ́kọ́ntà àmú rẹ̀ kọ́ ní í ṣe lọ yìí ga Nàìjíríà ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ti máa wọ ọgbọ́n ta sí i torí àwọn tó máa kó bá àwọn tí ọ̀rọ̀ máa kàn ẹ wọ àníírí jù báyìí lọ nínú òyìn tòní ó níyàn sí ọlọ́wẹ̀ ṣe happy weekend to you again o ẹ bá a pé bó bá dénú yín ìmọ̀ràn yín ṣe kókó kó mọ́ ju 5 lines lọ àrùn rẹ̀ bára wa ṣe o I love you I see you tomorrow by God's grace enjoy your weekend àyà kí ló ní fún wa nù abala ń bára ẹ̀ bí ò bá sí kó já palẹ̀ mọ́ o oní àwòdà mọ́ọ̀mí Adénúgà Willas àti mọ́ọ̀mí Ọ̀nànúgà mo dúpẹ́ Táíwò ọ̀yá àwáráyè. ẹsẹ̀ ń ṣe ń wọ̀gá mi nínú abala ẹ̀ńbáráyè tò ní ẹwà nǹkan jókòó lé o ẹ̀ńbáráyè ní o a sì ti pín ní sọ̀rí ìsọ̀rí kò sí pé ó ń gùjù mọ́ ibi tó bá wù ní kẹ́ lọ wò nínú abala ẹ̀ńbáráyè tò ní lórí ọ̀rọ̀ ti kọmíṣánná tí wọ́n fẹ̀sùn kàn wọn àtọ̀gá rẹ̀ ní Bauchi wọ́n nílé ẹjọ́ ti ní kán dá padà sẹ́wọ̀n bẹ́ẹ̀ náà ni ní Bauchi náà àwọn aráabẹ ò sinmi àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn àwọn èèyàn gómìnà wọ́n ti ń pariwo àáfi gbogbo ẹ̀hàn lónìí àá sì yà lọ́dọ̀ Wike náà. níbi tí Wike ti ní òun ò ní gbà àti wípé káwọn tòun kan jọ kan ṣiṣẹ́ pẹ̀lú òun kan mọ́wọ́ òun ràn kí Fubara gbé àyànmọ́ òun kó gbé sin politically pé ó fẹ́ gbé àyànmọ́ òun sin ó fẹ́ gbé sin lóòyẹ̀ gbogbo agbára gbogbo ipá gbogbo ọ̀nà ní wá pé òun ò ní gbà o òun ò ní jẹ́ kí wọ́n bẹ́rí òun politically. wọ́n ní lórí ọ̀rọ̀ money laundering àti financing terrorism wọ́n ní ilé ẹjọ́ ti ní kán dá Bauchi commissioner padà sẹ́wọ̀n ta ló gba bẹ́ẹ̀lì ẹ̀. A federal high court in Abuja has ordered that the Bauchi State Commissioner for Finance, Yakubu Adamu, be returned to Kuje Correctional Center after granting him bail in the sum of 500 million. And Swati Olorun Yoti Oti-San. Justice Emeka Nwite ordered that Adamu be remanded pending the perfection of his bail condition.
pé tó bá ti rí gbogbo owó yẹn tán gbogbo ẹ̀ kó kọ́kọ́ lọ sí nínú wọ́n fẹ́ gbẹ̀yìn túlẹ̀. He added that the two sureties must be landowners within Maitama. Bẹ́yìn àwọn tẹ́ ẹ mú àwọn nílẹ̀ Maitama Asokoro Ogwaripa district of the Federal Capital Territory Abuja kò lè rí èèyàn torí gbogbo ẹni tó bá fẹ́ lọ so nídùúró rẹ̀ ní ìsìn wọ́n lè bí òun náà lẹ́jọ́ pé kó tó lè so nídùúró èèyàn tán fẹ́ gba 500 million lọ́wọ́ ẹ̀ níbo ló ti fẹ́ rí 500 million àṣírí rẹ̀ ó tún tú sí tó bá rówó ẹ̀ tán ta ló fẹ́ so nídùúró ẹ̀yìn lè ṣerú onídùúró kàn gbé ajá olúwo ní ìsìn kàn wá ní kẹ́ wá so nídùúró ó gbọ́dọ̀ nílé lásokòrò Ogwaripa district of the Federal Capital Territory Abuja, and that their property document must be verified by the court registry. The judge tí ẹ bá mọ ibi tí mo ronú lọ ọ̀dọ̀ Wike ni Wike ò ní jẹ́ orí torí ó wẹ̀ kó bọ́gà rẹ̀ tó ti yọ́ ta síra wọn kò ní jẹ́ orí kí ó ṣe pa níbo ló ti fẹ́ rí ìwé àbí kán rí fóòkì ìwé ẹ̀kọ́ tó òpó ẹ̀mbá ti fẹ́ ṣe onídùúró fún. The judge also directed the sureties to depose of affidavit of means Bura. Justice Inwite further ordered that Adamu and his sureties must deposit their international passport with the court registrar and must not travel out of the country without the leave of the court. They are also to deposit 2 passport photographs with the registrar. In his ruling, Judge Inwite said the court was minded to exercise its discretion in favor of the defendant, noting that the prosecution did not place sufficient material before the court. Wọ́n náà tó ń prosecute wọn àti ìkòmọ́kílẹ̀ yìí náà tẹ́ kò dọ́kúmẹ́ntì gidi lọ ẹbẹ̀rẹ̀ nìyẹn to show that Adamu would jump bail or interfere with the trial. Ẹ bá ti kó bá eléyìí tẹ́ ń wé yìí ó sá lọ ní ọ̀gá rẹ̀ tí ń sọ pé òun ní immunity bọ́n bá tiẹ̀ jẹ́ agbésùmọ̀mí imagine ọ̀rọ̀ ẹ̀ ti kó bá ó ti kó bá. The judge held that power to grant bail must be exercised judicially and judiciously, which informed the decision to admit the defendants to bail. He thereafter adjourned the case until January 20. Olùjọ́ mélòó ń bẹ ní ìsìn tí ẹ ṣì dá náà ní Kùjé. Mo ló dá bẹ́ẹ̀ wọ́n ní bọ́m̀bẹ̀ ó ti fẹ́nu ara rẹ̀ kó bá ara rẹ̀ ọ̀gá rẹ̀ immunity rẹ̀ ó tó tán. Ǹjẹ́ second term rẹ̀ kọ́ ní í ṣe lọ yìí? Ga Nàìjíríà. Ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n ti máa wá ọgbọ́n ta sí i torí àwọn tó máa kó bá àwọn tí ọ̀rọ̀ máa kàn. Ó dáa ní báyẹn jẹ́ agbọ́n tí àwọn èèyàn rẹ̀ ń sọ wọ́n ń pariwo lé CPC àti EFCC lórí wọ́n ní ẹ̀wọ̀n ń wí chọ́ǹtì àwọn ni àti wípé wọ́n ní wọ́n ń distract àwọn bó lẹ́sẹ̀ wọ́n mú petition upon petition and distract sí àwọn fẹ́ gbọ́ tàwọn bùkátà àwọn ọmọ ìlú àwọn mo bú sẹ́rìn ẹ ti tẹ́ ẹ̀ẹ́dùnbẹ̀. No meaningful development can occur in our state if citizens are persistently distracted by petition, political maneuvering, and attempt to undermine one another. The time has come for political stability and a renewed focus on national economic progress. Also, the National Youth Council of Nigeria, NYCN, is particularly concerned about the situation in Bauchi State and other northern states, where anti-corruption agencies, especially the Economic and Financial Crime Commission, EFCC, are widely perceived to be selectively deployed against opposition-led administrations in some part of the states. This perception of selective justice generates unnecessary tension, fuel political instability, and divert attention from governance and development. It is the firm view of the NYCN that political confrontation, particularly those amplified through the media, are unnecessary, avoidable, and counterproductive. Wọn náà lẹ ti gbọ́ yẹn àyà wa ń sọ fún wípé ìwọ ọmọ kékeré yìí ò ń jẹ́ kán mọ́ ti ọgbọ̀n gbọ̀n pé tán bá rán ni níṣẹ́ ẹrú èèyàn máa fi tọmọ jẹ tí EFCC bá skúùsì rẹ nísìn ó sì kéré jọjọ ẹjẹ́ kó ń bẹ̀ já wa fi léyìí káfíkádé ètò ńlẹ̀ lónìí níbi tí Wike ti ń sọ fún àwọn èèyàn rẹ̀ wípé ó ti wá dójú ẹ̀ báyìí o ẹ mọ́ gba Fubara láàyè kó gbé ń sin politically o pé kò bóun mu ní kékeré o òun náà sì ní gbà fún ǹjẹ́ kí ìsí ọmọ rẹ̀ ni mò ń wò lẹ́yìn ìyá àyá
expose ọmọ yìí sí gbogbo rádaràda báyìí. If you are not a member of this family, we will face you in the field. Yes. If you are not a member of this family, original member, not fake one, we will face you in the battle. Oh, blah, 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 blah. Oh, so let nobody bother yourself. Let nobody bother yourself. We will do what we know how to do. There will be still nothing yet. By the time we finish, they will better go and rest. Because I was hearing somebody say, oh, those who work for Atiku have joined them. You work for Atiku, you couldn't give Atiku 10%. So what is the political relevance? You cannot. You cannot. These are the foot soldiers here. Yeah. We will do what we know best at the appropriate time. We will come back, sit down with you, and see what you feel, what is their own thinking. Amen. And then we can move forward. So don't say I didn't tell you. I've told you that mistake we made in 2023, we shall correct it for the betterment of everybody. So I know where I have gone. I'm not going to see any king or chief. But today, I'll go and see my friend, Abala Lerefe. I know he's a traditional ruler, but I'll go and see him today because we have been friends. People should remember things. I was one who opened the gate. I made the Abala Lerefe of Ogloma first class. Yes, very well. I made the Abala Lerefe of second class. Abala Lerefe of Ogu. There are 8 even Koluju. I did. So people don't understand. This was what no governor could try. But I said I would do it. Yes. And I did it. Yes. Did he have to come down? No. Did he have to come down? No. Yeah. So we are taking decision, no going back. As far as Tinubu is the other one, well, no way. No way. No way. Because if we make another mistake, then go and bury yourself politically. I will not allow myself to be buried. I will not allow that mistake again. So everybody should know. We have taken a decision and we have taken a decision. Ó náà lẹ ti gbọ́ lẹ́nu Wike yìí bí ẹni pé òun lọ lọ́hùn òun ló ń ṣe tẹ́lẹ̀ òun ó ti tún ṣe ẹ̀rù ń bà á ẹ̀ ń bá wo body language ẹ̀ dáadáa òun náà ti mọ̀ pé wọ́n fẹ́ bury òun politically ó sì mọ̀ pé ọwọ́ tí Fubara gbé wá ṣé ẹ wá rí nǹkan kan tèmi tún wá ní lọ́kàn náà ni wípé òun jọ bí ẹni pé Fubara làárẹ̀ Tinubu fẹ́ bá ṣiṣẹ́ torí lọ́wọ́ tán wà yìí Fubara ó endorse ààrẹ Tinubu Wike ó endorse ààrẹ Tinubu ó fún wọn méjèèjì ilẹ̀ lẹ́sìn yìí òun níbọn dá síjà ilé ìmọ̀ torí ó fẹ́ sọ ààrẹ Tinubu lẹ́nu ni ààrẹ Tinubu ò sì lè pè padà wípé kó tún kúrò nídìí ìṣèjọba kan tó wá fún ní suspension mi kò ṣeé ṣe wọn ní fẹ́ ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni wípé òun gan-an tó bá lóun fẹ́ gbégbèsẹ̀ wípé kàn impeach Fubara ní ìsìn ààrẹ Tinubu ò ní gbà fún pẹ̀lú ẹ̀wọ̀ ọ̀rọ̀ sí wa ń bẹ o kò sí táìmù lẹ́ni ni a kàn pín sí mẹ́ta kọ́lá pín sí àbí mẹ́rin àmọ́rọ̀ bọ̀ lọ́la gan-an ni bẹ́ẹ̀ náà ni lórí ti bọ̀dà Trump ariwo pọ̀ lórí ẹ̀ àwọn èèyàn ti ń pariwo Russia náà ti pariwo China náà pariwo ṣùgbọ́n kò sí tán ṣe oníkálukú wọn náà mọ̀ bá ṣe ń fẹ́ràn sẹ́nu tán ń wá tì Russia ń ṣe tiẹ̀ ní Ukraine China náà ń bá Taiwan fa tiẹ̀ bí kí China gba Taiwan ló ṣe ń ṣe wọ́n wá ń jọ bí ẹni wípé àkùkọ gàgàrà kò fẹ́ kí kékeré kọ báyìí o àwọn àkùkọ ńlá wọ́n fẹ́ mọ gàba lórí àkùkọ kéékèèké ẹ wò wọ́n fẹ́ lé àwọn àkùkọ kéékèèké léré ni ẹ wà á rí bí àwọn àkùkọ kéékèèké ó ti mọ sá kìtì kàtà wọ́n wá mọ sá sábẹ́ àwọn àkùkọ gàgàrà sì rè mélòó ni wọ́n ná lórílẹ̀‐èdè àgbáyé àwọn mẹ́ta náà ló léwájú China Russia àti Amẹ́ríkà